I feel alright, London láwà. Oya feel alright, UK láwà. Orin mandate ọ̀yàn mandate náà kọ fún Ààrẹ Olódòdẹ. Èmi expect kan kọrin bọ̀dá Wàsíù. K1 fún wọn ká fi welcome wọn. Ààrẹ yìí ti wà London fún state visit tí ẹnu ti ń kùn wọ́n lé lórí láti bí ọjọ́ bíi mélòó kan. A ti ń sọ ó ti wá ṣẹlẹ̀ báyìí ọjọ́ ní pẹ́ ìpàdé kì í jìnnà. Àwọn tẹ́ ẹ rí yẹn ọmọ Nàìjíríà tán welcome Ààrẹ Olódòdẹ pẹ̀lú orin ọ̀yàn mandate ṣùgbọ́n àwọn èèyàn wá ń tẹnu àbùkù lù wọ́n Sowore náà lóhùn rẹ̀ jákèjù pé wọ́n ń pa lọ́tún ikú ń pa lọ́sì ní ilẹ̀ Haúsá àti káàkiri Nàìjíríà pàápàá jùlọ lánàá ìyálẹ́ àná 23 ló kú tí ọ̀pọ̀lọpọ̀ farapa yánnayànna lórí ìṣẹ̀lẹ̀ àdó olóró tó ṣẹlẹ̀ ní Maiduguri wípé ṣé kò yẹ kí Ààrẹ Olódòdẹ padà. wọ́n wẹ̀yìn wò wípé ó tó ń tán fi ń káńsù irú ìpàdé bẹ́ẹ̀ wípé tán bá káńsù ẹ̀ pé a bu ìkún wọn láyé àti lọ́run wípé kíngì fúnra rẹ̀ gan ó lè ní ó dá òun kúkú ń bọ̀ ní Nàìjíríà wípé wọ́n wá ń ṣe yẹ̀ẹ́yẹ̀ẹ́yẹ̀ wọ́n ń ṣe fẹ́fẹ́rìtì lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ náà la gbọ́ wípé bookings àwọn èèyàn ti búùkù lọ rẹpẹtẹ wọ́n ní booking pa booking jẹ ní gbogbo hòtẹ́ẹ̀lì pátápátá ọmọ Nàìjíríà wọ́n ya síbẹ̀ ni mo ní opportunity wà lára rẹ̀ mo ní Ààrẹ Olódòdẹ cannot divide himself into different places ẹ jẹ́ kán lọ ṣùgbọ́n kán mọ̀ pẹ̀ dé torí tó ń ṣẹlẹ̀ ńlé kọjá bẹ́ẹ̀ o. UK náà láwa ti rí arákùnrin kan tí ń ṣàròyé níbi tí ti ń ra epo fúnra rẹ̀ ó ní ẹ wo iye lítà tó ń rà o ẹ wo iye tó ń rà o wípé ẹ convert ẹ sówó yín Nàìjíríà wípé ẹ ń gbádùn Nàìjíríà ó wá ń kọrin Fẹlá sọfà forward wípé ìnira àti ìjìyà ló bá dé fún gbogbo àwọn táwọn ń gbé UK mo níwọ nìyà ń jẹ ya ó jẹ àwọn tèmi tó wà ní UK o àti wípé bẹ́ẹ̀ bá ń ṣe exchange rate tẹ́ ń fi Nàìjíríà wé UK ẹ ṣe máa fi economy standard of living owó táwọn èèyàn ń gbà lóṣù kẹ́ máa fi wé náà bọ́ bá sú ọkọ̀ padà lé. So I chop belle food today. I say make I fill my tank. No see how much one fill the tank. No dey fill am dey go. No see. I go hear when today. Hey, UK life. Suffer. And this is what they call suffering and smiling, but we still want to live here. Wow for you. Yeah, it still they go. Yeah, it still they go. Oh, young Paulo. It's still going. I'll be go do one 5G this weekend though. Now I shop all my fuel though. Where I want refuel. Jesus, what my in-law? Madaku. My grandma told me still anybody. My in-law. Hey, Ari. Oh, in-law. See him. You see they go. Yi. Ọpẹ́ o. Then ya pọ́nkún. Then pọ́nkún dáadáa. Kí n pọ́n dé ẹnu ẹ̀, máa pọ́n dẹ́nu ẹ̀ ni. Kó gba £100 kí n mọ̀ £100 ló fẹ́ gbà. Ó lẹ̀ £100 ló fẹ́ gbà. Kó kú gbà. Èyí tí mo pọ́n náà ti tó. Èyí tí mo pọ́n ti tó £97 for 53 litres. Abeg, how much be 53 litres for Naija? I go like me somebody help me check how much be 53 litres for Nigeria. Ó mà ṣe o bọ̀dá ìsọ Yorùbá lẹ́nu abájọ tó fi ń bú àwa Yorùbá lórí ọ̀rọ̀ bọ̀dá yìí mo mọ̀ pé àwọn ẹbí wọn gan ojú ọmọ gbà wọ́n tì fún bọ̀dá yìí ni àtàwọn tó bá mọ̀ àwọn ọ̀rẹ́ wọn kí lẹ̀ ń ṣe àtàmọ̀ lé lórí èlò náà ń ta epo sówọ́ €2 ni £2 pound lẹ̀ nọ́mbẹ̀ £1 and kìíní kan àbí pẹ̀lú calculation tó lóun ṣe tó ní òun rà ní £97 tóun ra 53 litres ó lè mọ́tò bẹ́ẹ̀ Nàìjíríà ṣùgbọ́n má fi Nàìjíríà wé ẹkọ́nọ́mì UK ṣé wọ́n lè ta epo ní £2 ní Nàìjíríà bọ́n ṣe ń ta káàtì ẹ̀ ní £2 náà ń ta ní UK ẹ̀jẹ̀ á fi sí £2 ṣé wọ́n lè ta epo ní £2 owó ìfìdíjálẹ̀ ẹ̀ ń ṣàyọ̀nú ẹ̀ rà ní ẹ̀ ọ̀hún pé owó Nàìjíríà tí yóò dá lójú ọmọ ṣerú exchange rate bẹ́ẹ̀ bá sì ṣe èèyàn lè ṣe comparison ṣùgbọ́n ṣé mọ́ gbogbo nǹkan ìlólówó oṣù rẹ̀ ń bẹ̀ èlò lówó oṣù rẹ ó bá di bí owó oṣù ẹ mọ garangba náà ẹni UK dájú Nàìjíríà lọ bẹ́ẹ̀ bá ṣẹ́wó sílé ṣùgbọ́n wàá di kó repo ní ìsìn òun sáré ṣe é ráwọn tó bá ti wà ń lo òyìnbó tó sì ń lo mentality wípé tí n bá ṣe ilé sí Nàìjíríà wọn àti ìdè lo òyìnbó lọ́dọ̀ tèmi ẹ mọ́ bínú. Allahu Akbar Allahu Akbar Allahu ìgbọ́lọ̀ ń tóbi o Allahu Akbar mo mọ̀ gbé wọnú mọ́sálásí kó tó di pé wọ́n ó sì atótónu sí kẹlẹ́mọ́ tó ṣẹlẹ̀ àfáà kan ló líìdì irun ṣùgbọ́n sádédé wọn gbọ́ nǹkan kan mọ́ ó mórí lọlẹ̀ kó lè dìde mọ́ wọ́n wá ti kófìrí pé nǹkan kan ti ṣe ẹ̀mí rẹ̀ ní ẹni tó gba irun lọ́wọ́ rẹ̀ ló ń bá gba shift irun lọ́wọ́ rẹ̀
ló bá ń ké lóhun rẹ̀ bá ń gbọ̀n níbi tó ti ń pe ìrun ibẹ̀ láti mọ̀ pé àáfàá yẹn ti jọ́lọ́run ní pé ṣùgbọ́n àwọn èèyàn wá ń pín fọ́nrán èké wọn ní kò yẹ kó rí bẹ́ẹ̀ mo ní kí ló dé sẹ́yìn ní ọlọ́jọ́ ẹ̀yin kọ́ lọ lọ́jọ́ náà ọlọ́jọ́ ibi tó ọlọ́jọ́ dé báwọn nìyẹn wọ́n ní sẹ́mi ò rí nǹkan kan ni mo ní ẹ̀sẹ̀ àwò wọ́n ní ó yẹ kán dù mo ní òótọ́ mọ̀ ni wọ́n ló yẹ kán dù wọ́n ní kò yẹ kán fi ẹ̀sìn ìwòran wọ́n sì lè dù ú bóyá ẹ̀mí rẹ̀ ló kàn rọra bóyá ó kàn sẹ́mi díẹ̀ ni oníkìní kan tó yẹ kán ṣe fún pápápá ó yẹ kán dù ú ẹ wá kírun tán bóyá gbà yín ó ti wá lọ ẹsẹ̀ wá ń dù ṣùgbọ́n mi mú ní òní sọ nǹkan kan lé lórí kan wọ́n tún sọ wípé a tún ń sọ̀rọ̀ ẹ̀sìn wọ́n yé pẹ́ bua. wọ́n tún tó mọ̀ pé alárabòsí ẹja kò mẹ́ẹ̀ jáde lé Haúsá ìkan lára àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ asòfin wọn rèé ò ní Nàìjíríà ó wá padà lé ó lóun fẹ́ lọ ṣe empowerment ǹjẹ́ rí kíní tó wà lọ́wọ́ rẹ̀ kíní tó fi ń kùlù bọ̀. Olórí téèlù tí ò sí nǹkan kan nú agbárí wọn mẹ̀dúlà ọ̀blangata wọn zero ó gbòfo òun ló pọ̀ nú àwọn olórí yín Nàìjíríà ẹ̀wọ̀n tí Asínwìn rẹ̀ fi ṣe empowerment kí ni kàn fi ṣe empowerment ni o kì í ṣe pọ́ kàn á fún wọn ẹgbàgbé o àti wádìí ẹ̀ dáadáa o empowerment kí ni kí wọ́n fi ṣe o kán máa fi kùlùbọ̀ ajá kò bí èèyàn ìpẹ́ lórí irú níùsì. ọ̀dà ilẹ̀ Haúsá náà la sì wá o ìròyìn tá a gbé lánàá nípa àwọn báńdíìtì tí wọ́n mú kíní sákàtà wọn ìkànnú àwọn ọmọ àgùnbánirọ̀ tí wọ́n ti san 10 million ṣùgbọ́n tán ní kán rè ra báìkì 3 wá àárí fọ́nrán ẹ̀ lánàá fọ́nrán rẹ̀ rè báyìí ẹ̀ ra àwọn kan lábẹ́ igi wọ́n láwọn ni wọ́n kó báìkì tuntun ìwá ibi tí wọ́n ti ń yẹ̀ wò tó ti ń wò pé so dáa sí ò dáa àbọ̀ fàdó olóró sára rẹ̀ mo kàn ń rò náà ní o mo á wò pé ìwọ Ọlọ́run fọ́nrán rẹ̀ rẹ̀ àkànní ká fi ṣe update fún ròyìn tàná ni o ó lágbára Nàìjíríà bẹ́ẹ̀ bá rí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Bọ̀rùnú náà gbọ́ ẹ̀wọ̀ àwọn tí wọ́n gbé wá náà wà lábẹ́ igi yẹn wọ́n wá fi san ransom ó tún ṣiṣẹ́ fi ó kó bọ̀ sára. ọ̀rọ̀ bàbá nínú àkójọpọ̀ ròyìn gbogbo kúlẹ̀kúlẹ̀ àti update lórí ti Bọ̀rùnú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá àmúbọ̀ wá fún yín. ọ̀rọ̀ níbàyẹn jẹ́ àdọ́dọ̀ under my foot káfẹsẹ̀ kan yà ń bẹ́ẹ̀ níbi tí a ti gbọ́ fọ́nrán kan tó ṣe tipẹ́tipẹ́ ó ní kan tó ń bá rí $1 billion and $50 million wípé òun máa tún gbogbo north east ṣe ń lẹ̀ Haúsá mo wá ní látijọ́ ìsí ò tí ì rí náà ni. Was $1 billion and $50 million. $1 billion and $50 million. Give me half of this money. Believe me, I can wipe up every crisis in the Northeast. Just have not even the whole. Just give me $500 million and see what I can do. But they have so far generated only $268 billion. Even that $268 billion, believe me, I can make this crisis in Borno a thing of the past. Everybody dying, wọ́n ti make things of the past. In fact, ó ti di things of the future. Mọ́ wọn lọ́wọ́ ṣé kò tí ì wà ríru owó yẹn látìgbà tó ti di second in command. Ọ̀dọ̀ ẹ̀kọ́ là ń lọ, ọ̀dọ̀ Sowore là ń lọ báyìí níbi tí wọ́n ti ń jó, wọ́n ti ń yọ ẹja àkọ́kọ́ gbọ́ bínú wọn ṣe ń dùn kí n tó wá sọ tó fà á. Ká tó wá sọ̀rọ̀ lé bí Sowore ṣe kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ibi tó bí lánàá. Ó ti kó jẹ. And that as a result, I committed a crime known as cyberbullying or cybercrime, according to a 2015 crime that was promulgated into law and signed by Goodluck Jonathan before he left office. That was the basis for the seizure of my passport as a condition for bail. Since January 2025, I've been able to leave Nigeria because of this very useless case. Anyway, kéèsì pà lọ́rùn Sowore mi ò mélèé tó win níbẹ̀ o ṣùgbọ́n nígbà tá a wá ṣèwádìí tá a wá lẹ́jìn wọ́n ní eléyìí tó gbé kojú ẹni tó jẹ́ former IGP Ẹgbẹ́tókun mo ní nígbà tí Ẹgbẹ́tókun ti kúrò lórí oyè wọ́n da ẹjọ́ nù náà ni wọ́n ní tó ṣẹlẹ̀ nìyẹn wọ́n da ẹjọ́ yẹn nù ní ṣùgbọ́n ti DSS àtòun àti DSS tán sì jọ ń fà wọ́n ní tán fẹ̀sùn cyberbully kan wọ́n ní wọ́n sì wà lórí ẹjọ́ yẹn ṣùgbọ́n bí tá à ń lọ kọ́ nìyẹn torí Sowore gangan oní áńgẹ́lì òun gangan ló mọ̀ jù òun gangan ló mọ̀ èèyàn chastise òun ló mọ̀ èèyàn báwí nǹkan kan ò mẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀ lákàtà tiẹ̀ ó sọ̀rọ̀ kan lánàá à ń bọ̀ ń bẹ́ o ṣùgbọ́n látàná ìlàwọn lọ́lọ́run ti rán àwọn oníṣẹ́ wọ́n ti ń jíṣẹ́ fún orí Sunday Igboho ó ti mú Sowore ẹ sì mọ̀ pé Sowore náà lágídí agbẹ́kùndú sí fún o àwọn òwò Sowore ńlẹ́ o ẹ bá tó tónu wa náà àkójọpọ̀ ròyìn ṣùgbọ́n ẹ já fẹlẹ́ ìtẹ́lẹ̀ níbi tí àwọn obedient pàápàá jùlọ Mama P
ló kọ́kọ́ wọ̀n fún Sowore ó fi kó bí owó ó fi wọ̀n fún báyìí ni ó sọ ọ̀rọ̀ jágbajàgba sí ẹ wá jẹ́ àgbọ́ lẹ́nu Sowore fúnra rẹ̀ toró lòun ò ní dá Mama P lóhùn arákùnrin kan náà sọ̀rọ̀ sí àmúyẹn bọ̀nù abala ń bára yìí òun àti Saheed rẹ̀ àmúwọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ bí tí Sowore ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ibi tó bí lánàá ó ń bá Mama P wí torí ó sọ̀rọ̀ kan sí Obidient ẹ sì mọ̀ pé Mama P Aisha Yesufu àti gbogbo àwọn gúnsì wọn àti Peter tí wọ́n sọ wípé eré burúkú làwọn olórí yín ń ṣe gbogbo wọn jọ wà ní cruise under Obidient ni Mama P ló wá jáde tó wọ̀n fún Sowore wípé kí ló dé tó ń sọ̀rọ̀ sí Obidient tó ń sọ̀rọ̀ sí ọ̀gá àwọn tó jẹ́ Peter Obi ẹ jẹ́ á gbọ́ bó ṣe sọ wọn wà pàkíyèsí yín sí níbi tó ti kọ́rọ̀ rẹ̀ jẹ́. She's entitled to her opinion. I think if I live for anything at all, it's the right of people to freely express themselves. I know that the people who know the truth cannot respond, so they use people like her who have less understanding. You know, I respect her. We've done a bunch of struggles together, but I think what is lacking is consciousness for some of them. They still haven't reached that level of consciousness to be able to understand when people are truly deceiving them. But I've passed that stage, so I cannot be exchanging words with her over what is clearly her right to respond to something that is maybe she's one of the people agitated as well, that she's been lied to, but she hasn't snapped out of that condition, and the reaction is to throw tantrums. But like I said, I totally respect her right to freely say whatever she wants to say. I'm talking to Peter Obi, not Mama P, and I maintain that Peter Obi knows that he's a package fraud, and he came to defraud people in this involvement in politics. He knew where his heart is, that he's with the people who destroyed Nigeria. He's one of them. But he has fooled so many people to believe that he's different. But he has shown you enough trajectory to tell you that where he is today is where he has always been, with the destroyers of Nigeria in ADC, Babashir, Walawa, the Amichis of this world, Malami. If Buhari was alive, Peter Obi would be in the same political party as Buhari today. That's the truth. And don't be surprised if he tells you that he has now reconciled with Tinubu and joins the APC. Don't be surprised. Most of his people have already joined the APC. Ask yourself, all the people they took to the National Assembly with Labour Party in 2023, where are they today? They didn't even go back to their former party. They went straight to the APC. And you know what it takes to join the APC? Your sins are forgiven, and you are paid 250 billion naira if you are governor. If you are senator, I think it's about 250 million naira. And you get all kinds of packages that gives you immunity for crimes that you have committed. I didn't tell you yesterday that the Bauchi governor ran to APC because his accountant general is facing trial in the same courtroom. They are holding that one by the case will gradually fizzle out. That's why I said thieves cannot criticize thieves. So just accept the fact that you lied to Nigerians. You presented a fake candidate who has no agenda, no manifesto, who has no ideology. And you can lie to people once, but you can't fool people twice. I was never even fooled once, so I'm different. I never accepted your Peter Obi package. I could see it from the distance that I knew it was fake. You didn't need to tell me. I knew that as far back as 1989, when I was 18 years old. I have a... Sowore ló mọ̀ jù, òun ló mọ̀ fake, òun ló mọ̀ original. Ó dáa tí bàbá wa Sunday Igboho bá wa sọ wípé àwọn ò fẹ́ kí fake wá sí ilẹ̀ Yorùbá Sànjà Yorùbá o. Ibi tí Sowore ti ń kọ́rọ̀ ara rẹ̀ jẹ̀rẹ̀ o torí n tó sọ ọ̀rọ̀ tó sọ ránṣẹ́ sí Sowore sí Peter Obi àti Àtíkù gan. Tí Sunday Igboho sọ kò tó ìlàrin àbí ìlàjọ ọ̀rọ̀ Sowore sí wọn o. Stand on what is right, whomever is affected. And nothing makes me change my position because you insult me, It's part of what comes with the territory of speaking truth to power. And sometimes speaking truth to power is as dangerous as speaking truth to the powerless. Because a powerless person who is not conscious is as dangerous as a powerful person who also is not conscious. And that's why Nigeria is today. You still have a majority of our people who are powerless but unconscious. The moment their consciousness is raised, they become powerful. And they can dismantle the real power that is few people in power who are holding the country to ransom. Yes. Ọlọ́run ọba mọ̀ gbogbo ohun tí Sowore ń sọ yìí ó mírọ̀ ara rẹ̀ ni iwájú mírọ̀ ló wà ó mírọ̀ ara rẹ̀ ní báwí ó gan ni powerless tí ò ní consciousness. It has a lot of implications. Nǹkan Sowore ẹ̀rí pé tí kọ́ran rẹ̀ jẹ́ mú bọ́ ó ṣe ní mọ́ respect right Mama P wọ́n bá sọ̀rọ̀ sí ọ wọ́n yẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáwọn èèyàn mọ orúkọ tó ń pè wọ́n mọ àwọn tó ń pè lọ́dẹ̀
nítorí pé wọn náà ń jàjà justice ọmọ pé èèyàn lọ́dẹ̀ torí pé èèyàn ń jàjà justice ó ti pé Tinubu lọ́dẹ̀ ó ti pé wọn ní orúkọ fools kò sí orúkọ tó lò tán nítorí pé ó ń jàjà justice ìjà tán ràn tó yẹ pé fúnra rẹ̀ ló ń dájà. Ẹ wá wo ohun tó sọ sí Peter Obi torí a respect yẹ lórí ìkànnì tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti sọ respect nù lọ́dọ̀ tèmi o. Ó ní Peter Obi ó ní fraud ni ó fẹ̀sùn kàn án pé ṣe fraud ó ló ti join gbogbo àwọn kìíní ó sọ̀rọ̀ sí Peter Obi kéèyàn tó lè pè yàn ní scam fraud ṣé ń gbọ́ Peter Obi yẹn ní Sunday Igboho ní tó kàn sọ bí àwàdà lánàá gbẹ́ àbẹ̀ gbọ́n kankan o Tinubu nìkan la fẹ́ gbọ́ o anybody ò bẹ̀rẹ̀ wá sí kò lóhùn ó pa wọn o kò lóhùn ó gun wọn o wọ́n ti táàmù ẹ̀ wọ́n ti bá a ṣe definition ọ̀rọ̀ rẹ̀ wọ́n ló ń sọ̀rọ̀ jù àwa gbà bẹ́ẹ̀ àgbà àyànmọ́ kíní wa nù àgbélébù ti ànù bàbá sì pé wọ́n ṣàkíyèsí kì í sórí agbágbé láti pè tó ra respect yẹn gan fún tó ṣe fún wa àwọn ti Sowore náà respect tí àwọn ò ní fi Sunday Igboho wọlé rárá bàbá pé bàbá wa ṣàkíyèsí a lọ pè nínú yẹ̀wò ni ọmọ sọ ọmọ ọ̀rọ̀ iná tẹ ló mọ̀ sọ jùjùjù náà ló sọ débi tí ó láàmìlaka lórí ìran Yorùbá o tí gbogbo ayé mọ̀ o tán mọ ìtumọ̀ Yorùbá nation tí mo fẹ́ sọ náà nìyẹn púpọ̀ ti kọ́rọ̀ rẹ̀ jẹ́ nígbà tí bàbá Sunday Igboho kàn wá rọra sọ̀rọ̀ yẹn ẹgbẹ́ ọ̀rọ̀ Sowore kẹgbẹ́kẹgbẹ́ tó sọ sí Peter Obi bẹ́ẹ̀ náà ló ń sọ bẹ́ẹ̀ ó ń sọ Àtìkù náà o bá Sunday Igboho sì dárúkọ rẹ̀ nú ọ̀rọ̀ tó sọ lánàá torí kò tiẹ̀ rí gẹ́gẹ́ bí ìkànnú àwọn tí wọ́n fẹ́ díje tó fẹ́ ṣe presidency àárí rárá ó yẹ kó mójútó revolution ni kí ló mọ̀ sọ pé ó fẹ́ tún ṣe presidency sí nígbà tó lóun wá revolution òun náà sì rè ní 2022 òun náà ló jáde lọ́jọ́ sí tó ní òun tó pe Yorùbá nation ó pe nígbà tó take it back tó fẹ́ declare fún 2023 ní 2022 gangan l'Abuja ó pe shiite ó pe àwọn mùsùlùmí shiite tán gbé kíníkiri àsíá Palestine àti Iran ní ìsìn ó pe ipobu pé kàn fi ara balẹ̀ pé referendum tóun bá ti jẹ president òun máa carry wọn along ìwọ fẹ́ kàn padà sínú Nàìjíríà nígbà yẹn o ó fẹ́ kàn padà sínú Nàìjíríà ẹ lọ Google ẹ wà lórí Google take it back nígbà tó declare fún presidency in 2020 fún 2023 2022 ló ṣẹlẹ̀ ó dà kú December ìwọ fẹ́ kí wọ́n padà sínú Nàìjíríà sódà wọ́n á wá referendum Sunday Igboho wá padà ní ìsìn ara referendum n tá máa rí gbàjú referendum lọ wà ń bínú wọ́n wá sọ̀rọ̀ wọn dákọ̀ rẹ̀ wọ́n ti rí ọ gẹ́gẹ́ bí presidency candidate àwọn tán dárúkọ méjì gan Àtìkú àtòbí àwọn èèyàn ò dán àwọn tó jẹ́ àsọmọgbé wọn gan ti ń tẹ̀lé wọn bíi Mama P bí nǹkan kan wọ́n dá Sunday Igboho ló wọ́n kàn ń wò pé ó nọ́mà èèyàn máa sọ bẹ́ẹ̀ eré ní í ṣe ìwọ tán dákọ̀ ló wá gbé ọ̀rọ̀ sórí ó wá ń gbèjà Peter Obi àtàtìkù tí wọ́n ń bú táwọn tí Peter Obi fi wá ń fún jẹ fún ọ ayẹwo ẹ bàbí tán ti fún jẹ tán ti pè ní content creator wọ́n kọjú ẹ̀ báyìí ni kì í ṣe pé wọ́n sọ síra wọn lórí wọn kọ lẹ́tà síra wọn wọ́n jọ dúró báyìí wọ́n jọ ń sọ fúnra wọn ni à ń bọ̀ lórí ẹ̀ kò ti wá kọ́rọ̀ rẹ̀ jẹ́ báyìí n tó mú wọn mọ̀ pé Peter Obi ní fraud ibi tí mò ń lọ nìyẹn tó ń pe Peter Obi ní fraud Sunday Igboho pé Peter Obi ní fraud ó kàn ní àbẹ̀rí o torí Tinubu ló ní territory òun la máa dìbò fún tó ń sọ nìyẹn kò ní kán mọ́ rìn abẹ́ gbọ́ tó sọ verbally pé ẹ má gbé mọ́tò ẹ má wọkọ̀ wá bí ọ̀pẹ́ bolo ṣe sọ fún kinní lọ́jọ́ sí pé tó bá wá on his own ni so sọ bẹ́ẹ̀ wípé kó mọ̀ wá ṣebí lórí ọ̀rọ̀ ìdìbò ní ìtumọ̀ tí Sunday Igboho ń sọ náà ni á gbèsè lẹ́yìn inú yẹ̀wò láti bára wa wí wọ́n ní ká bẹ́ràn wí ná wọ́n ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná ká tó fàbọ̀ ládìẹ inú yẹ̀wò bàbá àtọmọ láti sọ̀rọ̀ ara wa àmọ̀ pera wa sákìyèsí àní gbédèta àti gbọ́n bá ní Sunday Igboho ń sọ̀rọ̀ ju àwa náà mọ̀ bẹ Ọlọ́run ni kó fún wa ní etí ìgbọ́ tá a fi mọ̀ gbọ́ ọ̀rọ̀ dáadáa ọ̀rọ̀ jù bó ń bá ń sọ̀rọ̀ ju àwa náà mọ̀ gbọ́ ọ̀rọ̀ jù torí ní tí Bíbélì sọ ni pé ká yára láti gbọ́ ká lọ́ra láti sọ bọ́n náà bá wa ń tẹ̀ lọ́n sọ̀rọ̀ jù lọ́dọ̀ tí yín Ọlọ́run ó fà wá náà ní sùúrù tá a fi mọ̀ gbọ́ jù òjùbá náà lọ ẹ jẹ́ àdẹ́dó. He's using the Mopo to do. He's using Mopo to do the wrong job. Look at betrayer. Look at the betrayer. Is it See betrayer. I don't You are owing me. You are owing me money. You are owing me. You are owing me. I sold my God to do election for you. I borrowed money for you. The way you borrowed money from Sowore and everybody. You are a betrayer. Billy, you are a betrayer, Billy.
Look at it. Look at him. You are a betrayer. You are a betrayer, Bini. Ó rà wá àdìpẹ́nu Abala Lerefe torí ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho kan lára ẹja wá dé tẹ́dó lẹ́rí yẹn o ṣùgbọ́n Benin náà láwa jurisdiction Edo náà ní Edo State níbi tá a ti rí tí wọ́n mú lẹ́tà ẹ̀sùn ránṣẹ́ wá sí wọ́n fi ránṣẹ́ sí àdírẹ́sì Peller mú ní kí ni Peller tún ṣe. Meanwhile ọ̀rọ̀ Peller pín sí méjì o arábìnrin ó dà pé ó ṣe àwọn alálẹ̀ Edo báyìí ọmọbìnrin kan náà wà tá à ń gbé bọ̀ nínú àkójọpọ̀ ròyìn ọ̀rọ̀ sóhun àti ẹ̀ lọ́jọ́ sí. Wọ́n ní Peller bá ń ta sí ó ṣàṣe fídíò ẹ̀ ó tún ṣó fídíò yẹn lórí agbègbè ìyún ti lọ ilé ẹjọ́ o ó ti fìwé ìpẹ̀jọ́ pé Peller bó tiẹ̀ jẹ́ wípé náà ti fẹnu ara rẹ̀ sọ tẹ́lẹ̀ wípé òun ò ní interest nínú owó Peller ṣùgbọ́n òun fẹ́ kọ́ lọ́gbọ́n ṣùgbọ́n ní ìsìn wọ́n ti ń béèrè owó 375 million náà fi pé Peller lẹ́jọ́ ṣùgbọ́n ibẹ̀ kúkọ́ là ń lọ báyìí apá kejì nu apá kìíní làámù wánú Abala Lerefe Peller rìnrìn àjò ẹ mọ̀ bí ṣe máa ń ṣe nínú ayọ̀ àti dùnnú ṣùgbọ́n ìmọ̀ ṣe kọjá ààyè rẹ̀ ń gbà mí sórí ẹ̀ mọ́ sọ pé kò sẹ́ni tí ó mọ̀ rìn torí rẹ̀ ò ní mì wọ́n ní Peller tún wá lọ sí ààfin mo ní sí òsọba ń lé ni sọba ò mọ̀ pé ń bọ̀ ni wọ́n ní àfibọ́n ṣe kọ lẹ́tà sí wípé kó padà wá o kó wá jẹ́jọ́ o pé tí ò bá wá wọ́n ti suspend ìkànnú àwọn ìyàwó ọba wọ́n sì fẹ́ lé kó wọ́n fẹ́ banish ẹ̀ kó láàfin wípé bọ́ bá ń fi kíní ṣeré wọ́n bá ń fi ààfin ṣeré ńlẹ̀ Yorùbá wọn ò fi ṣeré lọ́dọ̀ tàwọn ò wípé chief tó sì ṣe atọ́kùn bó ṣe wá tó ń rá bàbà tó ń pariwo kiri wípé àwọn ò mú mo ní àwọn ọmọ ọba náà rèé ò tán so mo ní bóyá ọba ti wo fọ́nrán yẹn ọba ò láìkí bí àwọn ọmọ rẹ̀ ṣe múra bọ́n ṣe gbé wọn sórí agbègbè wọ́n ní culture tradition mo ní ṣe tradition tó wá ń fẹ̀ ni ó ní ṣe báyìí ó ní fàyàn mọ́ra bọ́ ò ní ṣe ó ní ó bá yín ṣe kí wàá ní gbogbo eléyìí kí ṣe ẹjọ́ Peller ni pé wọ́n mú wọ gbogbo ibi tí wọ́n mú wọ̀ kò sì kọjá àyè rẹ̀ kò fẹsẹ̀ kò fi pátá ibi tẹ́ gbére yín sí kò fi ta kò rí èèyàn fínú ọ̀rọ̀ rẹ̀ wá ní kò yẹ ibi tán mú wọ̀ gbogbo ibi bí wọ́n ṣe ṣe fídíò tó bá jóyìnbó ló wá látòkè òkun tẹ́ mú wọ gbogbo ibi tí cultural kìíní wà ṣe sọ wípé nǹkan ṣẹlẹ̀ irú preservation àṣejù wà lọ́rọ̀ yín níbi ní àṣejù wà lọ́rọ̀ yín ṣé ẹ̀bí ọmọ ọlọ́mọ wà ní gbogbo ibi tán mú wọ̀ òun gan náà kó mọ́ rè forí rẹ̀ kún tí ó ṣe òun náà ń wọnú gbogbo ọmọ dira kan tó mọ̀ wọ anywhere ọmọ dira ìmọ̀ fi kíní ṣeré ní kíní ọ̀sán gangan náà wọ́n gbẹ̀yẹ níbi ní. bẹ́ẹ̀ náà ní bàbá dénú àkójọpọ̀ ròyìn á padà sórí bọ̀dà Fẹ́mi Fani Káyọ̀dé níbi tá a ti gbọ́ tó sọ wípé Luck ti fẹ́ run against him níbi tí wọ́n gbé wọn lọ gẹ́gẹ́ bí ambassador ní Germany wọ́n ní àwọn ẹgbẹ́ kan wọ́n dìde lòdì sí wọn wípé àwọn gangan ní Goliath níwájú rẹ̀ o. náà ni wọ́n ní àwọn ní òkè ńlá níwájú Zerubabeli wé àwọn ò ní jó ráyè lọ àwọn ò ní jó rọ́nà kọjá wípé àwọn ò ní gbà kí ìjọba Germany kan absorb ẹ̀ gẹ́gẹ́ bí ambassador Nàìjíríà torí ọmọ Nàìjíríà làwọn. kí lóun náà wá rí lọ́bẹ̀ tán fi garu ọwọ́ ẹ wo ẹ̀rí mẹ́ta pọ́nbélé náà múlẹ̀ ẹ gbọ́ nú àkójọpọ̀ ròyìn. ẹ tó wá kó fẹ́ jagun ẹ̀sìn ẹ̀yẹ ọlọ́pàá àwọn àtẹ̀bá tí wọ́n ti ránjú tí ń búyàn lẹ́ni nẹ́ẹ̀tì ẹ kó wa lọ ìránì á lọ jagun ẹ̀sìn bẹ́ẹ̀ gbogbo akúkú kú dànù. mo láàyà èmi ò bìlí ìpele Haúsá lélẹ̀ àwọn Haúsá ò wá iye ẹranko tó ìnà nínú agbádá kì í mọ̀ ṣe Haúsá nìkan náà wọ́n wé orí báyìí wọ́n mọ̀ wé láwọn Áfíríkà míì náà ó lè jẹ́ Mali àánú agbádá lẹ wá ń rọ oúnjẹ sí wọ́n fi ṣe yín ni. níbẹ̀ jẹ́ ayábàrà ní Ìgbínẹ̀dọ̀ college níbi tí àwọn ọmọ skul ta ti rí wọn tí wọ́n búlì ìkànnú àwọn kọ́líìgì wọn a sì gbọ́ wọn ní wọ́n ti fà wọ́n lé ọlọ́pàá lọ́wọ́ ṣùgbọ́n àwọn aráàlú láwọn fẹ́ mú ojú àwọn débẹ̀ àwọn fẹ́ rí wọ́n dọ́dọ̀ ọlọ́pàá wọn láwọn ò bá wọn bẹ̀. wọ́n bá yí a lọ skul yẹn wọ́n kẹ́sẹ̀ lẹ́sẹ̀ pé ẹ produce àwọn ọmọ yìí ẹ lè fi dúdú pe funfun fún wa. And there's information outside that these people have been expressed several times. Do you know that this has been happening in this school before now? Yes. Okay, what we know. We have yóò sì dá fún àwọn tó lọ yìí bóyá ẹgbẹ́ ni wọ́n o bóyá àjà fẹ́tọ̀ ọmọnìyàn ni o bọ́n ṣe máa dáwọ́ bo kéèsì nìyẹn ẹ jẹ́ kó ń bẹ arábìnrin lágbọ́ tó ń pariwo nu márùwọ́ ẹ̀ràn lọ́wọ́ kí ló sí ọ
ṣé Màdúgùrì ìwọ náà wà nú àwọn tí nǹkan bá ní? Ó ní rárá, ó ní tírélà ló gun ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n dàbí ẹni wípé ó wà láàrin àwọn tí wọ́n ju àdó olóró. Tẹ́ ẹ bá rí ẹsẹ̀ bó ṣe bàjẹ́. Ọlọ́run. Àǹtí. Àǹtí ẹjọ́ wá máa bọ̀. Àǹtí ẹ mọ̀ lọ. Àǹtí ẹjọ́. Àǹtí. Tó bá ti fẹ́ kẹsẹ̀ mi kọ́ jọ kọjá wà láìfù. Láìfù mo níjì. Láìfù mo níjì. Mo ti gbàgbé mi lé ṣiṣẹ́ mọ́. Ẹjọ́ pé wọ́n ẹjọ́ mo sọ̀rọ̀. Àǹtí yóò gbọ́dọ̀ lọ. Ọ̀nà mọ́nà tán, mo lọ gbàṣọ fún kọ́sítọ́mà mi ni o. Tó bẹ ṣe ń bọ̀ wáyé. Bísí mi sì rí lẹ́yìn. Ẹ lè rí abẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́. Alọ́ lọ gbé glove. Ṣàwámà èèyàn mélòó ti pa ń bàdàn báyìí. Gbàdán fẹ́ pa wá, wọ́n fẹ́ ṣe yánmayàmá sí wa ń bàdàn, a ṣe ń jẹ fún wọn. Mo pa 32. Ó pè é 32 bàdàn. Ọlọ́pàá rí mi, ó ní kí n máa lọ ilé. Wọ́n ní mo try, sójà rí mi. Wọ́n ní mo try. Wọ́n ní wọ́n fẹ́ pa mí, wọ́n ní mo escape. Má pààyàn mi ìpààyàn mọ́. Aṣáájú 2027. 2027 ọ̀gá ti wá. 2027. Yóò tẹ̀jú bó ti wọlé. Ó ti wọlé. Aṣáájú. 2027 wọlé bá. Kò sú wa láti máa kọ orin ìgbàanì. Ògo fọ́lọ́run hallelujah. A lè fi gbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọ́lọ́run hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ̀tọ́ láti máa bú sáyọ̀ pé ọ̀nà ìyè wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nígbòsè àòdè àfihàn bá wa ológo. Ògo fọ́lọ́run hallelujah. Ẹ ti di àmúre yín mú, ẹ jẹ́ dì mú dáadáa kẹ́ mọ́ wọnú ẹ̀mí. Kò sú wa láti máa kọ orin ìgbàanì. Ògo fọ́lọ́run hallelujah. A lè fi gbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọ́lọ́run hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ̀tọ́ láti máa bú sáyọ̀ pé ọ̀nà ìyè wá sí ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nígbòsè àòdè àfihàn bá wa ológo. Ògo fọ́lọ́run hallelujah. Tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ẹ́ ní sáà ti sọ ìròyìn di kámọ̀ ọkọrin hymns wọlé ní orin ayọ̀. Tí mo fẹ́ mú jáde rè pé ọmọ Ọlọ́run ní ẹ̀tọ́ láti máa bú sáyọ̀. Ẹ jẹ́ á bú sáyọ̀, ayọ̀ ní tiwa nínú ìdílé aláyọ̀ yìí. Ó lè mọ̀ ṣe ń kàyéfì, ó ní Ọ̀gbẹ́ni ṣe mọ́ kàròyìn. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá ti mí sí wa, ìmísí là fi ń kàròyìn bí ó. Ìmísí yín náà rí o, bọ́lọ́run bá ṣe gbé wá làṣẹ mọ́ ka oṣù mẹ́mọ́ gbàdé pa ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run o. Ẹni gbé òlàdá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Májẹ̀mú ayọ̀ ládá o. Májẹ̀mú ayọ̀ pé a mọ̀ iyọ̀ sọlọ́run lọ́rùn yóò sì máa fa mọ́ wayọ̀ mọ́ alára, yóò fi máa bá wa ṣẹ́tù gbogbo kéèsì wa. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò ní kéèsì nílé ayé. Bọ́ ọba ti ń yọ̀ báyìí, Ọlọ́run ní báwa bá ti ń yọ̀,
a nídìí àti máa béèrè nǹkan lọ́wọ́ òun ká sá máa yọ̀ ká máa dúpẹ́ nítorí ẹ̀ mo ṣe kọrin hymns wípé ògo ni fọ́lọ́run hallelujah ìbà ògo fọ́lọ́run náà rèé ọpẹ́ àtìyìn fún bàbá lókè ọlọ́run tó dá wa sí ọlọ́run tó já mọ̀ sí lójú aráyé toró ní ń bá wa sí àti yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn ìbà yọ̀lẹ́ sọ́lọ́run lọ́rùn yìí náà rèé o orin mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tòní bó lójú ọjọ́ bó làwọn family family náà ni mo ń béèrè bóyì náà ni. Bàbá onímíìkì bàbá mi Oríọlá Oríṣì tán sọ̀rọ̀ míìkì tán béèrè lọ́wọ́ mọ́mì mi Tóyìn Nàrí náà ni ò tí ì yé mi ò mọ̀ ọ̀rọ̀ míìkì tán sọ condensed milk ọ̀tọ̀ ni míìkì tá à ń sọ lánàá ọ̀tọ̀ ni condensed milk tí bàbá mi Oríọlá gbé wá sórí ìròyìn ibà condensed milk yín náà rí o èmi náà ní ibà pàpà parada nbí táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ paradu dá ìyanu abala comment section abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbẹ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì àná àlẹ́jẹ́ ní àwọn òtàbùkù yẹn kankan o ibà kà síwájú ibà ìbò náà ní ibà kàsóńgó yéye ibà pàpàpà súpéu ẹnígbà wo la tún mú oyè tuntun oyè pọ̀ rẹpẹtẹ ibà ọkọ̀ wòlíì mọ̀látò ọkọ̀ ẹlẹ́àtìmù èmi náà ni mò ń jẹ́ ibà Bobby ai Bobby Lobby parambulator èmi náà ni mò ń jẹ́ ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ sí wọn bọ́ bá ti wá kófìrẹ́ tí ò rìn sàn pẹ̀lú rẹ̀ ìwọ náà mọ̀ sí mistake rìn sàn pẹ̀lú rẹ̀ má jẹ́ kán fi emotional blackmail má jẹ́ kán fi mú ọmọlẹ̀ bí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ mọ̀ sí mistake rìn sàn pẹ̀lú rẹ̀ so ti yọba hùn yọ ya kò nìyẹn lẹ gbalẹ sí mọ́nà tán kọ́ ọmọ bá gbalẹ sí mọ́ níyà kọ́ gbalẹ ságbójú kó gbójú pátápátá èmi náà ni mò ń jẹ́ ìbọn pakọ́kọ́ àwọn òpìkẹ́ ọkọ̀ àwọn sweet 16 ìbọn pápá parada bí táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada dá ìyanu abala comment section abẹ́lẹ̀ yìí olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ kó rè é ṣe àtúnṣe ibà gbé wọn débẹ̀ ibà kanjú abẹ́ǹkù ibà sẹ́lálà ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà nú mi dùn ayọ̀ mi kún ibà múlùdùn iná rẹ̀ ibà yá pé yọ ya kò níyẹn lẹ̀ ibà kéde fún Yorùbá nation fún Oòduà nation káfàtà ó dá o alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tó ní torí gbogbo ilé ìta bá pàdé inú Abala Lerefe ó ti dàfí ẹ̀yìn tégún fi sọ ọ̀rọ̀ bàbá Sunday Igboho òun lákọ̀ọ́kọ́ fi ṣe number 1 nínú àkórí ìròyìn ṣùgbọ́n òun láàfi léde òun láàfi ṣẹ́gun láti ń kẹ́yìn ìgbàlẹ̀ gbogbo ọ̀rọ̀ tá a sọ lórí ọ̀rọ̀ ti Sowore àtàwọn ọmọ Ìgbò tó ń pariwo lé bàbá Sunday Igboho bí ẹni pa àfẹjọ́ sùn wọ́n wípé èèyàn kan ó bìtírè wa ta ló fẹjọ́ sùn wọ́n ta ló sán bá wa dá sí nígbà tá à ń bẹ̀rẹ̀ sán kí ló kàn wọ́n ń bẹ̀ tó ṣe wá ká wọn lára tó yìí kí ló kàn à ń bọ̀ ń bẹ́ wàá sọ púpọ̀ lọ́rọ̀ o àwọn ọmọ wa kan náà sọ bí wọ́n dọ́gbọ́n sọ̀rọ̀ sí àwọn láàmọ́ tẹnu àbùkù bá Sowore jù wọ́n láàmọ́ bring ẹ̀ down jù mú ní lórí ìkànnì tó yẹ pààlà mọ́ yin Sowore jù tá a mọ̀ pé lálágídí lọ̀gá alágbára tálágbára ò bá ti fẹ́ dàrún o olówó lọ̀gá tálíkà o ọlọ́run lọ̀gá gbogbo wa o a máa tẹnu mọ́ wípé Sowore lè ní àṣejù bàbá àṣetẹ́ ṣùgbọ́n ọlọ́run fún ní agídí ó sì a máa yin Sowore bọ́ sí yìn òjúbà náà lọ tí mọ̀mọ́ wá ní àmọ́ talk down ni màmọ́ talk down ni kílò náà rí tó fi ń talk down Sunday Igboho tó fi ń talk down Yorùbá nation kó fi gbà kan gbà fún Yorùbá nation wọ́n àbá gbà fún nǹkan fílẹ̀ ibi láti máa tẹnu mọ́ nígbà tá a máa ṣe live show wípé revolution ní ti Sowore ẹ mọ́ tẹnu àbùkù bá tí ò bá ti tẹnu àbùkù bá ṣùgbọ́n every opportunity tó bá ti ní báyìí yọ pé Sunday Igboho ló kọ ta ló wá lò ta ló lè fẹjọ́ sùn wípé orí báyìí ọ̀rọ̀ kan ni mo gbọ́ lẹ́nu ìkànnú àwọn ọmọ rẹ̀ lánàá bóyá ọmọ rẹ̀ ní bóyá ọ̀rẹ́ rẹ̀ ní ṣùgbọ́n mọ̀ pé wọ́n jọ sí ideology Máyégún mo gbọ́rọ̀ kan lẹ́nu ìtàn ló sọ wípé Yorùbá nation ńgbà náà wọ́n sẹ́ndì owó sí Samuel ẹ̀pà kó bọ́n fi ra ẹ̀pà kó bọ́n fi ra ọ̀pá àtẹ̀pà pé Samuel ẹ̀pà wá dá wọn ó jowó wọn mú wọ́n á ń wò báyìí pé sọ̀rọ̀ lélẹ̀ lẹ́nu akíndanidání à ń bọ̀ ń bẹ̀ á yẹ̀wò gbogbo àwọn tó sọ̀rọ̀ lé lórí àmú wa ń kọ̀ọ̀kan èjèèjì á sì fi ẹni tó fi ń wé Sunday Igboho awágùn nígbà kan fi Sunday Igboho wé Kanu tàbí kan fi Kanu wé Sunday Igboho ẹni tó fi ń wé ó jìnnà inú mi sì dùn pé mo wà lára àwọn tó jáde síta ńgbà náà tí mo pa láriwo ẹ mọ́ dọ́mọ pọ̀ Mercy báàmì Adégẹyè ẹ rántí ẹ mọ́ dọ́pọ̀ pọ̀ ẹ mọ́ jà dọ́mọ pọ̀ Mercy kí lè rè kí lajá ń bẹ́kùn ṣe tẹ́ fẹ́ mọ́ bá eléyìí rìnrìn àjò nbo àwọn tán nífẹ̀ẹ́ yín dénú tó yẹ pé ìkanra tí bàbá Awólọ́wọ̀ sì wà lára wọn á sọ̀rọ̀ Ọlọ́run ti fún wa lọ́rọ̀ sọ òun ni ó sì bá wa sọ nítorí onímọ̀ bá wa ṣe gbogbo nǹkan ọgbọ́n Awólọ́wọ̀ àwọn Ìgbò sì gọ̀
àmú wa lónìí àti gbogbo ohun tó jọ mọ́ra wọn á ṣàlàyé àgbà táìmù díẹ̀ lórí rẹ̀ abala abí tábà wá fi sí wọn ò ní sọ báyẹn bàbá kò ń bẹ̀ tán á padà sí Maiduguri níbi tán ti ju àdó olóró mu ní ṣe Nàìjíríà náà ti ń ju àdó olóró ìgbà tán wà ní Iran báyìí ntí Minister of Defence sọ wípé inú Ramadan mọ́ fẹ́ kú jù wọ́n ṣe dákú wọn kú wọ́n ṣe wá ń pa àwọn aráàlú ṣùgbọ́n mọ́ mi Grace olùsòótọ́ ní ká fi wọ́n lẹ̀ pé tó bá ti jẹ́ ara wọn náà ń pa mo ní ẹ mọ́ wò wọ́n ràn ẹ mọ́ wò wọ́n ràn bí wọ́n ní bí aráàlú ẹni bá ń jẹ kòkòrò fínfínní rẹ̀ ò ní já sùn lóru o nítorí àwọn ará abítẹ̀ ń wò ìwọ̀n lè fún wàrà wọn lè dá wàrà nù wọ́n ṣe báyìí para wọn ní òwà ní pẹmọ ẹlòmíì bẹ́ẹ̀ ẹni tó ń ṣe báyìí pa àwọn èèyàn rẹ̀ ní òní ṣe báyìí pọmọ ẹlòmíì à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn àti tí àwọn èèyàn ń sọ o lórí insecurity o àrí olódòdó òṣìṣì ńlé àwọn ti lọ UK ṣùgbọ́n wọ́n ti bọ́ wọn kẹ́dùn wọ́n sì tún ti pàṣẹ wípé kí gbogbo àwọn chief security àbí security chief a lè gbé fúnra òyìnbó ni aláwọ̀ ẹ̀bí a lè gbé èbó lura wọn a lè gbé kọlura wọn nẹ́tíwọ̀kì èbó lè jápọ̀ Yorùbá là gbọ́dọ̀ mọ̀ ṣe mistake lórí rẹ̀ àmọ́ improve lórí Yorùbá is our originality òyìnbó is our vernacular wọ́n ní àwọn òsì ńlé lóòótọ́ àwọn lọ UK ṣùgbọ́n ọkàn àwọn wà pẹ̀lú àwọn tó kú o wípé ẹbọn mójútó wọn gbogbo àwọn security chiefs èmi lọ̀gá ọlọ́pàá èmi ni ọ̀gá army torí ilẹ̀ torí omi tójú òfurufú wọ́n ní kí gbogbo wọn rìpọ́ọ̀tù sí bọ́ọ̀nù kan rè mọ́ gbé bẹ̀ náà wọn náà ti sọ bẹ́ẹ̀ rí àrí nǹkan kan àrílárí já sáàrí olódòdó láwọ àwọn ọbú sàn lọ́wọ́ wọn ò kálù àbáwọn ará bíi torí pé wọ́n ń gbààwẹ̀ lọ́wọ́ gẹ́gẹ́ bí Minister of Defence sọ wípé wọ́n máa ń dúró kí ààwẹ̀ nínú oṣù Ramadan oṣù ọlá wípé wọ́n máa fẹ́ para wọn kán lè tètè gba oúnjẹ kán sì tètè rọrùn wọ̀ wọ́n ṣe dá para wọn ó dá gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ àmúbọ̀ lónìí gbogbo tó ṣẹlẹ̀ iye èèyàn tó kú àti àwọn tó farapa yànnàyànnà tán wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run mo rí orí báyìí ìkan wà tó tiẹ̀ dàbí kó ń ṣẹ́jú lójú mi ni gbogbo ara ti fọ́n ká bíi fíìmù kí lorúkọ àwọn tán máa ń mú jẹ̀nú fíìmù tán máa ń ṣe wọ́lọ́wọ́ tó dàbí fíìmù vampire lójú mi ò mọ̀ ṣe máa ń bù yẹn jẹun tán máa fi ẹ̀jẹ̀ tán máa fi infect eyín infect ara wọn tán máa pọ̀ kíní sí ara wọn lára tí wọ́n máa ṣèǹjìun bó ṣe rí lójú mi nù odidi èèyàn in fact mi ò rò pọkùnrin yẹn tí ikú tán gbogbo ara rẹ̀ ti orí nìkan ló kù ṣùgbọ́n ara yòókù ti wá já ẹ ti wò wá lé akànbúlọ ẹ̀ bí nìyẹn náà ẹ á sọ̀rọ̀ lórí rẹ̀ o Nàìjíríà yín nù o Nàìjíríà tẹ́ ń wà proud táwọn kan wà proud of nìyẹn ò tán ń retí kó da imagine ó dà ń bọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là àwà àfihàn yà sórí ọ̀rọ̀ Iran àti Amẹ́ríkà wọ́n ní Iran ju àdó olóró sí iléeṣẹ́ Amẹ́ríkà tó wà ní Iraq mo náà ti sọ bẹ́ẹ̀ pé gbogbo ibi tí Amẹ́ríkà bá ní dúkìá sí pátápátá ní Gulf countries làwọn fẹ́ mọ́ dojúkọ báyìí ò bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ò bá èèyàn kankan fẹnu kò sí ọ̀rọ̀ ceasefire o. bọ̀dà rẹ́bìrẹ́bì yẹn kan Trump bó lẹ́sẹ̀ ṣe lé báyìí o àwọn tẹ́ ẹ bá fa wàhálà àwọn yẹn wọn ìgbà ni o bẹ́ẹ̀ náà la gbọ́ tán sọ pé nínú ọ̀rọ̀ kan tí Trump sọ òun náà ti ṣàlàyé wípé àwọn ò mọ̀ pé Iran náà wọ́n gbìyànjú báyìí ṣùgbọ́n àwọn ò bá wọn náà tán bí owó pé àwọn ò mọ̀ pé wọ́n ní strength tó yìí gbogbo military strength wọn làwọn fẹ́ bàjẹ́ pé Ọlọ́run ló ní kírú wàhálà ìṣẹ̀lẹ̀ àwọn ò ní mọ̀ pé wọ́n ti kó nǹkan ogun jọ tó yìí abájọ tó ṣe ń dúnkùkù lájà tó máa ń kọrin death to America death to Israel ọ̀rọ̀ tí prime minister wọn ní Israel kò tí ì yẹ wa àti ìmọ̀wé yẹn ti pa máa yẹn oríṣiríṣi fún ẹranṣẹ́ rí tó ti ṣe fídíò tó ti mu kọfí tá a mú wá ń jẹta tó ń ṣe AI wọ́n ti ṣe AI ti ọmọ mojata wọ́n ti ṣe AI ọmọ àyàtọ̀là tó fẹ́ gba ipò rẹ̀ náà wọ́n lòun náà wà láyé wọ́n ti ṣe AI tiẹ̀ náà nínú ṣọ́ọ̀bù yẹn náà mo ní ó sì jọ́ ó gúnrégé ẹ̀ lè tètè mọ̀ pé AI ni wọ́n fi AI dá wàhálà alẹ́ kó wọ́n tẹ̀yẹ̀ pé wọ́n ti ń lo AI olúwa ẹ̀ náà bẹ́ẹ̀ bá rí kàn ní mí ìtàn tí ń pariwo Ọ̀gbẹ́ni Bobby AI ni o báwa mi kan sì ti wo mi sùn wọ́n lèmi ní AI wọ́n ní àyà ní original ó dá o nínú ìròyìn àmúwálẹ̀kùnrẹ́rẹ́ àwọ̀ àyà ń lé ẹjọ́ lórí ọ̀rọ̀ Sowore náà ni àbọ̀ àbálọ̀rọ̀ rẹ̀ nínú torí ọ̀rọ̀ ti bàbá Sunday Igboho ṣùgbọ́n ọ̀rọ̀ tún kàn bí ní lọ́ọ̀yà rẹ̀ wá kúnlẹ̀ kó mọ̀ fẹsẹ̀ ràkóró ẹ mọ́ ṣe mọ́ pọ́níṣì wa nígbà tá a wà kékeré ta ní ká mọ̀ mu sìgá ọ̀bọ wọn ní ká wá mọ̀ fẹsẹ̀ kúnlẹ̀ ara punishment tá a mọ̀ fi kúnlẹ̀ orúnkún tá a mọ̀ fi rìn wọn ní já dúró lórí ẹsẹ̀ ẹ ti rántí
wọ́n ní gbàmí náà àkànṣe mọ́ kúnlẹ̀ bẹ́ẹ̀ tá a kọjú sógiri wọ́n lòun náà ní kó wá sí ilé ẹjọ́ kí ló dé sówà ní constitution ni pé kíní wọn ní bóyá òwe tí Yorùbá máa ń pa wípé bọ́mọdé bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ kò ní pẹ́ lórí ìkúnlẹ̀ kí ló ṣe ìyẹn agbẹjọ́rò Sowore kí ló ṣe sóun náà wá kúnlẹ̀ kí làwọn èèyàn náà ń sọ àjọ NBA Nigerian Bar Association náà ti sọ̀rọ̀ Sowore náà sọ̀rọ̀ ẹ ti mọ̀ tí Sowore ó sọ à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti wá kó ń bẹ̀ tán á wà yà lọ́dọ̀ bọ̀dà Fani Káyọ̀dé níbi tá a ti gbọ́ tán ní àwọn ẹgbẹ́ kan ní diaspora ṣe mọ̀ pé Germany náà post wọn sí wọn láwọn ẹgbẹ́ kan bá kọ lẹ́tà jàǹnà wọ́n bá gbé lọ sí ọ̀dọ̀ PM wọn wípé ẹ wá o àwọn lọ́mọ Nàìjíríà tòótọ́ àtòdodo ẹni tó fẹ́ wá represent àwọn tó ń gbé bọ̀ àwọn ò fẹ́ mo ní ẹ bẹ́ẹ̀ lọ́ọ́ ṣe sùtá ẹni ẹlẹ́ni wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n láwọn ò fẹ́ bọ̀dá náà sì rè wọn ìbí wọn mọ DNA kan náà ló ràn nù wọn àti rẹnu ọmọ kiri bàbá ti wá kó ń bẹ̀ tán àní pẹ́nu ròyìn tòní o torí àgbà time lórí ti ọ̀rọ̀ Sowore àti bàbá Sunday Igboho. Bàbá tí wá kó ń bẹ́ tán gbogbo ìròyìn tòní ó fẹ́ dá lórí ọ̀rọ̀ Sowore. Sowore ló sọ̀rọ̀ lánàá tó tú àṣírí Umahi nípa àwọn ẹnjìníà 5 àwọn onímọ̀ ẹ̀rọ 5 wọn ló ti pé ọdún 5 tó ti ń wá wọn báyìí àwọn 5 wọn ń wá wọn fọ́dún 5 wọn kú ni wọ́n nù ni wọ́n ní ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ wọ́n ní òun ló dífà ìròyìn tá a mú wá lánàá tí Sowore ní Ọ̀gbẹ́ni lọ kó egun eléegun wọ́n ṣe DNA ẹ̀ ó fi kó parọ́ ó náà 5 ìrè ó náà kú sínú communal clash ní ìgbà náà ó dàpọ̀ sì jẹ́ gómìnà ní Ẹ̀bọ̀yìn àṣẹ inú ogún ọdún àmọ́ jóni lọ́wọ́ fẹ́lifẹ́li àṣẹ bá lọ àbọ̀ àmọ́ bọ̀ àṣẹ kò sí àṣẹ gbé mọ́ àṣẹ pamọ́ ló wà àwọn bá dé mọ́nú kúlà ní o ọ̀rọ̀ yìí ti wá fẹ́ ń jọba ẹni wípé Umahi àṣírí rẹ̀ tó fẹ́ tú yìí làwọn èèyàn bá ya síta náà ń ṣe protest àfún yín lọ́pdéètì protest tí wọ́n ṣe ò bàbá tí wá kó ń bẹ́ tán àwà fún yín lọ́pdéètì lórí ibi tí lórí ọ̀rọ̀ tí àwọn ọkọ̀ ojú irin méjì tán kọlura wọn lánàá ẹni tó jó lórí wọn ní NRC tó jẹ́ MD wọn managing director náà ti sọ̀rọ̀ ò bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń pè fún probe bó lọ́kọ̀ ojú irin méjì ó sì kọlura wọn láìṣe wípé wọ́n ń sùn wọ́n wà lójú oorun wípé ṣé tíráàkì wọn tó wọnú ara ni kí ló ṣẹlẹ̀ gangan tí ò sì sí gálọ́ọ̀pù irú eré wo náà sá ṣé wọ́n gbin nǹkan sójú ọ̀nà ni ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ á fún yín ní update wa ní ríjú báyìí lọ́nà àwọn àkòrí ìròyìn wa báfikún bá wà ó lè kùtì ẹ̀ ní sáfikún lónìí lórí afẹ́gbà táìmù lórí ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń wà confused mo ní ẹ mọ́ wà confused a wà lójú náà bó o ní ẹni tẹ́ ẹ ti mọ̀ ti pẹ́ tí wọ́n mọ̀ sọ nǹkan kan wípé èso tẹ́ ti mọ̀ ti pẹ́ ó yájú áńgẹ́lì tẹ́ ẹ̀rín ń pa mí Sowore ìsara wa ńlẹ̀ Yorùbá o àwọ̀ kórìíra rẹ̀ òun ló ń fi ìkórìíra hàn sí ìran wa ó sì ń lo ìran Ìgbò Sowore wà desperate this time around ó ń wá Ìgbò gbogbo everywhere ló ń wá Ìgbò sí ó dá o nínú abala àti ìyàfọ́tò wa ẹ ṣe cheese ẹ ṣe no Sharia law in Yorùbá land ó ń ka àwọn kan lára bá a ṣe ń sọ yẹn o ká sọ lẹ́ẹ̀kan sí ká fi ṣe capital letter no capital no Sharia law nílẹ̀ Yorùbá Oòduà nation no going back ẹ ṣe iye ẹ ṣe wẹ̀ẹ́dẹ̀ ẹ ṣe cheese ẹ ṣe Mushin ẹ sọ lọ́ọ̀sà kan sínú àfi pàkà yọ̀yọ̀ yín kò ní yẹ ẹlẹ́wọ̀ alákọ̀ọ́kọ́ náà abala àfi pàkà wá tó ní ó dùn wò àáfọ̀ lọ́la ẹjá sáré dé orí àwòrán tí mò ń wò ìsàdédé ni mo rí arábìnrin wọ́n ní support Ìyálóde Adéyínká for Anambra State Governor to reduce the debt and make the state clear of hoodlums mo náà kan náà fi ń ṣeré o ṣùgbọ́n Ìyálóde Adéyínká fúnra wọn náà gbé kínní ìjáde ò wípé tó mọ́mọ́ Ìgbò wà máa bá ọmọ onílẹ̀ dúlẹ̀ tán náà fẹ́ di gómìnà lẹ́kọ̀ọ́ wípé kí ló dé tọmọ Yorùbá náà ò ní vibe ẹ jẹ́ káwa náà ya lọ Anambra káwọn ọmọ Yorùbá náà ya lọ Anambra ká tibẹ̀ yà sí Imo ká dẹnugun ká dówèrè gbogbo ilẹ̀ Ìgbò wọn káà náà rè mọ́ fáìlì ká lè mọ́ dupò ńbẹ̀ pọ́n nìkan kọ́ náà mọ ipò dùn nílẹ̀ onílẹ̀ tó tún gara sí i káwa náà lọ bẹ̀ kọ́kán lè mọ bí ṣe é rí ẹ ń bá yín ọ lẹ́ẹ̀kan náà ìwọ náà mọ fàtẹ́gùn sí lójú rẹ̀ yín lẹ́ẹ̀kan náà kó náà mọ bí ṣe ń rí tó ọ̀bá yín lẹ́ẹ̀kan náà
tí ń bọ rẹ́rìn ìyẹn ọ̀lẹ́ kan ń bọ rẹ́rìn bọ́ọ̀ bá ti yín tiẹ̀ kò ní mọ bó ṣe rí o bó bá jẹ́ pèèní ló fi gún ọ ìwọ náà fèsògùn ó bàbà kékeré gba ńlá nù kó lè mọ̀ bọ́n ṣe máa dẹ́kun ìwà abi lọ́wọ́ àwọn oníṣẹ́ ibi nù torí ẹ̀ mo ṣe máa ń sọ pé bọ́ bá gbé àyíníkì wá gbé àyíníkì padà fún ọmọ Yorùbá náà ti gbọ́n báyìí a kàn fi yún wọlé sínú abala àfipàkà ní ṣé kò ní dùn tó bá rí bẹ́ẹ̀ yóò dùn yóò lárin ẹjá wá yà lórí ọ̀rọ̀ kéèsì Ọ̀gbẹ́ni El-Rufai níbi tó ti gahùn sókè wípé ó ń jọ bí ẹni wípé wọ́n fẹ́ tú òun lẹ̀ o wọ́n ní wọ́n fẹ́ kóun rójú ráàyè sí election 2027 ó sọ fúnlé ẹjọ́ ó ní ICPC asked me to stay away from 2027 politics before release gbára condition sanni kò ń tọwọ́ bọ̀ nìyẹn o ex-governor El-Rufai ló sọ bẹ́ẹ̀ bó ti jẹ́ wípé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ iná náà látún bó ti jẹ́ pé lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ ìtàn kò pẹ́ la gbọ́ tán sọ wípé wọ́n ti transfer ẹ̀ bá a ṣe ń wo yìí pé wọ́n ti transfer ẹ̀ lọ Kaduna mo ní jurisdiction rẹ̀ náà ni fún fresh corruption trial mo ní lábàá tún ti rí ẹ̀sùn míì tán fi kàn ń bò jẹ́ pé gómìnà Kaduna tẹ́lẹ̀ náà ni àbí gómìnà Kaduna kọ́ ni tẹ́lẹ̀ kan transfer ẹ̀ lọ Kaduna kò jù báyìí náà lọ kan rí ìgbẹ́jọ́ rẹ̀ ó sì ṣe àwọn National Assembly wọn ń bẹ̀ at state level àwọn náà fẹ̀sùn kàn gbogbo corruption tó bá ká wọn nígbà tán ti lọ sọ̀ráǹdì ilé rẹ̀ lọ́jọ́ sí tán ti rèé yẹ gbogbo ilé rẹ̀ wò láìsí ilé gbogbo dọ́kúmẹ́ntì tó bá ń bẹ̀ ibi tó ti rí yóò ṣe àlàyé ẹjá wá tẹ̀wájú ọ̀rọ̀ tí àmọ́ ni kì í sára ẹran ẹjá wá dé orí ọ̀rọ̀ Iran náà nínú abala àfipàkà láti mẹ́lẹ̀ wa níbi tí Iran tí wọ́n ti ń ṣèlérí tán sì ní àwọn ò mú ìlérí ìṣẹ́ lọ́kàn àwọn wípé àwọn ò ní lọ sí USA láti lè gbá bọ́ọ̀lù ṣé mọ̀ pé World Cup ń bọ̀ mo níbò náà sì fẹ́ sí World Cup yìí gan pẹ̀lú ogun lọ́tún lọ́sì tá a sì ti gbọ́ tẹ́ bá mọ iye terrorist attack àti potential one tí USA ti foil tán ti foil láti gbà tí ọ̀rọ̀ Iran àti Israel ti bẹ̀rẹ̀ tán dá sí wọ́n lójoojúmọ́ làwọn èèyàn fẹ́ mọ̀ fi attack àwọn tó wà nínú ìlú wọn tán ń gbèjà Iran nínú yẹ kàn náà ti weigh option wọn tẹ́lẹ̀ ó yẹ kàn ti mọ ẹ̀rù wá ń bá àwọn ẹ̀bọ́n náà sì fẹ́ gbá bọ́ọ̀lù ẹ̀sìn mọ̀ pé àwọn àti Canada náà fẹ́ kó host ẹ̀ èrò ó sì pọ̀ wọ́n gbìyànjú wọ́n ṣiṣẹ́ takuntakun ṣùgbọ́n Iran ló wá ní àwọn ò tiẹ̀ fẹ́ wá gan tẹ́lẹ̀ wípé ibi tán bá ti fẹ́ yàn tán ti ń fàparí ìsún àwọn kí làwọn fẹ́ lọ sí ń bẹ̀ pé the only condition tó lè mọ̀ wá ni wípé kán sún venue tàwọn kán tiẹ̀ mọ̀ jẹ́ kó dé USA mo ní wọ́n jọ kó host ẹ̀ ní ẹ̀yìn kọ́lẹ̀ sọ fún FIFA pátápátá ẹ̀ ní wá wọ́n ní tó bá jẹ́ pé káwọn mọ̀ wà ní àwọn ò ní wọ́n ẹja kó ń bẹ́ o ó bá ṣe rí àjẹkẹ́ ẹ mọ̀ àwọn náà ní lè lọ ju àdó olóró síbi tí àwọn ọmọ wọn ti ń gbá bọ́ọ̀lù ẹja wá lọ sórí ọ̀rọ̀ ti Peller níbi tá a ti gbọ́ tán sọ wípé Peller ti fẹ́ wọ́ jàngbọ̀n lórí fọ́nrán kan tó fi léde lọ́jọ́ sí supermarket ló lọ tó ti rè ra nǹkan ló pàdé arábìnrin ó ń jọ pé ọmọ Ẹdó ni arábìnrin yẹn wọ́n ní ló bá bẹ̀rẹ̀ sí ara sí ọmọ yìí ó ní ọmọ ìsìnkìní kan bóyá ó ló fẹ̀gbẹ́ gùn ni àbò fìkìní kan gùn àbò ń wò ń rakọ̀rakọ̀ ló bá tún wá ṣe bẹ́bẹ́ ló bá upload fídíò gbogbo nǹkan ní Peller mọ́ upload ó ń jọ bẹ́ẹ̀ ni pé bọ́mọ ìbá máa kẹ́kọ̀ọ́ tó bá máa lẹ́kọ̀ọ́ kó mọ́ rè lẹ́kọ̀ọ́ ní hard way gbogbo nǹkan jàù ọmọ òjọ bẹ̀rẹ̀ tí ń jápọ̀ àyà tó náà sì ti sí ọ lóore kó máa fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣe ṣùgbọ́n wọ́n ní wèrèwèrè Peller ò tó ti wèrè olórin fúnra ara rẹ̀ o òun ló wá dífá arábìnrin mo rò pé àwọn lọ́ọ̀yà ti lọ kì fún wípé opportunity rèé láti sọ ọ́ dolówó dọlọ́lá gbé lọ ilé ẹjọ́ wọ́n ní ló bá gbé Peller lọ ilé ẹjọ́ ló bá mú ìwé ìpẹ̀jọ́ wá 395 million naira ló bùyà Peller lójú pé èmi tí àkọ́kọ́ rò wípé yóò affect Peller ni ọmọ ìmọ̀ sí rẹ́rìn tiẹ̀ ni mo ló ti da ibi títí ń ráyọ̀ tiẹ̀ nu ayọ̀ náà lọ́lọ́run sì fi ń fún ní ọlá àtọ́là torí ó yà tẹramáyọ̀ ń pa àwọn èèyàn lẹ́rìn ọlọ́run ló mọ etí ń make pàdé ilé ìkéré inú ayé tí ó bá tiẹ̀ san ṣùgbọ́n àwọn èèyàn ní kò ní í san sọ wípé kó apologize fóun kó sì mú fídíò yẹn wálẹ̀ mo ní Peller náà kọjá ààyè rẹ̀ wọ̀nrànwọ̀nràn yìí náà ní ó kọjá ààyè rẹ̀ bóun ló sì wá ṣe fídíò tán tó tún wá lọ upload ẹ̀ tí ó gbé èèyàn ló data protection tán bá bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀ tán bá fi làwọn èèyàn lójú ní ìsìn tọ́wọ́n ìbá mú kéèsì jẹ tí Peller sanwó àwọn èèyàn ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa lo data protection o lẹ́tọ̀ọ́ àti fojú kódà ní public space o lè fídíò wọn kó o sóòjú wọn ṣùgbọ́n o gbọ́dọ̀ sún ẹ̀ bọ́ bá gbé jáde ọ́ blow ẹ̀ ń lù dífà gbogbo blọ́ọ̀kọ̀ kan táwa náà máa ṣe ń bí
so ṣé kí Peller fún lówó ni? Bẹ́ẹ̀ náà lọ́mọ ẹ ti lọ grant interview ní TVC torí wọ́n pè ńgbà náà ó sì ti sọ ní kì í sọ owó lòun nídìí òun ò nídìí owó Peller ṣùgbọ́n òun fẹ́ kó mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́sẹ̀ bóyá ní ìsìn bóyá ó ti wá ṣéǹjì máa ń dẹ̀ ó ti nídìí owó ní ìsìn àwọn èèyàn ti ẹ̀ ń bú wọn ní sápá wọn ló fẹ́ fi Peller méèkì owó wọn ló fẹ́ fi Peller méèkì owó wọn ló bẹ́ fún làbàtà ó rò pé omi ló mú kó náà fẹ́ jẹ́nu owó àwàdà kẹ́ríkẹ́rì tí Peller fi ń pawó wọlé mú ní kí Peller náà fún ní nǹkan kan wọ́n á parí ẹ̀ wọ́n á yanjú ẹ̀ ṣùgbọ́n kí Peller náà sọ ara rẹ̀ ẹnu kùn lẹ́nujọ́ mẹ́ta owó láṣìá ẹnu kùn ni òun náà ló wa mọ́tò tó fẹ́ rí ìpara rẹ̀ ó ti padà ṣètò pẹ̀lú ọmọbìnrin àmọ́ bóyá fi ṣeré ni bóyá fi ṣàwàdà ni bóyá fi àyájí wa ni ṣùgbọ́n ilé yìí ní ìsìn galegale rẹ̀ ń pọ̀ o kéèsì pọ̀ tí ó ṣe o tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni torí àìmọye àwọn èèyàn tí wọ́n kàn sọ gbogbo ẹ̀dá ráàsì ni ṣùgbọ́n Peller lè ní ṣé wọ́n ti mọ̀ ńlá láwàdà tẹ́lẹ̀ àwàdà lòun sí àwàdà náà ló fẹ́ ṣe tó fẹ́ fi para rẹ̀ lọ́jọ́ sí bàbá tí wàá kó lọ́dọ̀ Peller àfẹ́pẹ́ńbẹ́ ẹja wá dé ọ̀dọ̀ arábìnrin Tracy Ohiri tí àwọn èèyàn kélé lórí lẹ́yìn ìgbà tí ó tọrọ apology àforíjìn lọ́wọ́ David Umahi à ń bọ̀ lórí ọ̀rọ̀ David Umahi o àwọn 5 engineer tán wá ti lábẹ́ ìṣèjọba rẹ̀ tó ń wá lọ ń ṣe DNA test irọ́ fáwọn eegun àmú tán ti ké bóyá eegun ajá náà rè wú. eléyìí tó kàn sí Tracy Ohiri àṣẹnu ti kùn àṣẹ ojú ti ń gbà àti ó ti gbowó ọ̀rọ̀ rẹ̀ wá fẹ́ dàbí ọ̀rọ̀ Judas Iscariot tó fi Jésù pawó ṣùgbọ́n tó fẹ́ rè para rẹ̀ tó fẹ́ rè pokùnso èmi ò sọ pé lè fẹ́ wọ́n sọ pé Tracy fẹ́ rè pokùnso ṣùgbọ́n wọ́n ní ẹ̀rí ọkàn jẹ́ lòun náà bá jáde ló bá ń ra owó ẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ dáríjì òun ọ̀gá òun Sowore ẹ dáríjì àti gbogbo ẹ̀yin ajàfẹ́tọ̀ ọmọnìyàn tẹ́ dá sọ́rọ̀ òun wọ́n ní ó ní owó òun lòun sáfẹ́ gbá gbogbo ọ̀nà lòun fẹ́ fi gbà á pé owó òun sàtìyọ whichever way ó ní tóun rò nìyẹn ó ní ṣùgbọ́n òun ti gbàgbé gbogbo tóun sọ wípé òun ò tiẹ̀ fẹ́ owó justice ni tóun sọ wípé kì í ṣowó gan ni kókó justice ni kókó òun fẹ́ justice pé nígbà tóun sì ti rí tí ó ti promise òun ní 110 tó sì ti fóun làwọn èèyàn bá tara wá sọ wípé wọ́n tara ajé ó ti fún ọ lówó yìí òótọ́ ni Sowore sọ lóòótọ́ o a jẹ́ wípé arákùnrin ìṣe ọ̀ lóòótọ́ ẹ ní nǹkan kan tẹ́ ẹ jọ papọ̀ ó ti yọ ọ̀rọ̀ ó fẹ́ sásúsẹ́wà rẹ̀ kò ń bẹ̀ ó dáa ó jẹ́ ó lówó 110 million olójú bẹ́ẹ̀ lọ tó o bá calculate value iye tó jẹ nígbà náà sí iye tí owó yẹn máa jẹ́ ní ìsìn ó ti fún 110 ó ti fi settle ẹ̀ àgbà wípé ti negotiate ṣùgbọ́n ṣé kò yẹ kí ẹni tó jẹ́ lówó yẹn tó sọ pé òun ò rí orí aṣáàgbọ́ lẹ́nu rẹ̀ ó lóun ò mọ̀ rí òun ò rí orí ìtumọ̀ ẹ̀ náà ni wípé ó jẹ́ ọ lówó lóòótọ́ òótọ́ ò parọ́ mọ́ a jẹ́ wípé gbogbo apology tó wá ṣe a jẹ́ wípé apology yẹn wọ́n fọ́ọ̀sì ẹ̀ ṣe ni àwọn èèyàn ṣáà ń dá sí àwọn kan ń sọ̀rọ̀ sí wípé kì í ṣe olóòótọ́ lòun náà owó ló ranjú mọ́ pé tí ó bá ti ẹ̀wà gbowó yẹn náà bẹ́ẹ̀ ó yẹ kó kárí Sowore along tí Sowore bá wá takú wípé rárá òun ti tẹsẹ̀ bómi o ẹni tó bá sì ti tẹsẹ̀ bómi kì í pariwo òtútù kò ní complain pé òtútù mọ́ òun wípé ẹjọ́ parí ẹ̀ ní justice làwọn wà o Sowore náà lè fẹ́ lo ọ̀nà yẹn torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé David Umahi ti rí wípé Sowore òun ó place ọwọ́ rẹ̀ ó sì ṣe é ṣe kó fìyà jẹun ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀rí ló ṣe wá rè báyìí ṣẹ̀tù ìpè ẹbọ owó ló nídìí á fún ọ lówó ààbọ̀ fi 10 million lé 100 ló yẹ á fún ọ á fún ọ 110 million nìyẹn ló bá rí pé láì gbé láì sọ iye tó ń wá náà ó lè mọ́ tó bẹ́ẹ̀ o ṣùgbọ́n eléyìí tó fẹ́ fún náà ti tó ìbá sí kárí tí Sowore bá wá yarí ńgbà náà wípé rárá o ààbọ̀ fà o àti wípé David Umahi gan ló yẹ kó bẹ arábìnrin kì í sárábìnrin yìí ló yẹ kó bẹ David Umahi ṣùgbọ́n owó yẹn ló wà lọ́kàn arábìnrin àwọn ẹ̀wá ní kán mọ̀ bù wípé ọlọ́mọ méjì òní arábìnrin yẹn náà ti bá wọn politician ó bá wọn lò ó lo ìwà politician fún wọn ni ó fẹ́ jẹ́ pé àwọn tí àwọn ọmọ Nàìjíríà tó ti bá dá sọ̀rọ̀ ó lò wá politician wọn fún wọn ni ìwà wọn ló lò fún wọn tí ìbá ṣe bẹ́ẹ̀ wo ọdún tó ti ń jẹ lówó kò fẹ́ san fún un ó tún fẹ́ fìyà jẹ lórí ẹ̀ ṣé ẹ gba ẹ̀bẹ̀ arábìnrin àwọn èèyàn sọ wípé ó betray Sowore mú ní bò kí Sowore lè mọ́ fẹ́ hẹ́pù ẹlòmíì mọ̀mọ́ ní kéèyàn rọra dá sí jà náà ni owó ló fẹ́ gbà àbí bí Sowore dá sí bí ò dá sí náà ọ̀rọ̀ owó ni the only thing ni pé ká mú òótọ́ ti farahàn báyìí sí tó wáyé kán ṣe ní ìsìn tí Sowore bá fẹ́ ṣe dáadáa torí Ọlọ́run ni àwọn ọ̀sẹ̀ Ọlọ́run gan ìmọ̀ dárí yàn tí Sowore bá fẹ́ ṣe dáadáa ní ìsìn kó wá bá
David Umahi fà wípé kó wá tọrọ àforíjì nítorí kí ló ṣe fún tó fi fún ní 110 million. In fact àkóbá ló tún jẹ́ fún David Umahi torí wọ́n lè bí pé ibo ló ti rówó gẹ́gẹ́ bí mínísítà, ibo ló ti rí 110 million naira. Ó dá àwọn ẹmọ́jà pẹ́ lórí ọ̀rọ̀ wọn, oríṣiríṣi làwọn èèyàn ń sọ, tẹ́yìn náà bá rí sí ẹ bá ń fikún nínú abala comment section. Àròjọ́ musolókun ẹjẹ́ wá yà lórí ọ̀rọ̀ àwọn Russia. Wọ́n ní Russia ti kéde wípé àwọn ti yọ orúkọ àwọn ọmọ Kenya kúrò ní recruitment ìgbanisíṣẹ́ táwọn ń ṣe fún Ukraine war. Mo náà ti first of all wọ́n ti gbà pé àwọn recruit fún Ukraine war. Wọ́n ní àwọn òwà àgbọ̀n kankan lẹ́nu ààrẹ olódòdẹ òbìkítà àwọn ọmọ Nàìjíríà tán wà ń bẹ. Mo ní ṣebí kan la gbé wá lọ́jọ́ sí ọmọ Ìgbò tó sọ wípé nǹkan kan ò sí òun, wọ́n fáwọn 30 million kan fọ́dún kan wípé àwọn ò complain. Wọ́n àwọn ọmọ Nàìjíríà ò complain nìyẹn tí ayé tí wọ́n àwọn ń jagun lọ bẹ̀ẹ̀ kan kúnnú wọn láìpẹ́ ìtàgbé wa o. Ṣé kò wá yẹ kí orílẹ̀-èdè ẹ wo Kenya ẹ wò wọ́n sì dìde lòdì sí Russia. Wọ́n tán gbá employ àwọn ọmọ yín, wọ́n náà ń parọ́ fún wọn, wọ́n ṣe translation fún wọn. Lẹ́yìn wá ń wò wọ́n ran àfowó ọwọ́ wọn sáwó diaspora, owó tán rẹ̀ mí ti sí lé ariwo náà palẹ̀ lórí báyìí lórí ọ̀rọ̀ ti Middle East o ti Iran tán ṣe fẹ́ wá mọ̀ pèsè bọ́n sì kó àwọn ọmọ wálé nìsí. Ó dẹ̀ mọ̀jà pẹ́ńbẹ́ ò ẹjá fún yín ní ìròyìn lórí ọ̀rọ̀ ti náírà o. Wọ́n ní ẹ pàtẹ́wọ́ fún náírà. Wọ́n ní láàrin ọjọ́ kan síra wọ́n ní náírà appreciate by 8.46. Mo ní ṣe ìṣe ọ̀rọ̀ epo Dangote tó ń tà. Mo ní so ní náírà gains 8.46 at official market against dollar. Mo ní owó tabua nu wo. Èmi ò wá mọ ọgbọ́n tán dá sí ẹjá béèrè lọ́wọ́ Minister of Finance àti CBN Governor. Bẹ́ẹ̀ náà ni ẹjá yà lọ́dọ̀ UN, the last one náà rè inú abala àfipàkà níbi tá a ti ń gbọ́ tí olórí wọn ní United Nations Secretary General tó ti ń pe àkíyèsí àwọn orílẹ̀-èdè yòókù àti ìjọba Nàìjíríà. Wọ́n ní UN Secretary General Antonio Guterres has urged government, institutions and communities worldwide to intensify efforts to combat Islamophobia and protect Muslims from discrimination, hostility and violence in Nigeria. Ó ní protect Nigeria Muslim from Islamophobia wípé the fear of Islam. Ṣùgbọ́n àwọn èèyàn ní òótọ́ ọ̀rọ̀ ló sọ, mo láwa náà ò bá fẹnu sí òun kò kàn kọ ọ̀rọ̀ ìjálẹ̀ ní àbátúnkọ. Ẹ jẹ́ kí mi tún àwọn ohun tó yẹ kó sọ ẹjẹ́ ń tún kọ wípé Nigerian peaceful Muslims yìí ṣe gbogbo Muslim. Àwọn Mùsùlùmí kan ló lọ ju àdó olóró, àwọn Mùsùlùmí alákatakítí àwọn ló lọ ju àdó olóró mẹ́ọ̀lá àwọn oníjàdísì. So àwọn ò ní bá kó pọ̀, a fẹ́ràn àwọn alálàáfíà. Now ẹjẹ́ àbátúnkọ protect Nigeria peaceful Muslims and others should be protected against Islamophobia. Pẹ̀ tí ń pariwo Christian genocide ti pẹ́ Christian genocide. Mùsùlùmí náà wà ń bẹ́ àwa wá bá fi kún pé Mùsùlùmí alálàáfíà bóyá ò bá yí ọ wá jẹ́ wọn kọ nóòtì fún ọ ní kó bọ́n ká àwọn òbọ̀ tún kọ kò jù bá náà lọ. Ó di dandan kan protect àwọn Mùsùlùmí. Àwọn ọmọ ìyá wa ní aláwọn ẹ̀gbọ́n aláwọn uncles tán jẹ́ Muslims. Àgbàdúrà kí nǹkan ṣẹ̀mí wọn. Ṣùgbọ́n ànígbà káwọn alákatakítí kan wá léwájú ẹ̀sìn yẹn. Ó dà ní rí jù báyìí lọ́nà abala ti Sanawole, abala àfipákà, abala pàpàpà súpé. Ó yá ẹja handover fáyà káyẹ̀ gba débẹ̀. Náà abala èèyàn olólùfẹ́ abala comment section. Àyà pàpàpà ni ò sí o. Wọ́n ti níwọ̀ ní original. Wọ́n lè mí ní ẹ̀wọ̀ ọwọ́ mi, ká ọwọ́ mi ó pé 5. Ẹ wo ìka ọwọ́ mi 5 ni o. Wọ́n máa kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section. Ọ̀dọ̀ bá mi Bọ́lájí Ọdẹ́wálé láti bẹ̀rẹ̀. Wọ́n ní Obi àti Àyà. Wọ́n ní Sowore is a big aláìmọ̀kànmọ̀kàn. He's going to where he can't get 100 votes ní ilẹ̀ Igbo land and 0 vote in Hausa land. Àwọn èèyàn ò tiẹ̀ dààmú. Bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé mo mísì wọ́n ní Èkìtì politics ìgbà wo ni ọmọ Fáyọ̀sé bẹ̀rẹ̀ politics tó ti fẹ́ máa du ipò House of Assembly. Àwọn tí wọ́n ti wà níbẹ̀ tipẹ́tipẹ́ ń kọ́ ó máa ṣe ìdí ní tí mi ò fi lè ṣe politics ní orílẹ̀-èdè yìí ọmọ ọdún mélòó nìna. Mọ́mí Elizabeth dáadáa wọ́n ní ẹni tí ẹ̀jẹ̀ Yorùbá kò sí nínú ẹ̀jẹ̀ rẹ̀ kò lè jẹ́ ọmọlúàbí tàbí wo ìwà bí ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni
ẹ̀jẹ̀ inú DNA wa ló wà. ẹja wa lọ sọ́dọ̀ mọ́ mi Bùnmi Crystal àwọn tẹ love sí abọ́sẹ̀mọ́ tẹ̀ ẹ́ ọlọ́run bá nífẹ̀ẹ́ yín. At Eunice Falaye mọ́ mi ní kí olúwa jọ̀wọ́ má jẹ́ kí Nàìjíríà happen sí àwọn ènìyàn wa mi o. Oòduà nation ní kí olúwa gbà fún wa òmìnira dára púpọ̀. Oòduà nation no going back wọ́n tẹ love sí aláti Canada. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace olùsòtọ́ wọn ní tó bá jẹ́ àwọn Fúlàní ló kú kò burú nítorí àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ogun wọ̀nyí láti máa pa àwọn Yorùbá ikú ló máa pa ogun wọn kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀run dúró dè wọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wúndíá. mọ́ Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n bú sẹ́rìn wọ́n ní ẹ̀mí ọ̀run ń gbọ́ o àwọn 24 wọ́n ń gbọ́ yín o torí ẹ ti rán wa ń ṣẹ́ o ọ̀run sì gbọ́ o mọ́ mi ayé mo jẹ́rìí mo ti fà wọ́n sí rìn inú ẹ̀mí àti mọ́ mi mo rò mú bọ̀. At Comfort Ojo, when Sowore is a politician, he has ambition to become Nigerian president. I wish him well, but Yoruba nation will get out of Nigeria either he likes it or not. Ibà màmí wọ́n ní àyà aláwàdà ní Àmọ̀tẹ́kùn bọ́ọ̀sì yóò bẹ́ẹ̀ ni ẹ̀yin náà rí lójú ẹ̀ ṣé sakabula ni wọ́n fẹ́ fi lé terrorist jáde nínú fọ́rẹ́sì wa. God bless CSI ìró ẹkùn nìkan ló lè gbéná wojú wọn ràn wọn lọ sọ́run àrèmábọ̀. One way ticket. One way ticket ni. Bẹ́ẹ̀ ni ẹja mọ́ mi náà ni wọ́n ní àyà all cameras eyes on CSI. That statement was merely a joke. It was made on a laughing mood. Àyà let CSI be extra watchful as enemies are all over looking for a loophole. Ọ̀rọ̀ ẹnu CSI náà ń sọ. CSI ò lè ṣàwàdà mọ́. Àwàdà ni o. Bẹ́ẹ̀ náà ni at Ziploc Abbey. Only Bola Tinubu should not have gone to Britain to see Charles. Charles should have come to Nigeria if he wants to see Bola Tinubu. Ẹnbá ní ìdí nǹkan ni ó tọ̀yàn lọ. Ṣé Charles ní ìdí nǹkan lọ́wọ́ Bola Tinubu ni? Wọ́n mọ̀ wọ́n ṣe ń gbà ó dáa. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bá mi Olúwọlé Bákàrẹ̀ wọ́n ní Baka Songo yéye. Sowore does not know what he wants. He's just constituting nuisance into Nigerian politics. Who complained to him that Igboho betrayed us? Àbí alárala sáà sọ fún pé Igboho betray wa ni. Why complaining about someone you did not support? Yóò dáa fún yín o. Tí mo fẹ́ fàyọ nìyẹn o. Ìranumọ̀s ingranumọ̀s. Yóò yẹ ń jáde mo ń fọkàn bá yín lọ. Mọ́ mi Olúfúnkẹ́ Bájímọ́lú wọn ní Bobby. Fẹ́mi Falana stood for 10 Yoruba armies. They were sent to face Boko Haram. Big boss in army promised they are coming with arms. They didn't. And young army returned to barrack and they were jailed for life before Falana intervened. Mọ́ mi Mary Odunuyi wọ́n ní Obi tèmi nìkan àtàyà mi tó yé kébù ibà kò sáàyè sàríà nílẹ̀ Yorùbá wọ́n ní ibà kéde Yorùbá ní ṣàkáfàtà mo kí àyà mi ẹkú iṣẹ́ ìlú Olúwa máa bá yín sí àmì ara ò ní ní àmì kò ní ní ẹ̀yin náà tílé ìlú Nàìjíríà ti ń yọ ìdín ara ní ìlú Oòduà nation àkókò ti tó mo fẹ́ràn wẹ̀lẹ̀ báyìí kalẹ̀ mọ́ mi. Mọ́ mi mo súnmọ́ra Olúwo tèmi nìkan wọ́n ní ṣé nítorí Sowore fẹ́ ṣe president náà ló ṣe tàbùkù olóyè Ìgbòho báyìí ó ga lára rẹ̀ kí ni ó lè ṣe ní kiribo ìlú abínibí rẹ̀ ṣé kiribo ló ti wá ni kò yé mi o. Wọ́n ní wọn ò fi aṣọ gbígbóná jó ẹnu rẹ̀ rárá. Wọ́n ní lọ sọ́ra ẹ̀ àmọ̀ ìdílé o tàbí àṣírí Ìgbòho wà lọ́wọ́ rẹ̀ ni o lọ sọ́ra rẹ̀ àṣírí Ìgbòho náà fẹ́ ní lọ́wọ́ ibo náà ti rìn pàdé. Gbogbo eléyìí tí Máyégún àbí kí ló kọ́ rẹ̀ tí ò Máyégún ti ń rò kiri lórí ẹ̀rọ àgbàgbé lánàá ìsọkúsọ ló ń sọ. Bẹ́ẹ̀ náà ni Teresa Ojomo mi ni obviously their denial is the handiwork of Ayedatiwa who is bent on his assertion that Ondo is free of banditry and kidnapping. Igboho bánú sọ má bẹ nìyàn sọ bánú sọ má bẹ nìyàn sọ. At Kosiranu Wamba Mini Obi, Ondo State has long been a kidnapper's den. Even cultists have their free days. That statement from CP is the mind of Fenowule governor Ayedatiwa, who says there is no bandit in Ondo State. Ọkàn yẹn àti mọ́ mi tó sọ̀rọ̀ ní ìsìn ó ṣe méjì o. Mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní ó yẹ kí wọ́n máa mú àwọn tán ń parọ́ lórí mídíà yìí. Ṣé kò sí òfin fún wọn ní mídíà gbélégbọ́lẹ̀? Anybody ló lè wá cook anything for anybody. Anybody ó sì rà àti ó kù jẹ. At Okunlọlá wọ́n ní Obi
à ń jù wọ́n kò ṣeé wí lẹ́jọ́ ìjà ìlara kì í tán bọ̀rọ̀ ara ló ń ta àwọn ọmọ OPC nítorí CSI nítorí wípé ohun tí CSI ṣe kọ́ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tí ó ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ ní ilẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ ni ibà màmí wọn ni now Olódòdẹ fẹ́ lọ sí England Caliphate tó ti sùn láti December 25 bá tají ó tún wá sí Aso Rock láti wá sọ fún Olódòdẹ nǹkan tó máa tébù ní London àyàṣe Caliphate ló ń darí Nàìjíríà ni àmọ́ mi àròjinlẹ̀ yìí ó máa ń mú mi gan ni. mọ́mí Stella Òdèlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ọ̀ ẹjọ́ kí ló dé tí àwọn ọlọ́pàá yóò lè fèsì bandits tó jẹ́ ará ìlú tó yẹ kí wọ́n dáàbò bò ni wọ́n yìnbọn fún. bàbá wa dé sú ẹjọ́ ẹ bá wa ṣe àtúnṣe o kọ́lọ́pàá má yìnbọn fún ará ìlú mọ́ o wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a. Atolutoyin Yewande Lawal àmọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby please be aware of Sowore. He behaves like unstable waters. He has a narcissistic character. Sorry to say. Mọ́ mi mo kọ́rọ̀ yín jẹ ẹ mọ́ wulẹ̀ sọ́rí. Sowore nìkan ló right lójú ara rẹ̀ òun nìkan ló right òun ló lè bú yàn kó mú jẹ òun ló lè fẹ̀sùn kàn yàn kó mú jẹ òun ló lè ṣépè fún yàn kó mú jẹ òun ló lè pè yàn lóko kó mú jẹ. Bámi Lámìdí K1 wọ́n ní inú lóko ẹyẹ gbé ẹfúra ẹ̀yìn ọba ìjòyè olóṣèlú ilẹ̀ Oòduà alálẹ̀ ẹ̀dìdì ẹ bá wa pàṣẹ àṣìṣe ìparun fún gbogbo ọ̀tá ọmọ Yorùbá. wọ́n ní Yorùbá nation no going back Yorùbá Oòduà national now. n ò mọ̀ bóyá mo gba lóko ẹyẹ yan àbí lókun ẹyẹ náà fẹ́ kọ. mọ́mí Grace olùsòótọ́ wọ́n ní ṣé orí àwọn òpònú wọ̀nyí pé òun lọ dìbò nítorí ìrẹsì ẹ̀rọ ọlọ́ta ẹ̀rọ mansíìnì tí wọ́n fi ń rán aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ó rí wípé orin ìdè ó ponú ju ẹlẹ́dẹ̀ lọ. mọ́mí Toyinari wọ́n ní palliative saga kò bá ọ̀fẹ́ dé bẹ́ẹ̀ ni ó dìbò ó tara ìtì rẹ̀ kó tó fún palliative. ibà màmí wọ́n ní àyà jẹ́ kí a ṣe close door meeting ok nígbà tí Amẹ́ríkà dé Caliphate lọ sọ́dọ̀ Olódòdẹ bẹ́ẹ̀ ni láti sọ limitations Caliphate through spokesperson Gumi tún ti Olódòdẹ lọ sí Turkey bẹ́ẹ̀ ni ó wá ń lọ Olódòdẹ ń lọ UK nísìnyí wọ́n tún fẹ́ rán Olódòdẹ. àtibáàmì Òkènlá Adédọ̀tun wọ́n ní Olùkùnmi Bobby mo ti ń sọ tipẹ́ wípé Sowore yìí ó kàn ń wá cheap popularity ni kò ní ìfẹ́ ilẹ̀ Yorùbá rárá kódà adára níta má dára nílé ni àgbàdo inú ìgò tí adìẹ ń wò lásán ni ipò pírẹsidẹ́ǹtì jẹ́ fún ojú ló fi rí ètè rẹ̀ ò ní kàn Sowore ẹ gbọ́ sórúkọ Yorùbá nù oúnjẹ bẹ́ẹ̀ nípa àlà ń ṣe mistake tá ń da ọmọ ẹyẹ lépọ̀ mádìyẹ o ń rò para wa ni o. ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Adéríbigbé Felicia mọ́ mi dáadáa mo mí ìsìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ kó ètò ọlọ́ọ̀ni tó USA kì í ta petrol per meter gálọ́ọ̀nù ní tiwọn kì í ṣe mítà bíi ti ilẹ̀ wa o petrol Nàìjíríà wọ́n jù wọ́n já wa sí o wọ́n ní petrol wọ́n bá fi ìwọ̀n wọ́n ní petrol Nàìjíríà wọ́n ju ti USA lọ o. ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ mọ́mí Mojí Adésànyà mọ́mí ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀ torí ó yà ń lẹ́nu lánàá nígbà tí bàbá wa yẹn fún wa ní update yóò dáa fún bàbá wa yẹn náà wọn kàn sí àlàyé délẹ̀ ni wọ́n ní Obi you just talk down on Sowore every time I can't blame anyone that is sad about what CSI said. CSI should not have hype to that extent ìwọ̀ntúnwọ̀nsí ní nǹkan. mọ́mí Mojí sẹ́mọ̀ pẹ̀lẹ́ ayé pé méjì ọ̀tún tòsì lọ́lọ́run dálé ayé ti retí bí sì ní la dálé ayé náà. lọ́jọ́ tí mo ti ń sọ̀rọ̀ Sowore ń bí mo máa ń gbé fún Sowore pé iṣẹ́ tí ń ṣe mo sì máa ń yọ kùdìẹ̀kudìẹ rẹ̀ lẹ̀ torí mo máa ń pòwe kan tí n bá sọ̀rọ̀ Sowore wípé àìmọ́ rìn kórí mọ́ mi ó ṣe wá já ìdá yẹn lẹ́yìn rí pé mi ń sọ ń pa Sowore ibi tí mo ti ń yin Sowore àbí mi ò yin Sowore ń bí rí kí wàá dé tẹ́ kọ wípé I talk down on Sowore every time ó lè jẹ́ èèyàn yín yẹn ò ní kó ṣe nǹkan tó ṣe ká mọ̀ sọ fún ó mẹ́hẹ̀ lórí eléyìí tó ṣe kò tiẹ̀ lè fi CSI ìwé Ìgbòho èèyàn ìmọ̀ rìn kórí mọ́ mi àìdá ká mọ́ kù síbì kan tó bá jẹ́ pé ibi ọ̀rọ̀ sísọ ní CSI kù sí kó ní kálukú náà lọ yẹ ibi tó kù sí wò àwa náà sì sọ mo sọ lánàá mọ́rọ̀ mi wípé ó dàbí ẹni pé wọ́n ń dúnkòkò lajà kò yẹ kí CSI náà ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí mi sọ ni ó ṣe wá jẹ́ ti Sowore yẹn lẹ rí tẹ ní mò ń talk down on Sowore every time. mi ò mọ̀ sáàmù ká mọ̀ yọ òótọ́ ọ̀rọ̀ sọ ni. jẹ́ mọ́ iye àwọn tí Sowore fúnra ara ẹ̀ gan talk down lójoojúmọ́ kò sọ̀rọ̀ Sunday dáadáa rí ó máa talk down Sunday Igboho ni. bẹ́ẹ̀ ni báàmì orí ọlọ́run rí wọ́n ní ibà milk ẹ bá mi sọ fún màmá wa Tinori ìyẹn Toyinari pé kán sọ́ra fún tíì mímu o nítorí àwọn mílìkì kan wà tó kí ju condensed milk lọ o ṣe ló máa ń dá dúró kò kí mix papọ̀
èmi ò mọ̀ tó mọ owó tẹ́ ń sọ ìwà láìtàlá ó sì máa ń fa ìbẹ̀rin. Àfà Ismaila kò dáhùn ìbéèrè wa, wọ́n ìdáhùn rú ẹ wọ́n fẹ́ sóòótọ́ ọ̀rọ̀ débẹ̀. Báàmì orí ọlọ́run is from Dallas, Texas. Yóò yẹ kó ní yẹ ẹ lẹ̀. Ṣùgbọ́n wá sí mí kìtẹ́ ṣe ìkó yé mi ò. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Oyèmí Sàlá wọn ní Nàìjíríà ti tán, ariwo ló kù lára wọn, kò sí iná kò sépo, ọmọ ẹlẹ́ran ń jẹgun, ọmọ aláṣọ ń wọ àkísà, wọ́n ló kù wọ́n okò ọlọ́wọ̀n ọba. Àtìmọ́mí Stella Ògúnbàjò wọn ní Sowore kì í ṣe ọmọ Yorùbá, ọmọ ìjọ àpò ìní. Gẹ́gẹ́ bí mo ti gbọ́ èdè kan ní òun àti Àsàrí Dòkúbọ̀ ń sọ, wọ́n ní ọmọ ìgbẹ́kẹ̀bọ̀ ní bàbá tí ó bí Sowore. Ó ti ẹ̀dá oúnjẹ tó ṣíà ìlú pẹ̀lú náà kò rọgbọ rárá. Mọ́ọ̀mí Dorcas Dúró Olúwatúnmiṣe wọ́n ní ẹyin egg, wọ́n ní Sowore ti forí sàpáta Ìgbòho, ó ti ṣetán láti fọ́ wómúwómú. FG revoke UK license China jìbìtì from Providence, Rhode Island. Ṣé pé wọ́n gba license lọ́wọ́ UK, wọ́n gbélé China lọ́wọ́? Àbájọ tínú ṣe ń bí wọn. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ṣé rí ohun tí Fúlàní sọ ilẹ̀ Nàìjíríà dà. Mọ́ọ̀mí wọn mọ̀ tí ìbẹ̀rẹ̀ wọ́n sẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni o. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ẹjẹ́ rè kìlọ̀ fún wọn ń wora wọn ràn jù. Báàmì Òkènlá Adédọ̀tún wọn ní Olùkùnmi Bọ́bí ẹkú ìgbìyànjú ẹlẹ́yà tẹ́mù nǹkan pẹ̀lú Wolímọ̀ látòyòyò. Bí àrà bá ran bọ́ǹbù lọ́wọ́ ní Mẹ̀dúgùrì tí àwọn olórí aṣiwèrè kan tó ń sọ wípé àwọn US soldiers ó gbọ́dọ̀ wá jẹ́ wípé ẹ̀mí èèyàn ò jámọ́ nǹkan kan lójú wọn. Bẹ́ẹ̀ náà ni at v0mit everyday ẹlẹ́yà mi gangan wọ́n ní èmi ẹlẹ́yà tẹ́mù rèé o, mo dé sí yín lọ́rùn, God bless you sir. Bẹ́ẹ̀ náà ni Báàmì Òkènlá Adédọ̀tún dán lóhùn wọ́n ní ìyá mi sincerely you are just too exceptional man, many would have possibly taken offence but the humour abẹ́ẹ̀rí ẹlòmíì ò ti bínú bó ṣé mi ni wọ́n ń ṣe báyìí sọ̀rọ̀ sí, ṣùgbọ́n ṣe rí ẹlẹ́yà tẹ́mù. Mọ́ọ̀mí Fatima Abubakar lecturer wa wọ́n ní sábọ́bí ọ̀gá mi ẹ káàárọ̀ Ọlọ́run lọ́gá wa, ẹ kú iṣẹ́ takuntakun, yóò máa dára fún yín láṣẹ Olúwa alààyè mi. Wọ́n tẹ star sí wa, ẹnikẹ́ni tó bá sọ wípé òun yóò mú òní lórí ọ̀rọ̀ bàbá wa Ìgbòho ọ̀la ní onítàn máa mú òtí ẹ̀ lè rọ́la mú tí òró ni mú ní rọ́la láṣẹ Èdùmàrè. Mọ́ọ̀mí Jẹ́mílà Àgbájé wọ́n ní broda Bobby ẹ̀kú iṣẹ́ mo kí yín o. Mọ́ọ̀mí èmi náà kí yín dáadáa, Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ o. Wọ́n ní àwọn aṣebi wọ́n máa sọ pé Nàìjíríà is united. Irọ́ dẹ̀ ni wọ́n mọ̀ pé kò unity rárá o. Ọlọ́run á kúkú ṣèdájọ́ fún àwọn olórí Nàìjíríà kó tètè ṣe àṣẹ wà. Mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ó dàbí pé Ọlọ́run ti padà lẹ́yìn Nàìjíríà, kò sí iná fún ará ìlú ṣùgbọ́n Togo ń lo iná Nàìjíríà bó ṣe wù wọ́n. Ojúgbà mi ti fún Sowore ẹni tí kò wìn ní kánsẹ́lọ̀ ìlú ẹ̀ ní Kiribo ọmọ ìjọ àpò yìí ni o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí Mọ́ọ̀mí ti second demotion. Mọ́ọ̀mí kan ti kọ́kọ́ sọ fún wa ẹ̀yin lẹ second demotion báyìí, a jẹ́ pé kì í ṣe Yorùbá ni. Àbájọ ẹja dọ́dọ̀ Mọ́ọ̀mí tó iná rí ó súnmọ́ Igbo kó mọ gbèsè yẹn lẹ́yìn. Wọ́n ní Igbos will disappoint Sowore yóò sojú wa kò ní sẹ́yìn wa. Mọ́ọ̀mí Àdùnní Ayọ̀ọ́lá wọ́n ní Oòduà nation no going back o láíláí, kò sí ìfàsẹ́yìn fún Oòduà nation. Mọ́ọ̀mí Táíwò Ẹ̀dúnjọ bí èjì rẹ̀ ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ó bẹ́ sílé alákìsà ó sọ alákìsà donígbà aṣọ. Mọ́ọ̀mí yọ́yẹ́ yín kò ní yẹ ẹ̀lẹ̀ wọ́n ní ó máa ga báyìí o kí àwọn ẹ̀yà kan máa fòrò àwọn ẹ̀yà mìíràn, bẹ́ẹ̀ sì ni ìjọba wà ní ìlú wọ́n ń jíríyà Nàìjíríà nù o in Fulanijíríà. Country báyìí ó lágbára o, ìtumọ̀ yìí ní agbára. Àtolúyẹmí sí Awégúnlé wọ́n ní no Sharia in Yorùbá land, simple as ABC. Báàmì Òkènlá Adédọ̀tún wọ́n ní Olùkùnmi Bobby ó yẹ kí àwọn state governors ró àwọn local vigilantes lágbára kí wọ́n fi footprint ṣe ìwádìí ní toníbílẹ̀ dé láti mọ àwọn tó wá pa wọ́n ní ìṣàṣì. Kóòtù nìkan ló yẹ kí ó fún àwọn ọmọ ẹ ní bail and not police. Mọ́ọ̀mí Victoria Bádéjọ wọ́n ní ibà ìfẹsowápọ̀ àkúdédé àsìkò yìí o. Sókótó ti di bó lọ yàgò fún mi, wọn ò tí ì rí nǹkan kan fúnra wọn ni wọn yóò máa fúnra wọn lóògùn jẹ. CSI ride on kò séwu fún yín. Oòduà nation no going back, it's going to be well with us all. Wọ́n tẹ love sí àti nǹkan ọ̀pá ni mò ń kà bí ẹni ń ka Bíbélì.
Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kẹ́ ẹ pẹ́ o Uncle William, one of the renowned founding member of Transparency International. Mo gbà wọ́n gbọ́ o, n kò sì kó ọ̀rọ̀ wọn sọnù. A retired general over 3 decades ago. Mọ́mí mọ̀ dáadáa o, wọ́n tẹ love sí a. Ẹja lọ sínú ìwé sáàmù mọ́mọ́ wa Abọ́láńlé Ògúndọ́lá Bíbélì ni mò ń kà lọ, Bíbélì àwọn olólùfẹ́ wa. Kọ́mẹ̀ntì yìí ni Bíbélì wa ń bí. Wọ́n ní ẹlẹ́yọwọ́ àbí eléyowó ẹlẹ́ ni ó jẹ́ ẹlẹ́lẹ́ ẹlẹ́yọwọ́ remíremí ní pípé ọ̀rọ̀ yẹn o. Ọ̀gbẹ́ni Bobby ó wà ní airport Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo. God will continue to grab the àjọmọ̀gbé gbọ́mọgbọ́mọ ajínigbé. Love from Mama Dollar wọ́n tẹ love sí a. Mọ́mí yọ yẹ infamy tẹ bá ń fi léwẹ́ ṣeun tẹ́ ẹ̀ràn lọ́wọ́ ń bẹ̀rùn. Mọ́mí Florence Alade wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby lọ́bì àtàyà ọ̀rọ̀ pípa yìí máa sú wa o. Wọ́n ní bí ilé bá ń tòrò ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà lọ́rọ̀ àwọn Sowore o. No sèkìtì ẹ̀ sọ ara lé wa o. Wọ́n ní kì í sọmọ Yorùbá o. No sharia in Yorùbá land. Iléyá o ọmọ Oòduà. Iléyá wọn tẹ love sí a. Àti nǹkan panu ilé máa yá o láti lọ ọmọ Oòduà Iléyá. Mọ́mí tó iná rí wọ́n ní irú ọ̀nkú ọ̀ràn wo nìyẹn. Wọ́n ń fura sí níwọ̀n tí ìmọ̀bò yọ ọ̀nkú àtọmọ rẹ̀ tó ṣẹ̀ tẹ̀wọ̀n dé ló wá ṣiṣẹ́ láabi yẹn ní Ìṣàṣì. Fẹ́mi Bọ́sẹ̀dé bá mi dáadáa wọ́n ní ìbà AI tó ń sọ̀rọ̀ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ìbà Fẹ́mi lóye MD USA mọ́mí nǹkan ẹ mọ̀ bá ń kí mọ́mí dáadáa o. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ìbà mọ́nà tán kú iṣẹ́ takuntakun sà. Ọlọ́run á gbà wá lọ́wọ́ gbogbo rádaràdá tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Obi CSI and Aya love you, we love you too. At Abe Ayélọ́jà Ayéni Market, bá mi ní Bàbá Bobby, I agree with you. No sharia in Yoruba land. Yoruba nation ain't going back. Abe Ayéni Market from Baltimore, Maryland. Wọ́n tẹ love sí àti nǹkan panu bá mi kára ó lè o. Bá mi orí ọlọ́run rí wọ́n ní Obi vote out kò lè work Nàìjíríà nítorí ohun tí owó àti ìjẹkújẹ máa dá sílẹ̀ nílùú Nàìjíríà. Ọlọ́run ló lè gbà wá. Wọ́n ní wọ́n sì rẹ́dí láti fún Togo níná ju wípé kí wọ́n kan gba owó yẹn kan fi tún Nàìjíríà ṣe. Orí ọlọ́run rí from Dallas, Texas. At Prince Bello wọ́n ní ẹ kú iṣẹ́, good job and God bless you sir. Amen sir, God bless you too. At Alakada Ọ̀pẹ́bí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu wọ́n ní bá mi nothing do you too. Kánpé ní mo wà mo sì mọ̀ pé nǹkan ò ní iṣẹ́ mi ti yín náà fún mi. Mọ́mí Grace Olùṣòótọ́ wọ́n ní thanks so much Obi for last show. I'm highly grateful and thankful. Wọ́n tẹ lọ́ọ̀sì ìdúpẹ́ ara ẹni mọ́mí. Abala ń bára ìkọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni bá mi fọ́lọ́n sọ́ta nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àfi kí Ọlọ́run gbà wá. Ọ̀pọ̀lọpọ̀ ilé ni kò ṣeé gbà tí ayálégbé bá kó lọ tó kó wọlé tó bá kọ́lá wọlé yóò kó gbèsè àti òṣì jáde. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ó ga o, ó lágbára o. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wa lọ sọ́dọ̀ Mọ́mí Dorcas Jálò wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àtàyà wa tó gbá ski. Wọ́n fi ọwọ́ ìfẹ́ wọ́n fi tẹ kọ́mẹ̀ntì yẹn ránṣẹ́ sí àní. Àtàdépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ ọwọ́ ẹkú ìyànjú bá mi aláyọ̀ lẹ́yìn náà o. Wọ́n ní Ọlọ́run ni ó máa ṣe ìdájọ́ àfẹ́yípín ẹran ní ọ̀rọ̀ àwọn oníṣẹ́ náà. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu o. Bàmí fọ́lọ́n sọ́ta nímọ̀lá wọ́n ní Bobby Sowore kò ń ṣe Yorùbá nation kò lè gba ti Sunday Igboho bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Oòduà yóò dé bá wa láyọ̀ Oòduà nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Kò sì sẹ́ni tó dá sí ọ̀rọ̀ revolution tiẹ̀. Ibi ni mo ti máa ń pa láriwo wípé bí ò bá ti dá sí wa tí ò bu wa ẹjẹ́ àfilẹ̀ revolution lọ́lọ́run pè sí Ọlọ́run sì ń fún un ṣe kí wá ló kàn pẹ̀lú Yorùbá nation sáà a complain fún ni. At Fúnmi Àgbájé mọ́ mi ní kábíyèsí Olódùmarè ẹni àgbà ọjọ́ ẹ bá mi kí o ẹ bá mi kì í Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run ní ìṣiṣẹ́ rẹ̀ mọ́ mi ò kì í ṣàwá o. Ẹ já wa lọ sọ́dọ̀ at Olúkáyọ̀dé goodness wọ́n ní oh my goodness. Wọn ò mọ̀ ń tán rí o goodness sànà pé. Ó dá o ẹ káàbọ̀ padà mo ti ń retí yín o. Nǹkan ò ní sẹ́mi wa láṣẹ Ọlọ́run Èdùmàrè àní dànù bí omi ìsanwó wọn ní wáwàtí àní dàwátì láṣẹ Ọlọ́run o. Ẹ wá nǹkan jókòó lé ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan panu tẹ́ mọ̀ fi gẹ̀rẹ́ sí kọ̀rọ̀ ẹ̀kẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ wá nǹkan lómi tútù bó sì ṣẹlẹ́rìn dòdò àwa tí mo mi tútù ní ìsinyìí o torí spring ti dé. Bó sì ṣe olówó ń fadoro lifting tea náà ni ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹgẹ́ lẹ́mọ̀n díẹ̀ sí kẹ́ ẹ mọ̀ fi ṣègbádùn ẹ mọ̀ fi gbádùn sáyọ lórí ìkànnì torí ayọ̀ ní tiwa àní ìbànújẹ́ ká mọ̀ gbé yín débẹ̀ o. Nínú àwọn ibi tá a ti mẹ́nu bá mọ̀ ya
gbogbo ojúlé ìròyìn kọ̀ọ̀kan ẹ báyẹ̀ bá pín wá dénú yín ẹ bá wa pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó kó mọ́ ju 5 lines lọ o ká má bàa gbálẹ̀ sábójú lórí àwọn kọ́mẹ̀ntì tó bá ti ju 5 lines lọ. alákọ̀ọ́kọ́ ẹja bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ David Umahi tán fẹ̀sùn kàn wípé ibo ni àwọn engineers márùn-ún ìwà àwọn èèyàn sọ̀rọ̀ láti ọdún 5 sẹ́yìn wọ́n ní àwọn òníwòrán àwọn ràn mọ́ nítorí àṣírí David tó fẹ́ tú ìyọ́wọ́ rẹ̀ mọ́ àwọn fẹ́ kó tú sójú kan kó tú dé lẹ́bàá ń tẹ̀sí ẹja wò bí wọ́n sì gbé plákáàdì ká wo bọ́rọ̀ sí dùn tó. Why we are here in the ministry is we believe that the former governor, Engineer David Umahi, when properly interrogated, can volunteer information because as the chief security officer of the state as at that time, he knew every detail of what happened. Because even before the police could make any public statement, he had already made a comment that the engineers were already killed and buried. So that means he has more information on this. He left me with 2 months and 2 weeks pregnancy. I've been like that up to now. I didn't see him coming back. I didn't see his corpse. Please, I am asking for justice. Please, they should release my husband wherever he is. Investigations were ongoing. All of a sudden, the DSS officer who was investigating the matter was summarily dismissed. He was sacked for no reason. So we smell a rat. We have taken several steps. We asked for their bodies. Bones were released to us. We went all the way to America to conduct a DNA test on those bones, and those bones happened to be bones of women. Meanwhile, what we are looking for, men. The governor was insisting that they will be instructing the contractors on what to do on site. And they will also be issuing certificates of payment to the contractors. And the team leader, Engineer Onyeme, pointed out to the governor specific provisions of the contract that stipulates that it is the duty of the consultant to issue instructions to the contractor and to prepare and sign their certificates. There are 2 sections of this job, one of which is handled diligently by another consulting firm, and they have never raised issues of interferences or altercations. And so the utterances of Mr. Benjamin are deliberately sensational and malicious and mischievously calculated. ó dá ọ̀nà lẹ́tí báyẹn bọ́rọ̀ yín ò bá yín ẹjẹ́ ń tú sùdésàlẹ̀ kòkó ẹjẹ́ ń tún fún jáde torí àyà ń bí mi pé ọ̀gá mi pé àwọn ẹnjìníà ṣe bí kọ́mpìnì aládàáni ni wọ́n kí ni ó ti wá kan ti gómìnà wọn ń bẹ̀ tó fi ń fẹ̀sùn kan gómìnà mo ní wá gbọ́rọ̀ mo ní sórí tó ṣẹlẹ̀ rè títì kan wà Abakaliki Ring Road Project sórí African Development Bank ló kówó lẹ̀ $150 million àyàsó ń gbọ́ mi $150 million ìgbà náà ọkọ̀ lé gómìnà wọn lọ́wọ́ wípé ẹ fi ṣe títì wọ́n wá delegate ìbò yìí náà ni wọ́n wá delegate àwọn kan ní àtàrà àwọn láti ilé iṣẹ́ kan wọ́n wá àwọn ọmọ àwọn engineer náà mọ́ ní professional body wọ́n wá delegate àwọn márùn-ún pé awala kówó lẹ̀ ìyẹn African Development Bank ẹ lọ wò bóyá iye tá a kó lẹ̀ sókójú òṣùwọ̀n ṣé wọ́n ṣe títì dáadáa ṣé wọ́n ná iye tá a fẹ́ kàn ná kí ni quality títì sí quality owó tá a fún wọn. náà márùn-ún ìbá lọ wọ́n ní àlọ́mọ wọn nù o àlọ́ wọn náà rí wọn ràbọ̀ wọn. ta lẹ́ fura sí federal state government ẹni tó jẹ́ gómìnà nígbà náà Dave Umahi wọ́n lò ní state governor òun ló ń ṣe project yẹn. ta lẹ́ fura sí tọkàn dédé pòórá ká ní wọ́n ti kó wá pè wọ́n kán wá gbé bọ́dì àwọn ọkọ wọn nígbò yá wọ́n wo bọ́dì wọ́n ní láti bẹ̀ làwọn ti rí póbìnrin wà nù bọ́dì nígbò yá wọ́n tún lọ sí DNA ní USA DNA fi hàn pé kò sí fámílì àwọn ń bẹ̀ látọdún 5 sẹ́yìn. apanilẹ́kún jayé làwọn olórí yín kílẹ̀ ń ró tèmi náà ń ró ó ṣe wá ajẹ́ tẹlipátì ni èmi àti mọ́ mi Mọ́tọ́lá ní Martins lájọ mọ́ tẹlipátì báwọn àjọ mọ́ tẹlipátì ni wọ́n á nígbà míì báyìí táwọn bá ń rò tá a bá ń kàròyìn ìgbà míì tí táwọn bá ń rò làwa náà tún máa fi ṣe láláì mo ní bá a ṣe mọ́ tẹlipátì kì í sẹ́yìn nìkan ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ bẹ́ẹ̀ alájà rìskọ́ọ̀tù náà àwọn náà wọ́n sọ bẹ́ẹ̀ pé bí ẹni pé ẹ máa wọ ọkàn mi. so nídìí èyí wọ́n wá ń ké gbàjarì báyìí o after 5 years mo mọ̀ pé Sowore ó tún bá tójú bọ̀ tó ló ti sọ nípa rẹ̀ ẹjẹ́ agbékùndùsì fún Sowore níbi ibẹ̀ yẹn ni o kì
kì í ṣe bí tó ti sọ̀rọ̀ sọ sí Sunday Igboho à ń bọ̀ lórí ìyẹn. Ó dá o ẹjẹ́ àtẹ̀wájú àròjọ musolókun ẹjẹ́ wa lọ tààràtààrà sí orí ọ̀rọ̀ reluwé tán kọlura wọn lánàá. Àwọn ọkọ̀ ojú irin méjì tán kọlura wọn, wọn láwọn èèyàn sì ṣe òṣùpá sàdúpẹ́ èèyàn kankan òkú ọ̀gá wọn ló wá ń jẹ́ wa lábọ̀ ní ìsìn pé kẹ́ tó máa pè fún probe. Àwọn probe ẹ̀ lóòótọ́ torí àwọn òfẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ tán pè ń probe náà nù káwọn wo kí ló fa ilé yìí, ṣé èèyàn kankan dẹ tàkùté sójú ọ̀nà ni àbí àwọn bandit ló lọ yọ bóòtù torí bóòtù náà yọ lọ́jọ́ sí tírú ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n lélẹ́yìí báyìí lone accident nítọjọ́ sí àwọn ilé ìkọlura wọn ni bóò ni wọ́n ṣe pàdé, bóò náà ṣe rìn kanra wọn nígbà tí ìṣe wípé tíráàkì tán ń gbé bọ̀ ó kọjá ara wọn, ṣé wọ́n close kan fún kan ní só yẹ ní kí ló ṣẹlẹ̀ tí tírèènì méjì fi kọlura wọn. Ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu ọ̀gá wọn. For life, we want to thank God that it wasn't worse than it is. I want to say there was an incident which you can describe as an avoidable accident. It is a single train accident, not as if two trains collided. We adopted, after the Asham accident, we adopted the airline methodology that for every train there will be two engines instead of one, so that if there is an incident, the second engine will move the train. In this case, we took off from Riverside here this morning, and we discovered that something happened to one of the engines overnight, and we decided not to go with that engine. So we sent a backup engine. So the train was almost at the destination, but the crew still decided to join the backup engine to the main train instead of just following the engine. And somewhere along the line at Asham, there was a collision from that back engine, which was not the one driving the train. It hit the power car, the one that supplies the electricity, and that one hit the last passenger coach. So in that last passenger coach, you have 88 passengers. It was among the 88 that have those who are injured. So we have so far recorded 22. We have learned people have announced on the app injured. People have announced all sorts of numbers based on the number that are in the coach, assuming that was the basis. And then what I've heard is a lot have also said under standard. It is not expected to have this kind of thing, but when it happened, it took the engineers on board to detach, because the train has to continue its journey. But for it to continue, it cannot continue when there is an accident. So they had to detach the accidented local power car and the coach off, and the train took off. And that lasted about, the train was supposed to arrive at 10:31 a.m. It arrived at 10:38. So if you talk of the delay time, is about 20 to 30 minutes delay time, because they spent additional time coupling the relief local too before the accident occurred. So those who are injured have been taken to hospital. That we can account for 22. You know, there are people who have whiplash or whatever, and they will just go on their own. So this looks like when you say you have a, when you have on the road, you have what they call multiple car accidents. But assuming they're all on the same chain, that's the kind of incident. So it's not that one local hit on the other one, and it did not happen at a signal point. Yes, it is true, it happened in the town called Asham or Ida, but it is not at the point of where train crosses each other. So it's not due to signal. The likelihood thing here is coupling issue, and our own investigation team have swung into action, and that of the NSIB too has swung into action. So I want to assure Nigerians that safety is key. That's why I personally took the train back, just to assure Nigerians that yes, there was an accident. Yes, we have to take responsibility for it. Òun náà lẹ́tí gbọ́ lẹ́nu ọ̀gá wọn yìí ó, wọ́n ní àfikún wà ní ìròyìn tí àwọn èèyàn ń gbé kiri, wọ́n ní tírẹ̀nì méjì ò kọlura wọn, wọ́n ní ẹ́ńjìn backup lórí ìṣèjàmbá fún main engine gangan ló ga òun tẹ́ fi ṣe backup. Ó rà ṣàgbọ́n wọ́n ní 22 people ló ń jọ, wọ́n sì ti ń ṣètọ́jú wọn, wọ́n ní kì í sì ṣe injury tó lágbára tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kì í sì ṣe wípé ibi tí tírẹ̀nì ti máa pàdé bóyá wọ́n jàmọ̀ ara wọn tàbí wọ́n lọ́ọ̀kì ara wọn ń bẹ̀ wírọ́ o, wọ́n lọ́ọ̀kì ara wọn láṣọ pé ẹ́ńjìn ló tako ẹ́ńjìn. Ó rẹ̀ káàbọ̀ padà ẹ̀wọ̀n jà pẹ́jù bẹ́ẹ̀ já wá sáré yà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá CP wọn lẹ́kọ̀ọ́. Wọ́n ní ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn àti fọ́nrán tí àwọn èèyàn ń pín kiri nípa CSP Akórèdé, ẹni tó jẹ́ ọ̀gá pátápátá fún ẹ̀ka traffic fún iléeṣẹ́ ọlọ́pàá fún iléeṣẹ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́, wípé wọ́n ti yẹ fọ́nrán yẹn wò, àwọn sì ti gbé probe dìde wípé kò rí bẹ́ẹ̀ o, wọ́n fẹ́ bà CSP lórúkọ jẹ́ ni, wọ́n fẹ́ bà CSP lórúkọ jẹ́ ni. Sowore ti pariwo bẹ́ẹ̀ náà ni arákùnrin kan náà pariwo lé lórí amúfọ́nrán ẹ̀wà fún yín jẹta. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o, wọ́n ní ẹja mọ́ wádìí ohun gbogbo dájú ká di eléyìí tó jó títọ́ mú ọmọ yín táwa lágbàgbọ́ báyìí ló ẹja tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu CP Èkó. I so much believe because of this sentiment for him not to have his way,
he had decided to go online to tarnish the good work of the Lagos State Task Force on Environmental Sanitation and Special Offences Enforcement Unit by posting out videos indicating that some of the task force personnel are collecting money, which I've directed a full-scale investigation into. I've found out that it's not correct, it's far from the truth, and it's malicious in all righteousness. It was taken before the mobile court, and it was listened to, it was heard, the prosecution officer too were heard. He was granted bail after the hearing, but he couldn't meet the bail condition, and that is why he was remanded to prison custody until when the bail conditions are met. So it is not correct for the social media, whether influencer or whatsoever that he called himself, to have portrayed the task force in bad light, that they took the person that is subject of this briefing to Kirikiri prison custody. No. Have you guys seen police reports on the man that was locked in Kirikiri over alleged traffic offense in Lagos by Akerile's task force team? Ordinarily, I would not have responded for some reasons. Number one, because the man is still there in Kirikiri, and I'm not so happy. Although we are working on trying to bring him out. Just for 2 shorties. We have one already with all valid requirements. We are working on a second person so that tomorrow we can get him out. So I don't want to, because of the person that is there, I don't want to talk too much. But if you haven't seen it, it's just beside me. I'll just want to. I don't want to say lies, but I want to pick holes in the things that you can already tell that police, we know what you are doing is awonigba, like you rub my shoulder, I rub your palm, kind of reports is what they concocted, right? But I don't want to do what I would have normally done in my element, because the Nigeria Police Force is an institution that belongs to all of us. So I still want to protect that institution. The same way, I would want all institutions as well not to be ridiculed. Even though while protecting the institution, I understand there are elements serving in these institutions that we need to always put in their respective checks, right? That said, I just want to react to a few highlights there. If you read the report, you will notice that the Nigeria Police Force, in a bid to defend it out, say they are men of safer highway patrol, or what did they call them? Yeah, safer highway patrol. So, we learn every day. Gentlemen and ladies, if you are driving and you see men in Ankara, touts in Ankara, with face towel being used to cover their faces, they are attacking you, punching you, they are beating you, hijacking your steering from you and all that. Please, they are from safer highway patrol, according to Nigeria Police Force. They are not touts. Another thing I noticed from the report is that they claim that misleading narrative, we didn't do investigation. Okay. You know, as of the time I was sending the message directly with Akerile and we were talking, what was I trying to do? Nigeria Police Force. See, as watery as most of these things you people do in the force can be, you don't even pretend anymore. You don't pretend anymore. You came out to public with this kind of reports. Ó ṣe mí náà káyéfì nígbà tí mo tún fọ́nrán yẹn wò tí mo rí wípé ọlọ́pàá gan kọ́ ló di arákùnrin mú tó gba steering lọ́wọ́ ẹ̀, mo rí tó ń fi tówẹ̀lì bojú alóúnjẹta, mo tún wò àsáwọn tí ń bọ́ ọlọ́pàá ṣiṣẹ́ ni. Sàn wá ní ẹ̀kọ́ aṣọ sí lọ́rùn gba tí mo sì ti rí tí wọ́n ń láìtè méjèèjì pọ̀ tán fún wa ń rìpọ́ọ̀tù pé èèyàn ṣé bí ọmọ Nàìjíríà ní influencer tó sọ̀rọ̀ yìí ṣé bó pàkíyèsí yín sí nǹkan ni, ṣùgbọ́n the way bí CP gan ṣe mention wípé he call himself influencer or what, ìtumọ̀ náà ni pé wọ́n fẹ́ critics ẹni sì rí ọ̀nà tó gbà yẹ̀ wò, ọ̀nà tó gbà dá sí ọ̀rọ̀ yìí ni wípé ó ní nọ́mbà ọ̀gá Akérèlé lọ́wọ́, ló ṣe wá pé Akérèlé wípé báyìí ló ṣe pé ọ̀gá rẹ̀ pé báyìí kàṣà báyìí káwòdì ń tá a gbọ́ nípa ẹni yìí rèé o. Ṣùgbọ́n ká mọ̀ wò bórí agbágbé láwà, kámẹ́rà ó ṣiṣẹ́ rẹ̀. Ẹ bá ń kíra fún ẹni tọ́lọ́ ń lò tó ṣe kámẹ́rà lágbàáyé. Kámẹ́rà ó ṣiṣẹ́ rẹ̀, ó kàn jẹ́ wípé ṣe ráwọn táwùtù tán máa ń lò kiri àwọn ajá ọlọ́pàá lẹ́kọ̀ọ́ yẹn kán kúkú kó aṣọ sí wọn lọ́rùn o. Ṣùgbọ́n arákùnrin tí lóun ò ní sọ kankan báyìí, ó dìgbà tán bá béèlì arákùnrin tí wọ́n mú jáde náà kó n tó wá ju gbẹgẹdẹ ọ̀rọ̀ ó mọ̀ bá àtúnfi tòun kó bá níbi tó wà. òun náà lẹ ti bá yẹn ṣùgbọ́n àwọn Nàìjíríà ní àwọn àgbọ̀ ní àgbà torí àwọn èèyàn ti ń béèrè fún resignation wọn ti pàkíyèsí dìísù sí lókè lọ́hùn. mo sì mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo àwọn tó ń pàkíyèsí IGP sí gbogbo wọn náà ń yọ lóye the fear of dìísù gbogbo wọn bóyá bọ̀bọ̀ àwọn náà fẹ́ fi ìpínlẹ̀ lélẹ̀ ní o
nígbà tán sí ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ iná wọ́n fẹ́ gbọ́rọ̀ ṣùgbọ́n tán sọ fún wa náà nípa àwọn ọmọ gbọ́rọ̀ sáráàlú lẹ́nu tí CP in fact bóyá wọ́n lè mọ́ lè yọ CP ìyẹn commissioner of police ṣùgbọ́n wọ́n lè gbé lóko rèé mọ́ mójútó àwọn ará oko kọ́ rèé mọ́ jẹ ẹ̀fọ́ tútù ẹ̀fọ́ òòjọ́ àti ìbẹ́ òní nígbàdo rèé mọ́ gbádùn ara rẹ̀ síbi ìtàn bá gbèrò kòkò ní rímùlà jẹ́já kò mẹ́jà wáyà ní ọ̀dọ̀ bọ̀dà Fani Káyọ̀dé tínú wọn ti ń dùn tán mo jẹ́rìí wọn ti rèé ṣe testimony church ẹ̀sùn kí bọ̀dà yẹn náà ti ń speak in tongue mo rí fún ara wọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti ń speak in tongue ní bọ̀dà Fani Káyọ̀dé political speaking in tongue ní ó jẹ́ wọ́n ní spiritual níbẹ̀. ibẹ̀ láti wá gbọ́ pé àwọn diaspora group ní Germany wọ́n kóra wọn jọ wípé àwọn ò ní gbà ó ààrẹ olódòdẹ wọ́n ti ṣèwọ̀n tán lè ṣe àwọn ti yàn wọ́n ti forúkọ rẹ̀ sí àwọn tán yàn sí ambassador àwọn náà fẹ́ wá ambassador lè lórí tán bá sọ fún the receiving country tó jẹ́ Germany pé rárá o wọ́n ní ọmọ onílùú làwọn jẹ́ Germany bó ti jẹ́ pé dual citizenship làwọn ní ṣùgbọ́n Germany ó gbọ́ lẹ́nu àwọn kò bá Fani Káyọ̀dé mú ní wo ibi tí kámà ti lọ dóde bọ̀dà Fani Káyọ̀dé this embassy ò sí lẹ́nu ọ̀rọ̀ embassy ò lè sọ fún ìjọba Germany àwọn ọmọ Nàìjíríà náà wọ́n wá lè wà gbá àwọn míì jáde o àwọn míì dìde o ẹ mọ ọ̀rọ̀ Nàìjíríà word and opposite ni wọ́n wá lè wà lọ wá àwọn group kan táwọn náà jáde ní Germany bẹ́ẹ̀ náà táwọn náà dá group lẹ̀ wípé àwọn fọwọ́ sí ń tà wọ́n ibẹ̀ ní Germany ọwọ́ apá Germany ó ti jábọ̀ wípé group mélòó ló fẹ́ sọ̀rọ̀ torí wọ́n máa gbọ́ràn sí citizenship wọ́n máa gbọ́ràn sí citizen wọn lẹ́nu. wọ́n ní ní lẹ́tà nínú lẹ́tà kan tí déètì rẹ̀ jẹ́ on the 16 mo ní kí ló ní mo lẹ́ni náà 16 àwọn ní 17 lónìí. mo ní kí ló wà nínú lẹ́tà yìí kan já envelope ẹ̀ náà bá já envelope wọ́n ní wọ́n àdírẹ́sì sí Stenima mo ní sọ ní PM wọn ni wọ́n ní àbí chancellor náà máa ń lù ń bẹ̀ chancellor wọ́n ní the group described Fani Káyọ̀dé as a misfit where is not the round peg in the round hole for diplomatic service. One of us can wípé his appointment was politically motivated and aimed at rewarding him for actions during Nigeria's 2023 general election. Say Larry, the diaspora group under the Global Coalition of Security and Democracy in Nigeria, GCSDN, has called on Germany President Frank-Walter Steinmeier, ETSA Chancellor President Iwani, to reject the nomination of former Aviation Minister Femi Fani Káyọ̀dé as Nigeria's ambassador to Germany in a letter dated March 16, 2026, and addressed to Stenema. The group described Fani Káyọ̀dé as a misfit for diplomatic service. Fani Káyọ̀dé, who was assigned to Germany by President Bola Tinubu as the Nigeria ambassador, was among the ambassador designates recently released by the Nigerian government. In a letter is signed by the group's global coordinator, Frederick Odorige, GCSDN, claimed that Fani Káyọ̀dé's conduct during the past Nigeria general election had drawn criticism from the European Union Election Observation Mission to Nigeria. We are trying to notify you that Femi Fani Káyọ̀dé, Nigeria's ambassador and designate, who has been posted to your country, Germany, is a misfit and must be rejected by your country, the group wrote. When the group alleged that the former minister spread disinformation, disinformation during the 2023 election, referencing reports by the European Union observers, Europe àtàwọn USA, USA Europe which criticized certain political actors for spreading false information. In 2023, the European Union Election Observation Mission (EOM) to Nigeria reported that Femi Fani Káyọ̀dé peddled fake news. EOM Fani Káyọ̀dé odidi Election Observation Mission láti European Union lọ́ba tán to Nigeria reported that Femi Fani Káyọ̀dé peddled fake news during the election, where he desperately played the politics of incitement and division among Nigerians, the letter stated. The group also cited a February 11, 2023 claim made by Fani Káyọ̀dé alleging that Atiku Abubakar, then president candidate of the People's Democratic Party, held a secret meeting with military generals in Abuja to provoke a coup, an allegation widely disputed at the time. According to the group, the EU observers
had also raised concern about violence during the elections and questioned the credibility of the polls, which reportedly received 39 million euro in funding from the European Union. Ṣé àwọn other countries wọ́n máa ń fún Nàìjíríà lówó nígbà tó bá fẹ́ ṣe election ni? Owó kíni? Ẹ̀nà 39 million. Ẹgbà mi ò gbọ́rí o. 39 million euro náà fún wọn in funding from the European Union. The GCSDN further criticized the processing, leading to Fani Kayode's diplomatic nomination, claiming he was not subject to thorough scrutiny by Nigeria National Assembly before being cleared. Wanting to pursue the agenda of his sponsors, this character was not screened by Nigeria's National Assembly. He was hurried through the process and asked to take a bow and go to avoid genuine scrutiny. The group also described the former minister as temperamental. Wọ́n yàn gan mọ́ sọ àmọ́yé fídíò ẹ̀ ló wà nígboro tó ti lóhun gbà á. Ìkànnú àwọn kìíní kó mọ́ bó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀, ìkànnú àwọn journalist. Wọ́n kó bá bọ̀dá yìí. And referenced a past confrontation between him and a journalist in which he admitted having a short fuse. Fúnra rẹ̀ ló sọ pé fuse orí àwọn ìpẹ́jọ́ ó sọ fúnra rẹ̀. Ọlọ́run mọ́ fọ̀rọ̀ mú mi o. I'm saying this on live TV. What? No, put that thing down. Let me address. What type of stupid question is that? What type of stupid question is that? Bankrolling who? Do you know who you are talking to? I will not take any questions from this man. What type of insulting question is that? Which bankroll? To do what? Who can give me money for anything? Who do you think you are talking to? Bankroll what? Go and report yourself to your publisher. Bankroll what? Please don't insult me here. Okay, I don't want to take any questions from this man. Very stupid. I could see from your face before you got here how stupid you are. Don't ever talk to me like that. Who do you think you're talking to? Bankroll who? You think that I'm one of those ones you'll be from who? From how? When? Where? How? You have a small mind. Very small mind. Don't judge me by your own standards. I've been in politics since 1990. I'm not one of these politicians you think will just come. I've been locked up how many times by this government? Suffered. I've been persecuted. Unlike most of the politicians you follow for brown envelope. You. Don't ever judge me by that standard. I spend, I don't take. And I'm not a poor man. I've never been and I will never be. Bankroll how? Don't ever suggest that to me. I'm sorry, that was deeply insulting. I don't often get annoyed in press conferences. I've been doing this type of thing for many, many years. Don't you ever make that kind of suggestion to me. Sorry, sir. Thank you, sir, for your time. Bankroll who, a former minister, a lawyer. Sorry, sir. He got his number. Sorry, sir. Don't ever try that with me again. No. Don't, please. You see me well. Don't ever. All right? I have a short fuse. Okay? Sorry, don't. Sorry, sir. Try it with others. Don't. I won't just say right now. I will hit you hard. Don't. And if anybody sent you to ask that question and gave you brand new, go and tell them you got more than they bargained for to do it. Very rude. It's not the standard of daily trust at all. And I will report you to your publisher. Thank you. Sorry, any other questions? That's okay. Imagine that. Sorry, sir. Somebody has been on the road for how long? You are coming to talk about that. Sorry. Very stupid. You guys should wait, please. In further reference, previous allegations of domestic violence and corruption raised by political opponents, the group cited accusation made by former Transportation Minister Rotimi Amechi, who had previously alleged that Fani Kayode misappropriated about 2 billion naira meant for the construction of an airport runway during his tenure as aviation minister. Airport in runaway. However, the group acknowledged that the accusations remain disputed. In the letter, the group urged the German government to decline the diplomatic posting on the grounds of diplomatic sensitivities, security concerns, and political considerations and administrative reasons. We respectfully urge you to decline accept of Fani Kayode as Nigeria's ambassador to Germany. Copies of the letter. Mi rò pé bọ́dá ilé yìí ọ̀nbẹ ò torí kì í ṣe Nàìjíríà tán ti gbẹ̀yìn ìdàkọ́ńkọ́sí o. Gbogbo ẹ̀rí tán kàlẹ́ ìbí mẹ́ta. Ẹ̀rí tán kàlẹ́ yìí tó tiẹ̀ wá jẹ́ pé EOM European Union Election Mission ní Nàìjíríà wọ́n ná categorically fẹ̀sùn kan Fẹ́mi Fani Kayode lórí ọ̀rọ̀ ẹnu rẹ̀ ńgbà náà tó ti sọ fún journalist pé
fuse orí òun ó short pé ẹ̀mí rẹ̀ ògùn ẹ̀mí fuse orí òun ògùn ẹ̀ máa tètè jó. ẹni tí ó ṣe náà ló ti ń hàn tiẹ̀ yẹn kò jù bá náà lọ àti máa sọ fún wọn ti pẹ́ ó kàn dùn mí pé àti ìgbọ́ ti rẹ́nu ọmọ kiri mo jẹ́rìí ẹ̀yin tẹ́ ẹ wà ní Mexico náà wọ́n ní ẹgbẹ́ ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ti rẹ́nu ọmọ kiri náà ẹjá kó ń bẹ ẹjá wá délé ẹjọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn NBA bínú sí adájọ́ tó sọ wípé kí ìkan náà àwọn agbẹjọ́rò Sowore kó wá kúnlẹ̀ kó fẹsẹ̀ rẹ̀ méjèèjì kúnlẹ̀ síbẹ̀ yẹn kneel down there mo ní nígbà tí ìṣe tíṣà kan tí mo bá dárúkọ tíṣà yẹn mo sì máa ń rí tíṣà yẹn lórí Facebook mo máa ń rí bàbá òun lórí Facebook wọn máa ń fojú wọn báyìí ní ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn ọpẹ́lọpẹ́ ẹgbà lára wa bíbélì gan sọ ó ní àyà ọmọdé ní wèrè dìsí ẹgbà ló lè lè kó wọn na játijàti kó lára wa. ọmọ Sowore ló kọ́kọ́ sọ̀rọ̀ ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹjá gbọ́rọ̀ lórí àrífọ́nrán ibi tó ti ní ó dọ̀bálẹ̀ mo èèbò gírámà law ni lọ́ọ̀yà yẹn sọ ẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu lọ́ọ̀yà yẹn. We are very calm about the process, and as Nigerians and as lawyers we don't have a choice than to trust in the judicial process in this country. But where we have reservations about certain procedures employed by the court, it behoves upon us to point that out to the judge and to tell or to remind the judge and the prosecution that the court system in Nigeria is for everybody. And under the Nigerian law, both the government and the governed, all parties and applicants in court are equal before the judge. And on a scale of preponderance, no party's interest tilts more on the pendulum than the other. So either the government has an interest in a matter, should never sway the court in Nigeria. We are all equal. So where the government has decided to employ the instrumentalities of the court system by charging or instituting a matter in court, the court must take the position of an arbiter, a disinterested arbiter that is out to do justice and not to be seen to give the semblance of tilting the pendulum of justice towards a party. More especially when the entire paraphernalia of government apparatus is being deployed or employed by the government to gag a Nigerian citizen whose only crime is calling out the obnoxious policies and the unfavorable tendencies of the government on any matter. It was on that basis that today's proceedings ended the way it did. But we have no ill feelings towards anybody. Ours is to see and ensure that justice is done and that justice is also seen to be done. Happily, the prosecution has closed its case, and their witness, like he has been doing all along this trial and proceeding, has further shown that this case is putting something on nothing. ó dẹ́ káàbọ̀ padà ọ̀rọ̀ rẹ̀ kò àti ẹ̀ mọ́ tí ń sọ pẹ̀lú àdúrà èbù tí ń fọ̀n. Sowore ló wá ń sọ̀rọ̀ ó ní how do you expect justice in a country where a judge orders a solid lawyer to kneel down for insisting on cross-examining a fake witness presented by the DSS lórí ọ̀rọ̀ wọn àti DSS ni o lórí orúkọ tó pe Ààrẹ Olódòdẹ. Ó ní I'm glad Barrister Marshal DF Abubakar stood his ground. He did not flinch. It was the judge Justice Mohammed G. Umar who had to adjourn and leave the courtroom fún àwọn. End of case, and you will never hear that Nigerian Bar Association do anything about this. Ẹ̀rí Sowore ti kọ́kọ́ fẹ̀sùn kan Nigerian Bar Association. Bó sì máa àtàkì àwọn èèyàn nìyẹn o. Ẹ̀yin mọ̀mọ́ wa, àsáàtì ìṣẹ́jú yín la ṣe yin Sowore lẹ́ẹ̀kan. Bàbá tún wá yìn dàkejì ní ìsìn, ẹ mọ́ sọ̀rọ̀ o. Ó mọ kíní yẹn ṣe, ó mọ̀ fi àtàkì ẹ̀ báyìí, a fi òun náà fi mọ́ defend. A fi attack, a fi defend ààrẹ. A mọ̀ pé ọ̀rọ̀ kan Nigeria Bar Association. Ṣùgbọ́n o ti kọ́kọ́ dá wọn lẹ́bi. End of case. Pé case yẹn ti lọ nìyẹn o. And you will never hear the Nigerian Bar Association do anything. Now, tí Nigeria Association ti wá do something. So ní kọ́rọ̀ rẹ jẹ. Kẹ́ ẹ bá wọn pé bí Sowore ṣe mọ́ ṣe nù o. Now, tí Nigeria Association ti wá do something. Ẹ jẹ́ agbọ́n tí Nigeria Bar Association sọ. Wọ́n ní no judge has the power to order a lawyer to kneel in court. Ṣùgbọ́n wọ́n ní my lord ní agbára láti ní kán rè fi lawyer ẹ̀ kán detain ẹ̀ o. The Nigerian Bar Association is concerned about reports of an incident that occurred on Monday, 16 March 2026 in Yelana at the Federal High Court, Abuja, involving Honorable Justice Muhammad Umar and a legal practitioner, Mr. Marshal Abubakar, who appeared as lead defense counsel to Mr. Sowore. According to reports, the learned trial judge, in response to counsel raising his voice,
tó fà nù while addressing the court on the suitability ẹ̀sìn mọ̀ pé ọ̀bọ̀ yẹn máa ń pariwo wọ́n ló ń pariwo mọ́ adájọ́ wọ́n á rò pé adájọ́ náà ti gbàgbéra my lord baba switch from my lord wọ́n switch sí my father I'm your father mo tó bí ọlọ́mọ kúnlẹ̀ síbẹ̀ but wọ́n ní òbójúmu wọ́n ní the NBA views this development with utmost seriousness given its implications for the dignity of the legal profession and the sanctity of the courtroom. The courtroom is a temple of justice governed by law, procedure, and decorum. While judges are vested with the authority to maintain order and discipline in their court, such authority must be exercised strictly within the bounds of the law and establish judicial standards. The power to punish for contempt is well recognized. However, when it is circumscribed by defined legal procedures designed to ensure fairness, objectivity, and respect for the rights and dignity of all persons appearing before the court. Wọ́n ní kò sí inú òfin Nàìjíríà wípé kẹ́ni kí agbẹjọ́rò kúnlẹ̀. Pé tí contempt bá wà tí agbẹjọ́rò bá sì wà wò n tó fi ní kẹ́ ṣe yàtọ̀ n tó fi ní kan ṣe lejele lọ wọ́n ní kan lọ fi sínú nǹkan detain ẹni àwọn ọlọ́pàá ni ó sì detain ẹ nínú galo bí ìgbà tán júyàn sí àhámọ́ ni ó bá wò bá débẹ̀ ó lè kúnlẹ̀ ó lè jókòó ó lè sùn ṣùgbọ́n ilé ìtàn nìkan kúnlẹ̀ wọ́n ní kò tiẹ̀ kì í sáré. The NBA calls for calm and restraint on all sides and urges that any grievances arising from courtroom incidents be addressed through appropriate institutional and disciplinary mechanism. Where necessary, the association will engage with relevant authority to ensure that the rule of law professional wọ́n sàti dá sí lọ́rọ̀ kan tí Sowore níwọ̀n ní dá sí rèé o iná ògbọ̀wé ẹ̀rí o ọmọ ní kan máa kúnlẹ̀ nílé ẹjọ́ ó bá kúnlẹ̀ nǹkan kí ni wọ́n fi nǹkan kúnlẹ̀ fún adájọ́ àbáyé òun kan máa fi nǹkan kúnlẹ̀ fún kúnlẹ̀ káàtàn ẹjẹ́ kan máa kúnlẹ̀ fúnra wọn ẹjẹ́ wá dé orí ọ̀rọ̀ Amẹ́ríkà àti Iran níbi tá a ti gbọ́ tán ní Iran ju àdó olóró sí iléeṣẹ́ Amẹ́ríkà tó wà ní Iraq o wọ́n ní orílẹ̀-èdè Iran tún ti ṣe ìkọlù ọ̀tún sí Iraq ní ìdáhùn sí ogun tó ń wáyé láàrin orílẹ̀-èdè náà àti Amẹ́ríkà pẹ̀lú Israeli ní òwúrọ̀ ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 17 oṣù kẹta ní Iran tún ṣe ìkọlù sí iléeṣẹ́ Amẹ́ríkà tó wà ní Green Zone ní iléeṣẹ́ ìròyìn AFP ní àwọn ẹ̀ṣọ́ ààbò sọ pé dúróònù 3 àti rọ́kẹ̀tì 4 ní Iran jù sí iléeṣẹ́ náà àmọ́ ó dájú pé ọ̀kan lára àwọn àdó olóró náà balẹ̀ sínú iléeṣẹ́ náà o wọ́n fi 3 dànù ẹni tí ìṣẹ̀lẹ̀ náà sojú rẹ̀ ó sọ fún iléeṣẹ́ Reuters pé òun rí dúróònù 3 tó ń fò wọnú iléeṣẹ́ Amẹ́ríkà náà tí àwọn ọmọ ogun Iraq sì mú 2 balẹ̀ nínú wọn. Àwọn ẹ̀ṣọ́ ààbò Iraq sọ fún AFP pé ìkọlù yìí èyí tó lágbára jù tí Iran máa ṣe sí Iraq látìgbà tí ogun náà ti bẹ̀rẹ̀ o. Ní ọjọ́ Ajé ní Iran ti kọ́kọ́ ju àdó olóró sí ilé ìtura kan ní Baghdad ní agbègbè tó jẹ́ wípé àwọn iléeṣẹ́ ìjọba àti iléeṣẹ́ ilẹ̀ òkèèrè wà ibi táwọn diplomati wà o àtàwọn foreign mission. Wọ́n ní látìgbà tí ogun àárín Amẹ́ríkà àti Israeli àti Iran ti bẹ̀rẹ̀ iléeṣẹ́ ológun Iran ti ju àdó olóró tó lé ní 1900 sí United Arab Emirates ìyẹn UAE àti ìgbà náà ní Iran ti ń ṣe ìkọlù sí àwọn iléeṣẹ́ ètò ìrìnnà àti epo UAE èyí tó ṣokùnfà ṣíṣe ìdádúró ètò ìrìnnà òfurufú fúngbà kan díẹ̀ lórílẹ̀-èdè UAE. Wọ́n ní Iran náà wá ń sọ wípé àwọn ti wọ́ọ̀nù wọn bọ́wọ̀ wọn ò bá ká Amẹ́ríkà yóò ká àwọn iléeṣẹ́ wọn gbogbo ibi tí Amẹ́ríkà ní iléeṣẹ́ sí. Ní ogun yìí mọ̀ wà lè báyìí. Bẹ́ẹ̀ náà ni lórí ìròyìn rúmọ̀ tó ń sọ wípé bóyá Netanyahu náà ti dolóògbé ó ti filẹ̀ bora bí aṣọ. Ẹ mọ̀ wípé a mú ìròyìn kan wá fún ibi tó ti mu kọfí náà bá lọ sí àyẹ̀ náà jáde ẹni tó jẹ́ Mutajab ọmọ Kẹmẹ́nẹ́ Ayatollah tó gbẹ́sẹ̀ táàrùn náà bóyá wà láyé bóyá kò sí láyé bóyá ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ló wà bóyá dájí ọ̀nà ló wà tán ń gbìyànjú àti pé padà látìgbà tó ti tẹsẹ̀ bọ orí àpèrè bàbá rẹ̀ àti ìrìn gbòòrò ayé bóyá wọ́n ń fi ṣe controversy propaganda kún ogun wọn yìí nítorí gbogbo fọ́nrán tí Netanyahu ṣe jáde wọ́n lè hàì wọ́n hàn sọ ni wọ́n ní kọfí tó gbé sínú kọ́ọ̀pù yẹn wọ́n ní kò mì ó mú náà kò sẹ́kù. Ẹ̀mú ní ó wọ́n yẹ̀ pé ọ̀gbẹ́ni náà ó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ó ti di àgùntàn jẹmọ̀jẹmọ̀ ó ti di kinní kan tí ń rìn lẹ́bàá ògiri.
àwọn náà mọ̀ wọ́n mọ̀ para àwọn Nàìjíríà ò tí ì mójútó ogun ti lé. Ó dá ẹja kò ń bẹ́ o, ẹja wá lọ sí ní tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan níbi tán ti ju àdó olóró lánàá sí Maiduguri. Wọ́n ní èèyàn tó 23 by now ni o àmọ́ ṣe mọ́ developing story. Ó lè di láàrin wákàtí kan ní ìsìn kan ní wọ́n tó ti rí òkú àwọn èèyàn rẹpẹtẹ. Àwọn fọ́nrán tẹ́ fẹ́ wò yìí ẹ bá ń blọ́ ẹ̀ mo rórí èèyàn nìkan yàtọ̀ sí lè táwọn wèrè mọ́ gé bọ́ǹbù jẹ gbogbo ara rẹ̀ yánmọ́yánmọ́ kò sára ń bẹ̀ mọ́ ràlẹ̀ràlẹ̀ ara mi ara ọlọ́run ràlẹ̀ràlẹ̀ ibi ẹran ọrùn mọ́ ibi èjìká kò sí èjìká ń bẹ́ o bọ́ ràlẹ̀ràlẹ̀ ibi ẹran ọrùn tó kàn ṣe fẹlẹfẹlẹ síta bí ìgbà tí wọ́n dá o àwọn ará bíi ń tà ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú rèé o ń tà ń fọwọ́ gbẹ̀fẹ̀ mo sì mọ̀ pé ẹ̀rù ó ti máa bá gbogbo àwọn olórí yẹn náà gbogbo àwọn gómìnà yẹn o ẹ̀rù ó ti máa bà wọ́n o pé apá àwọn ò ká mọ́ báyìí wọ́n ní kékeré láti pẹ̀ka àròkò ó bá dàgbà tán òun là ń sọ fún wọn lórí tí mufti onísọnù ajá olúwo ara ẹ̀ka tó náà ara ẹ̀ka àròkò rẹ̀ tètè pa báyìí tán wò ń ran nígbà tí Boko Haram lọ kàńpá Boko Haram nígbà tán bẹ̀rẹ̀ ẹ̀sìn náà gbé dání o ọmọ ogun ẹ̀sìn náà fi bẹ̀rẹ̀ o ọmọ ogun ẹ̀sìn ní Boko Haram fi bẹ̀rẹ̀ o ọmọ ogun ẹ̀sìn náà fi bẹ̀rẹ̀ o ẹ̀rẹ̀ wò dáadáa o ó wá yẹ kán ti ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ náà wípé orílẹ̀-èdè Nàìjíríà gan-an kò sówó tán máa fi dá state police lẹ́nà pariwo ara tán ọ̀rọ̀ state police tó fi falẹ̀ di táìmù rẹ̀ pé owó sáwọn gómìnà ó rówó ibo lòun ti rówó tiẹ̀ tó fẹ́ fi dá àwọn ọmọ ogun Islam lẹ̀ àmọ́ wọn pé Islam lówó ṣùgbọ́n àwọn tó fẹ́ kówó yẹn lẹ̀ ẹbí kí náà fẹ́ máa gbé òfin wo náà fẹ́ fi dá wọn lẹ̀ wọ́n ìkàn déédé dá yàn lẹ̀ irú ẹ̀ torí ẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin àgbà fi ní àwọn fẹ́ lọ tún òfin ṣe tán fi ní ó pé àwọn jù bí ọdún yìí ó bá fi parí bá fi róṣù nínú ọdún yìí pé àwọn ó ṣe gbogbo ẹ̀tọ́ lórí òfin tó máa establish state police òfin náà máa fi establish nǹkan. Wọ́n ní àìmọye àdó olóró àdó okú ó ní wọ́n jù sí ìlú Maiduguri wọ́n ní tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno tó sì gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ọjọ́ ajé àná ní ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù náà wáyé níwájú ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn teaching hospital fásitì Maiduguri àti láwọn ọjà ńlá méjì tí wọ́n ń pè ní ọjà post office àti ọjà Monde gẹ́gẹ́ bí olórí àjọ NEMA àwọn tí wọ́n máa ń dóòlà tí wọ́n máa ń ṣe ètò pàjáwìrì tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ Siraju Abdullahi ṣe wí ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló forí sọta ìṣẹ̀lẹ̀ náà o tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn àmọ́ ó ní òun kò lè sọ iye wọn ní pàtó náà lè ẹ máa bá tẹ̀ sí òye tá a bá lè lò ń bẹ̀ gbogbo ẹ̀jẹ̀ yẹn ẹ máa bá sọ di white and black and white television wo ibi tí ẹ̀jẹ̀ bá ti sọ di black and white wọn ní mọ̀pẹ́ jẹ́ ni wọ́n rò pòmí tán dá lẹ̀ àmọ́ títí di àsìkò tí à ń kọ ìròyìn yìí kò tí ì sí ẹgbẹ́ agbésùmọ̀mí kankan tó tí ì kéde pé àwọn làwọn wà ń di ọ̀rọ̀ yìí o àwọn sọ̀rọ̀ àwọn tó ń ṣe fíìmù rẹ̀ wọ́n á mú fíìmù jáde akọ̀tún ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù àdó olóró yìí ló wáyé lásìkò yìí tí ètò ààbò mẹ́ẹ̀ yíká Nàìjíríà ṣùgbọ́n wọ́n láàrẹ Tinubu bọ̀ tí ẹ̀sìn ńlé wọ́n ti fohùn ránṣẹ́ wọ́n sì ní bọ́bá òsì ńlé wọ́n bá ti gbé ọ̀pá ránṣẹ́ wọ́n ní ọba náà ló wà ń bẹ àtẹni tó bá rẹpísẹ́ǹtì ọba wọ́n gbọ́dọ̀ buyọ ọba kún wọ́n ní kán buyì kún ọ̀rọ̀ olódòdẹ o nítorí gbogbo àwọn service chief pátápátá wọ́n ní gbogbo wọn náà ní kan rìpọ́ọ̀tù sí Maiduguri mo ní sèyàn ló wá lè ṣe àwọn kan ní amúbọ̀n dá sí wípé Gàmbàrí pa Fúlàní mo ní àwa ẹ̀mí èèyàn gbogbo rẹ̀ àyàkà tó bẹ́ẹ̀ bá a bá dájú bá àwọn àwa náà ti nírú characteristics wọn nù ọ̀dájú làwọn bá náà bá dájú báyìí aráàlú náà ń pa kristẹni ò wà ń bẹ mùsùlùmí alálàáfíà wà nù àwọn tán pa torí ọ̀pọ̀lọpọ̀ bí tán máa ń tágẹ́ẹ̀tì wọ́n ti mọ́ inú ọjà méjì àti hospital imagine ṣùgbọ́n gbogbo àwọn tó wá sọ̀rọ̀ náà tó jọmọ Fúlàní àtàwọn ṣéèkì wọ́n ní ààrẹ Tinubu náà fi ń blame wọ́n blame àwọn tí wọ́n tán dá wàhálà ilẹ̀ wọ́n rántí pàwọn náà yàgbẹ́
ẹ̀yin yàgbẹ́ ti gbàgbé ẹ̀ ń kò ló rántí èmi ò ní káàrẹ̀ Tinubu mọ́ gbègbèsè o ṣùgbọ́n ṣé ẹ rí lórí ọ̀rọ̀ yìí ó ti tán Nàìjíríà kan rojútu ẹ̀ àwọn kan wá ní Amẹ́ríkà ẹ wò ó bá Amẹ́ríkà bó tán bá lè ṣàbò lè gbé ni kó fìyàn lẹ́bùn sí báyàn náà ní o kó sàmọ́ délẹ̀ Yorùbá kán tètè bá wa ṣe ti abáwá ìró ẹkùn lọ́kùnkúndùn o ẹ jẹ́ á kó ń bẹ́ o eléyìí ní agbára o àwọn èèyàn kú rẹpẹtẹ o ẹ jẹ́ á lọ ní ìròyìn míì torí àfẹ́ pẹ́ rárá ẹ jẹ́ á bọ̀dì sí ọ̀dọ̀ àti káde ìròyìn lẹ̀ náà ìròyìn kan ló kù ti bàbá Sunday Igboho káti ẹ̀ tó wá mú brọ́dà mi Saheed Ire wá torí ó fún Sowore lé sí ọ̀rọ̀ ẹ jẹ́ kémi náà kọ́kọ́ dá sí ẹ jẹ́ á sọlé inú kíní láti mú ti Saheed Ire wá ẹ jẹ́ ká àkọ́kọ́ sọ ti wá ká kó ìròyìn lẹ̀ ká fi káde ìròyìn lẹ̀ ká wá bọ́ sínú abalẹ́ńbára yìí ká kàn gbọ́ díẹ̀ lẹ́nu Saheed Ire torí èèyàn kan ìjáwádé ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ọgbọ́n bàbá wa Awólọ́wọ̀ àwọn ọmọ Ìgbò tí gbọ́n gẹ́gẹ́ bí àkọlé tí mo fi ṣe ìròyìn àná àwọn ọmọ Ìgbò tí gbọ́n ọgbọ́n ni bàbá Awólọ́wọ̀ fi wín ní Ojúkù bàbá Awólọ́wọ̀ ló ran Nàìjíríà lẹ́rú wọn nígbà ogun Biafra pé ẹ ń bá àwọn èèyàn jà ẹ tún kóúnjẹ lọ fún wọn ẹ ń rí wọn gẹ́gẹ́ bí Nàìjíríà àwọn ò sì ríra wọn gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà mọ́ wọ́n fẹ́ yapa àwọn ọmọ ogun wọn tó jọ ọmọ Ìgbò náà ń bá ọmọ ogun Nàìjíríà wá dàbí ẹni pé Ìgbò fèsì Haúsá àti Yorùbá torí gbogbo ọmọ ogun ilẹ̀ Ìgbò la gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn most of them náà lọlé tán bọ́ sẹ́yìn Ojúkù nígbà tó bá ti wá rí bẹ́ẹ̀ ẹ mọ̀ kó ń jẹ fún ọmọ ẹ mọ̀ kó ń jẹ fún ọmọ wọn ní ebi pa ségesège sí wọn lára wọn mú tọ̀ di ara wọn ni ọ̀rẹ́ ń bẹ̀rùn ṣé ìsọ̀rẹ̀ náà ni wọ́n ti dá tírélà padà mo ti gbàgbé ibi kìíní yẹn ṣe lọ wọ́n ní dọ́là torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́ràn Yorùbá látara ìgbésẹ̀ tí Awólọ́wọ̀ gbé àwọn ọmọ Yorùbá kan náà mọ̀ ń wú bàbá wò wọ́n bá ti fi wọ́n lẹ̀ nígbà náà kan lọ ṣé bí Nàìjíríà ṣe dà ní ìsìn lónìí ló ṣe dà nígbà náà ṣé àwọn olórí yẹ̀yẹ̀ tẹ́ ní ìsìn ṣé báwọn bàbá Awólọ́wọ̀ ṣe rí nígbà náà àtàwọn Àsìkò nǹkan ńgbò wá yá náà tí ó ti dájú wípé ó ń jọ bí ẹni wípé kinní yìí ò ní tó ṣé bí n tó mú bàbá Awólọ́wọ̀ náà ní kóníkálùkù mọ́ sí regional nìyẹn kóníkálùkù dúró ní western region kẹ́ni tí ó dé dúró ní kinní Nàìjíríà ò kì í ṣẹyọ kan gbà bàbá Awólọ́wọ̀ kì í sódìdí ẹyọ kan federal àwọn operate from region ní torí ẹ̀ la ṣe ní premier bàbá Awólọ́wọ̀ ní premier region ní bíi president àwa Yorùbá so kì í ṣe pé bóyá Nàìjíríà system of governance wọn kò dàbí oní federalism sọnù yìí wọ́n sì ní opportunity náà ti wà nígbà kan tán sọ wípé nínú ìwé òfin tán sọ fún Àsìkò wípé ẹ jẹ́ á fi ọ̀nà àbáyọ tá a bá fẹ́ pín bàbá Awólọ́wọ̀ sọ bẹ́ẹ̀ fún Àsìkò wọn lásìkò ló yarí wípé kò sí tí ó pín kìíní pé mọ́sí ọ̀rá mánéjì ẹ̀ náà ló ṣe dá wọn wà á mọ̀ pé nígbà tí ó bá fi dé tó lógun ó bá fi gbàjọba tí ó bá fi padà sí democracy wọ́n sọ di federalism so ẹjẹ́ ká mọ̀ nà ń bẹ́ẹ̀ kó yé wa yékéyéké ká mọ̀ yan lórí kó lè yàn kó yanjú ọ̀rọ̀ òye ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bí ìtàn sunkún àwọn whalers tọrọ òkàn wọn nígbà tí Sunday Igboho tí ìsàràyìn he is not a revolutionalist like Sowore he is a self-determination kí ni mo lè pè náà he is a self-determinationalist ẹ bá ń gbà bẹ́ẹ̀ he is a self-determinationalist pé àwọn fẹ́ lọ kúrò nínú Nàìjíríà Sowore gan-an bí ìgbà tí òun ò mọ tó fẹ́ ṣe ìtumọ̀ revolution nìyẹn àbí kí ni ìtumọ̀ revolution tí ò bá ti mú pé kí ìdáǹdè àti òmìnira wá èyí tán ṣe ń Ghana lọ́jọ́ sí tí Jelly Rawlings tó lóun ṣe revolution tán pa àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí lọ kí ni ó dà fún Ghana ti dìlú òyìnbó Ghana ẹkọ́nọ́mì wọn náà ti dà bẹ́ẹ̀ tí bá sì ti Nàìjíríà tó di gbẹ̀wù dání Ghana ń bẹ̀wò tá à ń sọ ni wípé tó bá di kànrán gidá oníkálùkù lọ lọ́tọ̀ọ̀tọ̀ kélédè méde kẹlẹgbẹmẹgbẹ́ ẹ wá ń padà yìí tẹ́ ẹ̀ràn Sunday Igboho lọ́wọ́ nígbà tí ń já balabala kiri lọ́jọ́ ogun lé wọ́n kó èèyàn lọ mi ò rò pé Sowore
ọpẹ́lọpẹ́ bàbá wa kí ló bàbá ọpẹ́lọpẹ́ bàbá wa Ṣóyínká tán sọ̀rọ̀ nígbà náà mi ò rò pé Sowore gan make reference Awólọ́wọ̀ rí bí ó bá wá sọ̀rọ̀ nínú kó mọ̀ pé Sunday Igboho àtàwọn àyàn rẹ̀ ní òkọ kó mọ̀ ní tọ́ọ̀gì ní wọn kàwé torípà ń sọ Yorùbá torípà níran kan bá a bá ní ká play gbogbo fọ́nrán ẹni tí òun gbèsè lẹ́yìn nìsín Kanu Nnamdi kékeré lẹ́gbẹ́ lánàá tán ní oníkan gé oko ẹnìkan kán sì sín lóòyẹ̀ kékeré nìyẹn o àìmọye nǹkan burúkú tó fẹnu ẹ̀ sọ bàbá wa wá sọ̀rọ̀ politically tọ́kàn fi ṣàwàdà pé ẹ̀yin kìíní o ṣé òfin onítọ̀tàm tán sọ náà ìbáà náà mọ́ fi ṣeré sọ wà ní òfin Nàìjíríà ni lẹ́wà sọ di bàbá ọ̀rọ̀ ẹnu ẹ̀ lẹ́ ń sọ nígbà táwọn èèyàn sì sọ ọ̀rọ̀ ẹnu tìyín tẹ́yìn ti sọ̀rọ̀ ẹ̀ dànùdànù ẹ lọ wo bí Sowore ṣe ń bú Peter Obi ó sì bú lánàá tó wá jẹ́ ìwọ ló fẹ́ gbèjà Peter Obi báyìí tó wá ń fi Sunday Igboho wé kìíní wọn tí ẹ̀ ṣe é fi wéra wọn ọgbọ́n làwọn ń lò ẹ̀yin ní ká ẹ mọ́ lágídí Kanu Nnamdi wọ́n bá fi lè miss chance lábẹ́ olódò dẹ ẹ wo eré táwọn èèyàn rẹ̀ ń sá ẹ wo Obi Cubana ẹ wo wọn bá ṣe ń kó owó jọ ẹ wo gómìnà Oti ẹ wo wọn bá ṣe ń gbìyànjú pé kó ṣàjáde àwọn kan náà sì wà ní wọn táwọn fi jáde òun ló fà tí kan ní wọn fi sọ lánàá pé wọ́n bá jáde àwọn ọ̀pá nítorí tẹ́rọ́rìsì yóò tọrọ àforíjì yóò ìgbéraga tó wà lára rẹ̀ tó fi sún dẹ́wọ̀n yẹn yóò mú wálẹ̀ sẹ́ẹ̀sì rí Sowore ló máa kó bá torí Sowore fi pé orí tóun tó yọ òun lọ́wọ́ federal government ńgbà náà torí Sowore mo ṣe sọ pé revolution tó gbé dání aláwọ̀ méjì ni revolution ó lè jà sí pé kí country pín ṣùgbọ́n ẹ̀ lè gbọ́ lẹ́nu Sowore kò mọ̀ pé kí country pín revolution ló ń sá ń béèrè pé kí nǹkan kan ṣẹlẹ̀ nǹkan àràmọ̀ǹdà nǹkan tó lágbára kó ṣẹlẹ̀ kí gbogbo àwọn tó wà ń bẹ̀ kan sì pòórá káwọn míì kan gba system of governance káwọn ọ̀dọ́ náà dà dọ̀tán ti sọ dẹ́dún arìnlẹ̀ sóhun gan tó bá débẹ̀ bí màmá mi kan ṣe pè ní kílẹ̀ pè náà nazist ìwà èmi nìkan ni mo mọ̀ òun gan yóò lo ilé ẹjọ́ yóò lo justice system tó bá dórí oyè fún tó believe nínú ẹ̀pọ̀ right and what is right is relative what is right and what is wrong is relative bí mo ṣe ń wo yẹn á lo ilé ẹjọ́ á lo judiciary á lo agbára tó bá ní láti fi pamọ́ tó ń believe right ṣe lórí àwọn aráàlú tó bá jẹ́ kí aya ní ọ̀gá mi ṣe ti gbàgbé ní 2022/2023 nígbà tí Sowore declare l'Abuja take it back nígbà náà tó ló ń fẹ́ sí president ṣe bí ó kàn sí Yorùbá Nation ó kàn sí IPOB ó kàn sí àjọ ìjọ ni wọ́n kàn wọ́n ìṣàjọ ìjọ Shiai tó ń gbé kíní àsíá Palestine àti Iran kiri ní ìsìn tó ń pariwo death to Israel death to kíní ó kàn sí wọn wípé everybody kan fi ìdá wọn sínú àkọ̀ wípé gbogbo tó ń béèrè fún tó ń bá ti débẹ̀ kan vote fún lóhùn yìí o pé òun ó so gbogbo wọn pọ̀ òun ó jẹ́ kí wọ́n ṣe referendum nílé ìgbìmọ̀ asòfin pé referendum nìkan ni oníkálukú lè fi lọ ṣùgbọ́n kan dìbò fóun lóhùn yìí tínú wa ń bí pé èèyàn kan declare fún ẹlòmíì pé òun ó dìbò fún. ó wá so desperate torí pé òun wá ìbò látọ̀dọ̀ òun wá recognition òun wá káwọn àwọn ìbò yẹn dọ́là wọ́n máa bu eléyìí tí ń ṣe gàlégàlé lórí ọ̀rọ̀ ti Kanu gan wọ́n ń bu àwọn kan ń sọ̀rọ̀ sí báwọn ò ránṣẹ́ pé àwọn tí ń wá gbọmọ àwọn ò sì kúrò nígbà tó jẹ́ pé wọ́n ń pẹ̀tù sí nǹkan pé wá bọ́n ṣe gba Nnamdi Kanu kó nínú àmọ́ kó tiẹ̀ farabalẹ̀ kó náà show remorse ìwọ ló wá ń tì í má show remorse kankan nígbà tí ìwọ show remorse ìwọ ò sì pèpè kán rè pààyàn àgbọ̀ lẹ́nu rẹ̀ ó pèpè wípé kán rè dúnbó èèyàn ó pèpè wípé kán jàdúró kán pa àwọn Yorùbá nígbà bá gbọ́ lẹ́nu rẹ̀ láàfi sọ̀rọ̀ àní fi kọ́ àní yọkó mẹ́ àgbọ̀ ti Nnamdi Kanu kò sáàyè ní àbáplé ògbó fúnra ẹ̀ àbáplé ẹ̀ ní òtó ń wo mìnira
tó wá ní kán rè mọ́ pa bẹ́ẹ̀ làwọn kan náà ń jáde mo rí kan tó pera rẹ̀ mọ́ ayégún tó ní ayégún lọ́dọ̀ tó náà o Sunday Igboho táwọn Yorùbá ní san wọ́n kó 10 million naira wọ́n kó ránṣẹ́ sí Samuel Ekpa ní Finland nígbà náà kó wọ́n fi ra nǹkan ọjà mo ń wò báyìí mo ní ó sì ń sọ̀rọ̀ báyìí ojú ò sì tì ọ́ pé ọ̀rọ̀ tó ń sọ ó ní bọ́dí ó ní mátòdò àbí kí là á pè ọ̀rọ̀ tó ń sọ dàlẹ́ ìlànà Yorùbá kan náà rè ń pàtẹ́wọ́ fún bẹ́ẹ̀ wípé ó dùn àwọn ogun ó dùn ẹlẹ́dàá wọn yóò dùn yín lóòótọ́ kò sẹ́ni tí ó dùn àwa tá à ń sọ̀rọ̀ igan ìgbàgbọ́ pé a mọ rírì Sunday Igboho a sì ti mọ motive ẹ̀ ló jẹ́ ká máa sọ̀rọ̀ báyìí normally ó yẹ káwa gan ká bínú ní àìmọye àwọn màmá bàbá tó jẹ́ pé ọ̀rọ̀ yìí gan ó sì dàrú mọ́ lójú wọ́n sì ń wò pé pé sáà ti stock báyìí òmìnira èmi tí wọ́n pariwo lé omi mo ti máa sọ wípé èèyàn kan là ń tẹ̀lé èèyàn kan ò lè mú èèyàn débí kankan Ọlọ́run ni mo sì ti sọ wípé ọjọ́ tí Sunday Igboho bá dé mo fi God forbid sí lọ́jọ́ yẹn àṣẹ yóò ṣẹlẹ̀ tó bá ní òun ò ṣe mọ́ anything ló lè fa kéèyàn lóhun ò ṣe mọ́ kì í sọ lọ́hun èèyàn ní àwọn ò lọ mọ́ o nígbà tí mo ní eégún lé bàbá mi òjò bí ọba wa jó mọ́ ń kọ́ tó sì jáde tó sọ pé báyìí tá a sì mú ẹ mọ̀ jẹ́ a ṣe sùtara wa tá a sì mọ̀dí tó ṣe ṣèkínní tó jẹ́ pé gbogbo ìgbà tá a fi ń pariwo bàbá Akíntóyè gan ti ń sọ fún wa wọ́n fi ń fọgbọ́n sọ fún wa lórí àwọn program tó ń pè wá sí wípé ẹ̀yin ọmọ mi kíní ní ìdí owó ju bẹ́ẹ̀ ṣe ń mú lọ àwọn fúnra àwọn ń tọwọ́ bu àpò fi ń àwọn làwọn ní ẹ fẹ́ ṣe nǹkan báyìí ó ń dùn àwọn èèyàn sì fẹ́ béèrè owó lọ́wọ́ èèyàn kankan mọ́ torí ó ti sú àwọn èèyàn wọ́n ti bọ́ ti owó ó sì ní ìdí owó ṣé kí Sunday Igboho wá mọ̀ tọrọ jẹ ni practically technically Yorùbá nation movement is stuck nítorí Sunday ò sí nílé àwọn ẹ̀yà òmìnira sì pọ̀ tools instrument òmìnira pọ̀ ààrẹ ẹ̀ ní security wọ́n róògùn ẹ̀sìn wọ́n kàn fẹ́ mọ́ fẹnu bà Sunday Igboho jẹ́ ni tactics bí ọgbọ́n Awólọ́wọ̀ ní Sunday Igboho ń lò fún àwọn lálágídí bíi ti Ojukwu ní wa Máyégún àbí kí ló pé ààrẹ wa ń sọ pé òǹtọ́n ti Yorùbá nation àti Sunday Igboho ẹ̀yin tẹ́ ẹ̀ dá sí nígbà náà tẹ́ ń pè pé kò mọ̀ ọ́n ṣe kò lọ skul kò mọ̀ rí pé kò mọ̀ kíní kan pè tẹ́ ní aláìlóye ni wọn náà ní gáǹgì tiwọn ideology Sowore ní gbogbo wọn jọ ń ṣe àwọn òní dákọ̀ wọn kò sì kọ̀ọ̀kan mi nǹkan bìlíìfù nú ẹ̀ nìyẹn kí ló dé tẹ́ wàá fi tiyín lẹ̀ tẹ́ mọ̀ tójú bọ ẹni ẹlẹ́ni ẹ̀ẹ́jọ́ ẹ̀dá sí Yorùbá nation ẹ̀ mọ̀ tàbùkù Yorùbá nation ni kí ni sáwà Yorùbá nation wá sọ fún yín pé èèyàn kan bìtúrẹ̀ wà ò lẹ́sẹ̀ wá ń báwọ̀ lẹ́ ń jà wọn náà àbíyá wọ́n á rí wọ́n play fún ọ̀ràn ọ̀pọ̀ ìkan náà ẹjẹ́ wọn kọ́ sọ ti Máyégún níbi tó ti sọ wípé wọ́n wá kó 10 million yẹn wọ́n kó fún kínní wípé Samuel Ekpa ó jẹ owó yẹn ó jẹ mo ní o sì jáde báyìí sọmọ Yorùbá sì ní ọkùnrin o sì jáde o sì ń sọ owó eléyìí a jẹ́ pé ìran kan wà lọ́kàn rẹ sí ìran Yorùbá ebe yìí náà lẹ fẹ̀sùn kan pé ó ń gba owó tó wá kónú owó ẹ̀ka tẹ̀ wá bíìlì kò fẹ́ rán Samuel Ekpa ń sẹ́ńgbà náà ó wá kónú owó tẹ̀yìn fẹ̀sùn kan wípé wọn àmọ̀jú kan máa gbowó lọ ó wá kó fún yàn pé bá a fi ṣe nǹkan kan ìwọ̀ wá ní ó dá bí ìgbà tó ń gbé Samuel Ekpa rẹ̀ pé òun ná owó yẹn túmọ̀ ẹni pé òun fọwọ́ sí ọmọ Ìgbò gbá òun fọwọ́ lùyà wípé fraud scam ni Samuel Ekpa ṣe fún ìran Yorùbá n tó ń sọ ni mo wo ọ̀rọ̀ yẹn báyìí mo ní àwọn tí ò lárò jinlẹ̀ náà ń kọ́kọ́ púpọ̀ ní kọ́mẹ́ǹtì wọ́n ń ṣe báyìí ó ṣe ó dán àwọn tán dá sí tẹ́lẹ̀ tán ti bú Sunday Igboho àṣé wọ́n nífẹ̀ẹ́ sí gbogbo orin àjò Sunday Igboho aṣọ ń dùn wọn ṣùgbọ́n wọn ó kọ́ wọn lóyìí kò yé wọn torí ìtaná wà ẹ̀ńkọ́ ń dẹ́mu èèyàn pé kò mọ̀ ọ́n ṣe èyí náà ó wá lóhun ò ṣe mọ́ èyí náà lẹ́tún wá ní ó dùn yín o yóò sì dùn yín pa tó wá ní ó dáa kí Samuel Ekpa sí gbọ́n lọ́wọ́ ẹ̀yẹn ó ṣe kínní ìtumọ̀ ẹ̀ náà ni pé normally fẹ́ kó work ó dáa ó ti wá lóhun ò ṣe mọ́ ní ìṣe ẹgbẹ́ lòmíì síbẹ̀ ẹnu ló sí ẹnu ojó lọ́pọ̀lọpọ̀ wọn ojo inú comfortable zone wọn tán ti máa ń pariwo náà ní kíní
kí wàá ní Sunday Igboho sọ àwa náà dọ́gbọ́n apàkíyèsí bàbá wa sí lánàá pé àwọn bàbá ti ṣe bí ẹni dúnkùkù lájà pé kán rọra mọ́ ṣe díẹ̀díẹ̀ lóòótọ́ wọ́n fẹ́ sóre padà ní náà bó sì ṣe wà yẹn wọ́n sóre padà wọ́n àti ìsanwó wọn fún wọn kàn yí orúkọ wọn kó nu wanted ní orúkọ wọn sì gbowó gbẹ́sẹ̀ lówó torí àwọn olóṣèlú wọ́n á sìn ọ́ débi wípé wọ́n ti rí i pé yẹ́sù ti káwọ́lẹ̀ fáwọn pátápátá àwa láti mọ́ ń tá a fẹ́ oníkùn ló sí mọ̀ká ọ̀pọ̀ kan náà wá jáde ọlọ́run ló yọ̀ ńgbà náà òun máa ń rè fíṣítì Sunday Igboho ńgbà tí ń jẹ ìyá rẹ̀ ní Bẹ̀nẹ̀ ní Kútọ́nù mo ló tiẹ̀ dá o gbà pé ó ti fojú winá tí Kánú yín fojú winá ní ìsìn lọ́wọ́ Nàìjíríà òun ti fojú winá rẹ̀ ní Bẹ̀nẹ̀ ọlọ́run ló kó yọ so kó wá jẹ́ ìyá ẹ̀ méjì òkè kó wá fọrùn rẹ̀ sí inú kinní Nàìjíríà ẹ̀sìn mọ̀pọ́n ti sọ̀sọ́kúsọ dàálẹ̀ di táìmù yìí tí Kánú tán fi lọ Kánú 10 years ago òní Sunday Igboho ṣẹ̀wà àgbà yìí kó dúró bẹ̀ kọ́ wọ́n gbà èmi fẹ́ sọ fún tí Tinubu tó bá fi lè kúrò lórí ìjọba tó jọmọ àbòkí kan ló padà bẹ́ẹ̀ àfi tó bá jẹ́ Òbí ló bọ́ sórí ibẹ̀ yẹn Òbí tí mo sì ń wò yìí yóò fi Kánú play politics káwá lòbí ló wà ń bẹ̀ tó tú Nnamdi Kanu lẹ̀ ṣé ẹ rò pé yóò bá ò ní ó ṣe túlẹ̀ a máa bá yọ ni bí tí mo ti fẹ́ kẹ́ ẹ rí kíní yẹn clearly nìyẹn o a máa bá yọ ni pé ọlọ́run ṣeun o àìmọye lọ́wọ́ àròlé bàbá tẹ́ntẹ́ bó ṣe gbé ọ̀rọ̀ wọn sórí mo fẹ́ máa fojú kọ̀rọ̀kọ̀rọ̀ wo gan pé ńgbà míì pé bọ́dá yìí kí ni ẹ̀ ń ṣe báyìí sí bó ṣe gbé ọ̀rọ̀ bó ṣe fi ìfẹ́ hàn dọ̀la ẹ̀sì bàbá náà rẹ̀ ní orí kíní àròlé bó ṣe fìfẹ́ hàn sí wọn tó nǹkan kan náà èmi ni mò ń pàkíyèsí gbogbo wọn sí nígbà náà pé nǹkan kan náà àwọn ará bíi ejò ìbọ̀ kó bó ronú rẹ̀ mọ́ o wọ́n gba ìka wọ́n bìlífù pé ìka ni Awólọ́wọ̀ ṣe fún wọn fẹ́ gbẹ̀san ẹni opportunity náà fẹ́ fi gbẹ̀san lára wa bàbá tẹ́ntẹ́ yóò dà fún yín ṣùgbọ́n ẹ rí nǹkan fi san báyìí ṣé ẹ wá rí tí wọ́n fi ń san nìsín Sowore gbogbo tó bá ń wá lọ́wọ́ Ìgbò ó rí o ṣùgbọ́n má bá ẹnì kejì jẹ́ o torí wọ́n ní abanijẹ́ kú ọ̀fọ̀ ọjọ́ tó bá dẹ́kun àti bàyàn jẹ́ Sunday Igboho ṣe báyìí bá ò jẹ́ kò ṣe báyìí sọ̀rọ̀ sí orí ọjọ́ tó bá dẹ́kun àti bàyàn jẹ́ lábà ọ náà jẹ́ kanlẹ̀ kò sẹ́ni tó ní ọmọ ràn Kánú rẹ lọ́wọ́ o ràn Kánú lọ́wọ́ ṣe revolution rẹ bó bá ṣe wù ọ́ ṣùgbọ́n mọ́ta bá kò sẹ́ni tó wá fẹjọ́ sùn ọ́ ṣé professor emeritus ló wá fẹjọ́ sùn ọ́ ní pípẹ́ Sunday Igboho dalẹ̀ àwọn àbí bàbá wa prophet Ológunlolúwa àbáwọn YSDM ló wá fẹjọ́ sùn ọ́ ariwo rẹ ti wá pọ̀ ju bìrífù lọ báyìí tó wá ń sunkún àsúnlẹ̀ kọ́lọ̀ wá jẹ́ káwa náà fẹ́lẹ́ ìkẹ́kọ̀ọ́ mo ti máa tẹnu mọ́ wọ́n ìtẹ̀lé èèyàn nú ìrìn àjò yìí anybody ló lè lóhun ò ṣe mọ́ kò bìtírè yín kí ìṣẹ̀ṣẹ̀ béèyàn kú ọlọ́run ló yọ àwọn táwọn náà wọ́lọ́run náà ni ó mọ̀ yọ wá àìmọye tí ì ṣe ọ̀rọ̀ òmìnira gan táwọn èèyàn kú sí báwọn èèyàn kan ló kú nínú bọ́ǹbù lánàá báyìí ta ni kan blame ọlọ́run náà ló yọ Sunday Igboho nígbà téèyàn bá ń ṣe nǹkan tó sì rí pé wọ́n ti mú òun wọ́n ti gà òun lọ́rùn ń bẹ̀ tó ráyè mú nǹkan tó yẹ kó fi gbára rẹ̀ lẹ̀ kí ló ṣe ó kàn dàbí téèyàn lọ wọ́ ni kí wọ́n á jọ sí ọ lójijì káwọ̀ rẹ̀ òkè wọ́n bá dún pé á dáná yá ó sì kàwọ́ òkè wọ́n sì mú ọmọ ra wọ́n sọ ọ́ di prisoner of war nìyẹn ojú ogun ó di prisoner of war nìyẹn ó bẹ́tà ju kan pa ọ lọ prisoner of òmìnira ni bàbá Sunday Igboho lẹ́nu tó yẹ báyìí kì í ṣèfẹ́ ẹnu rẹ̀ ibà àyá ló sọ ìran kan tó rí tó lóun rí wọn tán láàgùn tán wá ẹkún mú pé ọlọ́run wọn fẹ́ lọ dí sí pé ọlọ́run èmi mo fẹ́ mú ọrin ọ̀nà yìí ẹjẹ́ aṣọ bí tá a bá ń lọ ti lè gbọ́rọ̀ irúgbìn burúkú tán ń gbìn kiri ní ìsìn wọ́n sì rí gbìn torí inú òjò wọn rèé wọ́n rí gbìn rárá torí
wọ́n máa sọ pé ṣe báwọn ò sọ tẹ́lẹ̀ ṣe báwọn ti sọ fún yín ṣe báwọn sọ pé ó ti gbowó ṣe báwọn sọ pé olóṣèlú ni ṣe báwọn sọ ṣùgbọ́n mélòó nú wọn ló lè wá ọkọ̀ ìran Yorùbá dé ibi tí Sunday Igboho wà dé tó fi fọgbọ́n ṣe ọgbọ́n ni o ẹ fi wọ́n lẹ̀ wọ́n mọ nǹkan kan aláìmọ̀kan mọ̀kan ni wọ́n. We need political will. Bàbá sóṣèlú ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ olóṣèlú ọgbọ́n la sì fi gbà torí aláyìíníke lolóṣèlú bí Sunday Igboho bá wá ń lo àyíní padà ẹ ti mọ̀ wípé dọ́bù àyíníke nìyẹn nǹkan gbé wá ló fẹ́ gbé padà fún wọn nǹkan gbé wá ní ojú àwọn aráàta tán wá ìṣubú ìran ìtẹ́lẹ̀ lẹ́nu wọn ti ń yọ̀ ló ti ń dùn mọ́ wọn lẹ́nu ní ìsìn pé yes ìbá sọ fún ìbá sọ. Àwọn tó wà short sighted náà tán wà ní ìrìn àjò yìí tán ti wá darapọ̀ máwọn ọ̀tá àta ní ìsìn wọ́n wà short sighted reign of the moment ni wọ́n gbogbo ariwo ìgbàlódé ariwo bó ṣe ń lọ ọ̀nà ń tẹ̀lé wọ́n lè pè wọ́n jókòó wípé kí lọ́nà àbáyọ ibi trend làwọn tẹ̀lé wọ́n lè dápè wọ́n báyìí pé kí lọ́nà àbáyọ ariwo tó ń pa ẹ̀ kò ní lè sọ nǹkan kan kò ní lè sọ nǹkan kan èrò ni wọ́n ó lè tún dọ́là bí èrò àwọn olóṣèlú ni tán bá ti gbowó ń bì tán bá yẹ olóṣèlú mi bá tún ṣe nǹkan kí náà máa ṣe wọ́n á tún lọ gbowó ń bẹ̀ ẹ̀yin ní kẹ́ ẹ jẹ́ ká mọ tá à ń ṣe ẹ má blame Sunday Igboho fún gbogbo tó ń ṣe ní ìsìn tá a bá ti lóye kí ni ìdí tó ṣe ń ṣe sórídìí èyí Sunday Igboho ìṣe ọlọ́run èèyàn ni o bí èèyàn tó bá jẹ́ ọmọ Ìgbò ló wà lórí àpèrè ní ìsìn náà wọ́n ṣe bó ṣe wù wọ́n ṣe bó ṣe wù wọ́n nítorí ẹ̀ yóò dá fún bàbá Sunday Igboho SWOT analysis ni bàbá wa lò àtọ̀gbọ́n awoist SWOT analysis of the awoist èèyàn máa ń mọ̀ ìgbà tí ibi tí strength yẹ wà èèyàn máa ń mọ̀ weakness yẹ èèyàn máa ń mọ̀ threat èèyàn máa ń mọ̀ opportunity ni bàbá Sunday Igboho ń lò yìí SWOT SWOT opportunity then threat ó wé gbogbo ẹ̀ pọ̀ bàbá wa ti wé rẹ̀ ni gbogbo eléyìí tí mo sì ń sọ ìkòrán mi ń ṣẹ́ bẹ́ẹ̀ torí wípé mo ní àfojúsùn n ò kàn déédéé mo máa ń stọ́dì ẹ̀ ni àti wípé ìrìn àjò òmìnira yé mi yéké bí Sunday Igboho gan tó bá jáde nígbà náà tó sọ wípé bàbá fi rí ogúnjọ́ àgbà Yorùbá Nation máa yín mú sí níbi tí ìrìn àjò òye yé mi dé mo sì máa ń sọ pé bá tiẹ̀ ń tẹ̀lé yẹn jẹ́ kó yé yín torí ẹlẹ́ran ara gbogbo wa pẹ̀lú àyáàjì pẹ̀lú inú dídùn pẹ̀lú àwọn nǹkan kan táwọn ọmọ tó lè mọ́ lọ lábẹ́lẹ̀ wọ́n lè ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣùgbọ́n mi ò yìn mú sí pé bàdà Sunday ogúnjọ́ wo lẹ̀ ń gba kínní torí ìrìn àjò òmìnira ò sí àjọ máa fi wéra wọn ni bó bá mẹ́ẹ̀ kì í ṣe táìmù yẹn ló yẹ káwà mẹ́ẹ̀ sí táìmù táwà bá mẹ́ẹ̀ táìmù yẹn kọ́ ló yẹ kó mẹ́ẹ̀ sí àjọ máa péra wa sákìyèsí ẹ jẹ́ kó yẹ kí ní ìyè ẹ̀rì ìgbàdúrà sí ìgbà náà òjúbà náà lẹ́lọ́dọ̀ wòlíì ẹ̀rì ìgbàdúrà sí àwọn wòlíì gidi ní òkè sáwọn wòlíì tí wọ́n ti ń retí ìṣubú Yorùbá Nation tẹ́lẹ̀ o ẹ̀rì ìgbàdúrà sí pé Sunday Igboho tó ṣe ìṣẹ́bù olú ṣe wá rí torí mo mọ̀ pé kò sí irú àlàyé tá a lè ṣe àwọn mọ̀mọ́ mi kan sì mi kan bàbá mi kan ó tó bẹ́ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ẹ ti fúrúgbìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation ẹ ti bomi rín ṣùgbọ́n a ti wà stock sójú kan níbi tí gbogbo àti ń béèrè kí ni next thing nígbà tó Ọlọ́run sì yọ sí alójijì tó sì mú òmìnira dé bákanbàkan fún Sunday Igboho ìjà mọ́ wòran tí ro ẹkùn dà káwá mójútó security ìlú wa náà wọ́n jẹ́ káwọn àtìláwé aláyẹ̀mọ̀kànmọ̀kàn tán mọ́ ibi tán ń lọ yìí revolution wọn lè sọ wípé ibi tán bàdìrì ní revolution tán gan gbé dání ẹjọ́ wẹ́wẹ́ sáà ni ẹjọ́ wẹ́ ò ti wá sọ àní àwọn ò fẹ́ rojọ́ wẹ́wẹ́ jù wọ́n nítorí ẹ̀ sí kéèna. How do you respond to the people who say you indirectly help this current government by dividing the opposition? What do you say about it? The reason I say his name is not to insult you is that when you are talking about opposition, the opposition must define what they are opposed to. If the opposition is not opposed to corruption, it's not opposition. If the opposition is not opposed to election rigging, it's not opposition. If the opposition is the same people you were opposed to in 2023 and 2022, who you call
the criminal, what do they call it? The structure of criminality. Then you are not in opposition. I cannot claim to be an opposition to a system that I'm part of. Thieves cannot oppose thieves. That's the truth. Because they know themselves. You see, to oppose a bad system, you need one very important currency: integrity. If you have no integrity, there's no way you can oppose them. I give you the example of the governor of Bauchi who just joined the APC yesterday. People are saying that, oh, he got tired. No, they had his accountant general under trial. And he just took the advice of Oshiomhole that if you don't want problem with the ruling party, go and join them. And that's, it's conventional wisdom that man knowing that he's a thief has to go and join his fellow thieves so that he can be saved from the embarrassment of being dragged through the federal. I was in the same federal high court 2 weeks ago with the accountant general. His case is not going well. So the man decided to join. But you are going to call that opposition before he joins. You used to call Bala Mohammed opposition, right? You are going to call Babashiru Lawal, the grass cutter man, opposition. You are going to call Amechi opposition to me. You are going to call Malami opposition to me. You are going to call El-Rufai opposition to me. I mean, who are you deceiving? How about Peter Obi, sir? You have always brought Peter Obi up. The way to know Peter Obi is where he is today. Tell me your friends, I will tell you who you are. It's as simple as that. If you have to exist, and the only people you can exist with in the political system are thieves, that you identify to us as big thieves in 2022, and you are not the treasurer of the thieves, don't tell me that you don't like thieves. ṣé ń gbọ́ o, mo kí yín káàbọ̀ sínú abala ń bára yìí. Peter Obi tí ò fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni wọ́n bí wípé ó dárúkọ àwọn yòókù, ó yá sọ̀rọ̀ nípa Peter Obi. Ó ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí kó lè sọrú èèyàn tí mo jẹ́. Mo ní lóòótọ́ ni àgùntàn tó bá járìn àjẹgbẹ́, ṣùgbọ́n pílátífọ̀mù ní Peter Obi ń wá kiri. Téèyàn bá sì ti jólóòótọ́ tí radiation òótọ́ wà lára ẹ̀, wọ́n ní fẹ́ fún pílátífọ̀mù. Ó náà la ó dífá ẹni tó jẹ́ olórí wọn ní ADC ní ìsìn. Wọ́n ti ṣe ń jẹ, wọ́n ti yọ kó ń bẹ̀, wọ́n ti fi èèyàn tí wọ́n sí èèyàn tó súnmọ́ lódòdẹ ń tán ṣe ń PDP náà fẹ́ ṣe fún wọn ní ADC náà. Ìyẹn ò kàn wọ́n, àwọn jọ ń play ara wọn out ní. Ṣùgbọ́n tí Obi bá wá sí platform tiẹ̀, ṣé wọ́n fẹ́ sunkún tó yẹ pé ọdọ every 4 years ni wọ́n náà mọ̀ ṣe lọ́mọ jáde fún presidency? Ṣé wọ́n fẹ́ sunkún kò ṣe wà gbà fóbi tóró sọ ó ní òun ṣe ìwọ́de fún rí, òun tí ẹ fẹ́ gbèjà ẹ̀, ṣùgbọ́n kì í ṣe èèyàn téèyàn ń gbèjà. Àwọn yẹn wá ń sọ fún pé nígbà tó bá ń ba gbogbo opposition jẹ́ tó mójútọ́rọ̀ ara tiẹ̀, ojoojúmọ́ ló fi ń ba opposition jẹ́ tó ń tẹnu àbùkù lù wọ́n. Ìwọ gan ń dọ́gbọ́n help Tinubu indirectly náà tó yẹ kó rójú ráàyè dojúkọ Tinubu. Ìwọ ò ṣe gbé Peter Obi lẹ́yìn. Ìwọ gan ń dọ́gbọ́n. Àwọn yẹn kan tiẹ̀ wọ́n advice ẹ̀, wọ́n ní kó rí ìbẹ̀rẹ̀ ní ibi ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ní kó rí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bóyá local government tàbí nǹkan kan. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ ìkànnù wọn náà lára àwọn ọmọ obedient tó sọ fún báyìí pé òun rí ọ gẹ́gẹ́ bí political content creator. First of all, I want to say that I perceive you as a political content creator. No, I'm serious. And that is because I made a research about you, and I saw that you've been doing this protest of a thing from your SUG days, and right now it's still happening. But I have not seen where you protested and achieve an aim for that very protest. You protest, bring people out, you don't achieve an aim for that protest. That one will end, and you move on to another new protest. Why do you always bring people out, and when they throw tear gas, you be the one running, shouting revolution now? Are you trying to motivate the people to start a war? Or you are trying to, because I personally don't think you're fighting for the people. I think you're fighting for yourself. Because in 2019, you were interviewed by Ebuka, and he asked you, why do you think you are qualified to be president? You told him that Nelson Mandela came out of prison as an activist and he became president. You made the instance of Obama, and you said you have done more than that. So you are qualified to be president. And right now you are still protesting. You didn't do the Igbo protest in Abuja or Lagos. To gather Igbo people. Is it that you are trying to put it in them to understand that they need this war? Okay, thank you. Well, let me start with your last. And by the way, I don't feel insulted. If you consider my activity in content creation, I appreciate it because that means it has content. Yes. With regards to the reference to Igbo people in Aba, Nnamdi Kanu is from Abia State. But I don't know how much of recent history you know. The first anti-Nnamdi Kanu's trial protest took place in Abuja. Mr. Sowore, my lovely brother Sowore, before I talk this matter, I will first greet you. And second one, I will offend you. Because I love you, that is why I will use respect to abuse you small. I love you. You are a strong man. And you are one of our trusted man.
But the reason why you abuse Oloye Sunday Igboho, abi you talk to him is because you don't know him 100%. You know him like 50 or 60% into politics. But Mr. Sowore, and whatever ID name you called Oloye Sunday Igboho, let me tell you first, you are the part of the name because you are one of Nigeria betrayers. Mr. Sowore, can I speak? You are one of your tribe betrayer. Because you use your mouth to abuse Oloye Sunday Igboho. This is why I will talk this matter. I have my own point. My brother, come closer. When everybody are speaking about what Nnamdi Kanu is what? Nnamdi Kanu wants everywhere to separate. Let Yoruba people go their way. Let Igbo people go their way. Let Hausa people go their way. But during the time they are fighting the battle, my brother, you go for the presidential candidate. That is why I called you betrayer. When you are saying Nnamdi Kanu is a true son because he's in the prison, Oloye Sunday Igboho is a true son to his tribe. We have different ways to fight the battle and to achieve it. My brother, Sowore, I reply you with how you talk. Oloye Sunday Igboho was not offend anybody. You are one of presidential candidates, but you lose. That is why you feel the pain. Yes, you lose. If you are not lose, you can, maybe you are the president now, and you are the one rule, and you will still play the same game they are playing in politics in Nigeria. You will still play the same game, brother. Now, I understand the reason why you abuse Oloye Sunday Igboho is because of if went for Tinubu. That is why. My brother, because I know that if Oloye Sunday Igboho starting campaign for you, you cannot talk like that. So you too, you are selfish. You are fighting for your own selfish interest. Now, I want to send you two messages. If it is true, you really love Nnamdi Kanu, my brother, I give you 7 days to release him in prison. I will now know that you know what you are talking. Ó dáa ká mọ̀ fàgùn ká mọ̀ lọ jìnnà kò lágbára àti release Nnamdi Kanu torí ẹ̀ náà ló ṣe ń ṣe protest ṣùgbọ́n Sowore náà láàyè tiẹ̀ ó ní influence tiẹ̀ ẹja gbé fún ṣùgbọ́n òun ò mọ bó ṣe ń gbé fún yàn òun nìkan ló mọ̀ òun ló fẹ́ kọ́ everybody mọ́ ṣe máa rìn òun ló fẹ́ ṣàtọ́nà everybody òun ló mọ̀ jù ní gbogbo Nàìjíríà òun ló lóòótọ́ jù òun ní aṣọ rẹ̀ funfun jù kò ní àbàwọ́n kankan n tó ń ṣe Sowore ó ń fẹnu ara rẹ̀ sọ n tó ń ṣe tó ń accuse àwọn èèyàn sí lóòótọ́ tó náà bá jẹ́ ébó tí ẹkùn tí ẹ̀dìgbà tó bá di president ṣé bó ti ní 2022 sẹ́ẹ̀ tó precede 2023 tí wọ́n fi ṣe presidential election tó gbé ààrẹ olódòdè wọlé ó ṣe take it back ibẹ̀ ló ti declare fún presidency brother mi Saidi ibẹ̀ ló ti declare fún presidency ó ti fa ojú olóyè mọ́ra ó ti fa ojú Nnamdi Kanu mọ́ra pé kán gbé tọwọ́ wọn lẹ̀ pé tó ń bá gorí oyè ó máa fààyè gba referendum nínú constitution Nàìjíríà so náà ti fi gbà kan pé wọ́n gbogbo eléyìí tó sì ń ṣe fún Nnamdi Kanu náà kò lè gba Nnamdi Kanu lẹ̀ bó bá tí Nnamdi Kanu bá wá jáde kọ́tì Sowore ẹ rí wípé Nnamdi Kanu gan ipob rẹ̀ tó bá sì ń pariwo rẹ̀ yóò so mọ́ ìpè Sowore láti di president torí ibi tí ó fọkàn sí ni pé ó dìgbà tí Sowore bá di president ó kàn tó lè rí ipob wá ibi tí Sowore sì máa sún dé referendum ló ń sún lọ táwọn ọmọ Ìgbò yòókù bá sì láwọn ò lọ a jẹ́ wípé ó tan Nnamdi Kanu nìyẹn so Sowore gan wà confused ó lè sọ̀rọ̀ ó bold ó kàwé ó ń ṣe struggle ṣùgbọ́n kò mọ̀ tán Sowore rò pé òun mọ̀ tán ni ó rò pé òun ló ní gbogbo wisdom àwọn yòókù àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní federal government gan tán kì í ṣe olóṣèlú Sowore rí wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ó gbà pé kí everybody yarí kán mọ̀ gbowó oṣù lọ́wọ́ olódòdẹ kí Nàìjíríà stand still títí tóun ó fi dé òun nìkan ló gbà kóun lè ṣe kí ló kàn pẹ̀lú party kọjú mọ́ bó gan lèèyàn ṣe fẹ́ win tó o bá lẹ́gzam tó o wá ń wá bí tó ń sá kiri wípé ìkejì rẹ̀ yìí òun jíwèé wò ní àwọn kọ̀líìgì ẹ̀ tó wá ń yálé wọn kiri
tó ń wò pé ṣé wọ́n ń kàwé àbò júwe wo fẹ́ wá jíwe wò tó bá dinú exam mọ́ wá jíwe wò títí tí ọjọ́ exam fi kọ̀la o prepare wá rò pé bíbáyàn jẹ́ yẹn ló lè fi níwọ náà lè fi ríwọ gẹ́gẹ́ bí èèyàn tó dáa ń ṣera rẹ ni ẹ lọ wòye tí mi ò rò pé Sowore rí 100 voters rí káàkiri gbogbo Nàìjíríà. So ibi tí brother mi Saheed rí ò ti parọ́ ni wípé ká ní bí Sunday Igboho ṣe wálé yẹn kó wá mọ pariwo Sowore ni o Sowore ni o Sowore ò ní ṣe báyìí sọ̀rọ̀ o yóò mọ yin Sunday Igboho ni ní Sowore yìí revolution ló gbé dání ẹ ń gbé self determination dání tọ́lọ́pàá bá jọ mú yín kì í ṣe ẹ̀sùn kan náà jọ fi kàn yín so lè dúró ní tó ṣe Sunday Igboho tó bá ṣe ọ́ gbogbo wọn ń lé ọ kiri wọn ń ṣe bí lórí revolution ni lórí àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó sọ tó jábọ́ ṣé wọ́n lè dojúkọ ọ̀rọ̀ pé kan ní o fẹ́ pín Nàìjíríà so o lè jẹ̀rú ẹ̀sùn yẹn pẹ̀lú bó ṣe bódì tó ìwọ ò ṣe tẹ̀lé Kánú tí wọ́n expect pé Kánú àbí Sunday Igboho wá tẹ̀lé wọ̀ ìwọ ò ṣe tẹ̀lé Kánú kò ní òkè ó gbé tí ẹ lẹ ìwọ fẹ́ kán gbé tí wọ́n lẹ̀ ó ṣe tẹ̀lé Kánú kó gbé revolution tí ẹ lẹ̀ kò ní kí wọ́n jáde lọ́la kó pariwo Biafra pé ó ti di IPOB kan pín Nàìjíríà jáde lọ́la kó sọ lórí ẹ̀rọ agbágbé bí tá a ti mọ̀ bóyá ó láyà Kánú nìyẹn tàbí ó láyà Sunday Igboho so wá rí kò sí kankan tá a lè fi wọ́wé láàrin àwọn méjèèjì so wá ra àwọn méjèèjì náà wọ́n lè fi wọ́n wéra wọn torí ọ̀tọ̀ lọ́nà tí àwọn méjèèjì ìkan ń lo ọgbọ́n ìkan ń lo agbára ọlọ́gbọ́n sì lọ̀gá alágbára